ó dáa mo tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé tí mo wẹ̀ tá a bá gbà jẹun o ẹ wo mọ́tò tẹ̀ ń wo made in Nigeria ni kì í sáyé àtijọ́ o kì í sáyé gbọ̀ngàn o ayé òde òní ni o ní orílẹ̀-èdè Sierra Leone ni wọ́n ti ń lo mọ́tò tí Nàìjíríà ń ṣe ṣùgbọ́n Nàìjíríà fúnra rẹ̀ àti àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n lo tòkunbọ̀ àbẹ́ẹ̀rí ẹ̀ wá ń retí kọ́rọ̀ ajé ó da kò lè da bẹ́ẹ̀ bá yíwà padà ẹ já wa lọ sọ́dọ̀ ọba Aláàfin of Iwo èpè mọ̀ ló bá dé níbi tí ń ṣépè fún àwọn tó bá ní òun mú gbó ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ wo fọ́nrán iná torí ó dùn mọ́ mi ẹni tó pákéjì fọ́nrán ìpapọ̀ ó ṣépè ó fèpè ránṣẹ́ sáwọn tó lóun mú gbó níṣẹ́jú àwọn tí ń fẹ́ náà ni o àwọn àfà wà ń bẹ ajá rẹ̀ wà ń bẹ àwọn kan náà tó ń ṣe bí bàbá àṣàlẹ̀ fún nínú ẹ̀sìn Islam àwọn náà wà ń bẹ àwọn ọmọ wo náà ó kó wọn jọ ó ń parọ́ ojúkorojú fún wọn àwọn náà sì ń ṣe Allahu Akbar lórí irọ́ tí Olúwo ń pa fún wọn. ṣùgbọ́n inú mi sọ dùn débi wípé ẹni tó pa fọ́nrán yìí pọ̀ gbogbo àwọn tó sọ pé òun mú gbó tí ń ṣépè fún olóhùn òmùgbó irọ́ náà ń pa o ìyàwó kan tán fẹ́ fún un ní o èmi ò mẹ́ni tó fẹ́ yàwó fún ti ń pa ẹjẹ́ àwò. láàfin Ìwó kò sọ sí sí nǹkan kan tó bá máa yí èèyàn lójú síbẹ̀ ẹ máa lọ Olúwo ọmọ pé irọ́ ni ẹ pa o lórí kúkú ni ẹ o àjàdí tó bá jẹ́ pé mọ̀ mú gbólógùn bájá amúgbó lọ yọ ẹ̀wọ̀n tó ń pe amúgbó tó ń pè mí lámúgbó ọlọ́wọ́n bá ti jẹ́. ẹ jẹ́ ẹ bá ń wo fọ́nrán yìí dáadáa ta lẹ rí ń bẹ̀ ẹ ń tẹ́ rí ń bẹ̀ kì í ní ṣe ẹ bá ń wo dáadáa o nítorí olóhùn òmùgbó bóyá ó sì ti mú rí ńgbà kan rí ni àmọ̀dí tí ó ṣe sọ fún àwọn èèyàn rẹ̀ ó sì ń parọ́ ojúkorojú tó ń ṣépè ìlera rẹ̀ ṣùgbọ́n ibi tó ti wá ń gégùn tó ní ṣé kọ́lọ́ ń yọ̀ ń ló sọ ń ò gbọ́ dáadáa bó ló ṣe mọ́ sọ wípé ká ló ń gbó kọ́lọ́ ń yọ bọ́ ṣe ń gégùn kọ́nu ẹ wo ó nu o rísílà nu ní fi tọ́ ẹ ti rí ibi tí ìyàwó rẹ̀ tó ní wọ́n fẹ́ fóun níbi tí ó ti ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé sójà lè rí tó ní òun ṣe credit card ó ní kì í solè ní credit card òun rí ẹja padà sọ́dọ̀ àwọn ni wọ́n gbé ìyàwó ọ̀rọ̀ wá o àwọn ni àwọn ọkọ̀rìsá àwọn ni ẹsẹ̀ èdè ìmọ̀fẹ́ orí o ìmọ̀ ìyàwó ọ̀rọ̀ ìyàwó tí mo lé kò lé ikú wọlé tọ̀ mí ẹ̀dọ́ ẹ bá ní máa bá yìí bọ̀ tó dáa bá bí bàbá rẹ̀ dáa mo sọ ìwọ́n tó bá ti jọ́ máa lè rà á di ọmọ ẹ̀kọ́ máa lè ẹgbẹ́ fà wálẹ̀ nísì mo ṣe fà wálẹ̀ sí ẹ bàjẹ́ òní pọ́nbẹ́ pẹ̀lú ọ̀tọ̀ba òní pọ́nbẹ́ kí èèyàn ní mo kó egun mo lọ kó egun àwọn bàbá kí èèyàn ní Aláàfin lọ kú gbogbo egun àwọn ọba tó ti lọ ní Ọ̀yọ́ tó wá kó inú wíbarò ọba lọ gbúdà nígbà wo ìlànà nítorí ilé ẹ̀dọ̀ sáà ọ̀rọ̀ yìí ojoojúmọ́ ti bá ti sọ̀rọ̀ sí ma sọ ní ìsìn ní pẹ̀lẹ́ ẹ̀fẹ́dẹ̀ ọ̀dọ́ mi ẹ̀dá wo lè parí láíláí kò ní parí àkọ́tì kò ní parí láíláí kò ní sóye ayé ti pàjẹ́ nù ẹ̀yẹ kan wọ́n bẹ́ẹ̀ ó ti sọ ẹ̀kọ́ ẹ̀mẹ́ ká ní mo kó egun ẹ̀yẹ fún àwọn bàbá tó ń lọ ọba sọ yẹ kẹsẹ ẹgbẹ ìjọba tí wọn dúró ẹ̀fọ́ yẹ lọdà fún yẹ ọ̀nà méjì náà sẹ́wọ́ àṣẹdájọ́ wà àṣẹbíjì wà àṣẹkẹ lọ́dọ̀ mi pa wọn tẹ́lẹ̀ àbẹ̀bọ̀ àṣẹwà lọ́dọ̀ mi pa ọdọ wọn àṣẹsìgbà lọ́dọ̀ mi pa yé mákàsí tóbi tó ti Muhammad sí náà nìyẹn ọ̀rọ̀ ẹ̀sìn nífi ń dà wọ́n síbòsíbò síbáṣíbá nífi ń da gbogbo orí wọn tó ń forí wọn lura wọn àwọn náà sì ń kó jẹ mú mọ̀ pé wọ́n mọ̀ òótọ́ o ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ òótọ́ wọ́n bá dé ẹ̀yìn tí ò sí ń bẹ̀ mọ́ wọ́n mọ̀ fi ṣe yẹ̀yẹ́ ni o wọ́n mọ̀ òótọ́ pé nírọ́ ni àwọn wo wá labọ̀rìṣà tó gbéyàwó lé ọ lọ́wọ́ àwọn wo ló ti ìyàwó ibo wo ló mú wá láti ibi tó ti mú wá Jamaica àbí wo ló ti mú wá ó sì wá ń pa ókè kí wá ní ọ̀rọ̀ gbóṣe kan ìyàwó tí o ní àwọn àbọ̀rìṣà fún ọ kí lọ̀rọ̀ gbóṣe kan tí ìbá ṣe pé o ti mọ̀ páwọn èèyàn ti rí fídíò yẹn sì wá ń tà ìwo ni ro ojúkorojú yẹn ṣe ó sì ń bayé èwò jẹ́ báyìí ẹ sì ń wo ń ran ó sì ń parọ́ fún yín eléyìí tí wàá ń ṣépè bí ẹni wípé ó tiẹ̀ ti gbàgbé pórí àpèrè lòun wà tí ń ṣépè kíkankíkan bọ́rọ̀ bá ká Olúwo lára tó fi lóun sunkún kò ṣe gbé ọmọ ọba tó fẹ̀sùn kàn án pé ó wú àwọn egungun bàbá àwọn kò ṣe gbé ọmọ ọba lọ ilé ẹjọ́ ó sì wá jẹ́ pé ní wá ń ṣẹ́ níbi tán ẹlẹ́sìn kìíní wà ó sì jẹ́ pé èpè gan-an ṣé èpè wà nù kìíní wọn ni tán ṣe máa ń ṣépè báwọn
tán sì tún ń pariwo àlá lẹ́yìn rẹ̀. Ó kúkú ti sọ pé òun sunkún eléyìí bá látijọ́ títí ń sọ̀rọ̀ eléyìí tán sọ sí i ó dùn gan ó fẹ́ kà kò tí ì ṣe pé ó fẹ́ ké ó lóun ké abẹ́wà rí báyìí ó wá ń pariwo ojúkòròjú mélòó nú ọ̀rọ̀ rẹ̀ làwọn ló yẹ káwọn èèyàn tún gbàgbọ́ mọ́ òun ò mú gbó kó ń ṣe fídíò ibi títí mú rọ ráàpù bó ni gbogbo ayé ti rí yẹn ẹ ti mọ̀ pé alábòsí àtẹlẹ́tàn ní gbogbo wọn bẹ̀ wọ́n mọ̀ òótọ́ wọn lé láwọn ọmọ òótọ́ wọn lé láwọn orí fídíò yẹn rí. gómìnà Ògùn State kò sí kankan o èmi ò ní ẹ̀ka tó gómìnà yìí ṣe o àbí báwo ni ẹ já sọ fáti fún gómìnà Ògùn State kò sí kankan o. Alamakumala. O sí kankan rárá náà súnmọ́ mi bá ti kó má súnmọ́ mi kò sí kankan kí ló dé gbogbo ibi tí ń ti lọ láyé ní gbogbo àwọn Ògùn State yẹn bí sinmi rí náà ni àkákíkè Mákindé o àti gómìnà Kwara wa o sí kankan o kí ló kọ rẹ̀ náà dàpọ̀ wọ́n sí kankan lóde ẹ wọ́n bí olùsọ̀yìn àti ọ̀tẹ̀ jagun tán kò dáná nọ́ọ̀sẹ̀sì ògbélé yìí náà kí lẹ́yìn sílẹ̀ ẹ lórí parí náà. mo rò pé dàpọ̀ tí ìgbọ́ ilé ìbò bá ti gbọ́ ni àbí ẹ̀yin ará Ògùn ẹ̀gbọ́n sí lóòótọ́ nọ́mbà yín sọ ṣé ọ̀rọ̀ tán sọ ẹ̀dọ́kí ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí gómìnà yín ṣé ó dùn mọ́ yín àbí kò rí bẹ́ẹ̀ ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já dọ́dọ̀ arábìnrin yìí ó tó sọ wípé òun sọmọ nù ọmọ òun kú ó ní torí ṣọ́ọ̀ṣì tóun lọ torí ní ṣọ́ọ̀ṣì àwọn kì í lóògùn àwọn èyí lọ sọ́spítù wípé torí ẹ̀ lọ́mọ òun ṣe kú wá ní nígbà tó sì ti gbà bẹ́ẹ̀ sanfọ́ọ̀sì ẹ̀ nì kí ló ń lámẹ́ǹtì yìí sí láyé tí ayé ti da ayé ọ̀làjú yìí pásọ̀ kan sì ń sọ fún ọ wípé ẹ ò gbọ́dọ̀ lògùn oògùn gan wà nù bíbélì oògùn téèyàn ń lò tara rẹ̀ ó fi dá ewé àtegbò. I lost my baby because of my church doctrine. My church, the church I attend of, which I don't want to mention name, frowns on anything medication. So this is the church I was born into. We don't take medicine because we believe we can never be sick. We don't take anything because we believe also that our body is for God and no mankind medication, anything mankind can have any effect on the body. We cannot be sick, hence we don't take any medication. When the sickness comes, we command it and it goes away. This is how I've lived all my life because that was the church my parents were attending before they gave birth to me. Everything was cool until I grew up, got married and got pregnant. Because of our doctrine, I was not attending antenatal. I was doing everything in the house. I know antenatal. I was eating healthy. I wasn't taking any multivitamins, nothing for pregnancy as well as living natural. But when I got to the third trimester, I started having complications. I started falling sick. I started feeling weak. And then I, on my own accord, tried to visit a doctor without my family, my husband, my parents knowing about it. I went to visit a doctor, and the doctor ran some checks up on me, and it came out that I was suffering from pre-eclampsia. And I need to be hospitalized. I came home with sad face. I came to tell my husband about it, and he got angry. He was so pissed why I should go to the hospital. They told me to have faith. I cried. My family, his family, everybody was supporting him. I cried, but I had no option than to stay home. Until one night I was sleeping, and then I got unconscious. They prayed, they did everything, but nothing was to happen. So my husband had to rush me to the hospital. When I got to the hospital, they told the doctor not to give me any medication because they don't believe in it. They should give me IV, they should give me medication. No, the doctor said they cannot do without medication, and also I needed an emergency CS because my blood pressure has risen so high. If I don't get emergency CS, I could have brain injury. I could die. So my husband agreed, and then the CS was conducting me. CS without medication, is it even possible? No. The doctors didn't agree. So the doctors applied medication, and my husband, my family got angry with the doctors that if anything should happen to me, they'll blame the hospital for it. So the doctors' hands were tied, but they did it. When my baby came out, my baby came out with a lot of problems. A lot of problems. We slept in the NICU for 1 month. And then finally, my baby came back. He had brain injuries. It was more function. His stomach was out. A lot of complications that I don't want to talk about it. And then ever since then, I've vowed not to go to that church again. My husband is threatening me with it was if I don't go to that church. He's blaming me that it was because of me that we lost the baby because I didn't have faith enough. And he said his parents, my parents, had us in the same church. sẹ́yìn náà rí áfíríkà intonation rẹ̀ diction rẹ̀ fẹ́ jọ ti Ghana ṣùgbọ́n sẹ́yìn náà ti wá rí ibi tí ayé lajú dé irú wọn pọ̀ ní kíní dáadáa ò ní Nàìjíríà náà o irú wọn pọ̀ táwọn pásítọ̀ wọn mọ̀ ṣáìkì wọn nínú ṣọ́ọ̀ṣì tó sì jẹ́ pé àwọn pásítọ̀ wọn ní personal doctor wọn láwọn orí ò fáwọn rí kíní kan ò sàwọn rí. ìdí abájọ tí bíbélì fi sọ wípé àwọn èèyàn mi ń ṣègbè torí pé wọn ò ní ìmọ̀ abẹ́ẹ̀rí wọ́n máa dúró àgbà wọ́n ní ìgbàgbọ́ ṣùgbọ́n wọn ò ní ìmọ̀. I go dey drive my motor go Kilọ. I go dey see police. Guys, you go see the way all these police go dey humble themselves. Guys, see police. Malokaro. Or else the police, you never know why their colleague leave them. I people acting. I know you. And I mean pull one of them, I go go jail. I need the battery. Yeah, and I mean carry one of them, I go jail. Now I mean one of them,
He do me bad. I read about you yesterday. You read about me? Yeah, you are a nice person, Jare. I'm a nice person. I love you, Baba. Chaba, come and take. I want to give you something. Police, they tell me no worry. No levels. bó ṣe dànù pọ́lísì náà ti ń run for trouble ó sá ó gbàgìrì lé ẹran tí ìkànnù wọn tó fẹ́ tọwọ́ bọ pẹ́lá lójú tó gbá lẹ́sẹ̀ lórí ó ti wọ trouble ó ti wọ trouble ń ọ̀ràn tí mo ròyìn yẹn wá fún yín ni ṣùgbọ́n pẹ́lá ló tún wá jáde torí kan nù wọn lójú ọ̀nà tó ní ó wá gba nǹkan ó yà sá lọ tífítífí. ní báyìí ẹja sáré dé ìpínlẹ̀ Ògùn níbi tá a ti gbọ́ ìpínlẹ̀ Ògùn lẹ́wọ̀n yìí ó mo ní láì ṣenú gbó rìsáàfù ṣáwọn tí ń mójútó rìsáàfù ṣé wọn ní lọ kó àwọn erin ni àwọn ẹlífàǹtì kan nu wọn náà ló pààyàn láìpẹ́ yìí ó ga o ó rẹ̀ ẹja kó mẹ́wọ̀n ẹja wá dé orílẹ̀-èdè Kenya ibẹ̀ là ń lọ báyìí níbi tá a ti gbọ́ wípé Kenya ń export màálù wá sí Nàìjíríà mo ní ṣé bí àwọn Fúlàní ṣé màálù wọn ti tán ni wọ́n ní Kenya ló tún kó màálù wọ Nàìjíríà báyìí o ẹ wá wò wọ́n ṣe ṣeré kété àgbọ̀rọ̀ lẹ́nu arákùnrin ká tó sọ̀rọ̀ lé lórí. Witness a maiden trip of export of our livestock to Nigeria. The number of livestock that we are exporting are dairy breeding cattle of number 50. We have sourced it across the county of Uasin Gishu. The initiative that the county government has taken in the last 2 years under the leadership of His Excellency Governor B. kò sí tó burú nínú kéèyàn ra nǹkan lọ́wọ́ orílẹ̀-èdè tó súnmọ́ neighboring country ṣùgbọ́n Nàìjíríà rèé o ẹ wò ń táwọn eléyìí ń fi ìṣòwò màálù wọn ṣe plane náà tún fi ń kó wọn wá cargo wọ́n ń wẹ̀ wọ́n dáadáa wọ́n ń ṣe ìmọ́tótó fún wọn wọ́n á jẹ́ kán kó àrùn bẹ́ẹ̀ náà sì ni wọ́n tún fi ṣe ọrọ̀ ajé ṣùgbọ́n Nàìjíríà wọ́n ta tiwọn síta wọ́n fi tiwọn sọ̀rọ̀ ajé àfi kán máa fi da ilẹ̀ láàmú àfi kán máa fi ba oko jẹ́ àfi kán máa fi jẹ oko tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń sin àwọn kìíní bí ìgbà tó jẹ́ wípé mo kọ́kọ́ rò pé lóyìnbó ni ìgbà tí mo wá rá àwọn aláwọ̀ dúdú mo tó mọ̀ pé African country lélẹ́yìí exactly specification tó fi ń sin màálù nílùú èbò náà fi ń sin Kenya ọrọ̀ ajé ó ti wá dọrọ̀ ajé ńlá fún wọn gbogbo nǹkan àlùmọ́ọ́nì nǹkan ọrọ̀ ajé Nàìjíríà wọ́n kà sí wọ́n sì fẹ́ soríire wọ́n sì fẹ́ di the giant wọ́n fẹ́ remain the giant of Africa so ṣe é ṣe bẹ́ẹ̀ ẹ ṣe mọ́tò Innoson mọ́tò wọ́n ń ṣe mọ́tò company tó ń ṣe mọ́tò wà nínú Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ́tò yẹn àwọn African country náà ń tà sí ẹ wo aeroplane tẹ́ ń wò yìí o Kenya ló ní o ó lè já kó mẹ́jà dé ọ̀dọ̀ àwọn ẹlẹ́tàn ìkànnù wọn rèé ẹ mọ̀ dáadáa ó ti gbà kan jẹ́ gómìnà ní CBN kó tó wá lọ di gómìnà nípínlẹ̀ kan lẹ̀ Ìgbò wọn ò ní dárúkọ ọbẹ̀ ṣùgbọ́n wá ń ta sí kan nú àwọn tí wọ́n ti ṣe gómìnà bẹ́ẹ̀ rí tó tún wá jẹ́ presidential aspirant ní ìsìn in fact Obi ló ń ta sí torí Obi nìkan náà ló ní first term one term nìkan lòun ó ṣe ẹ wá gbọ́n tó sọ ṣùgbọ́n àwọn èèyàn rẹ ti ń fún gbàgbó sí o ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tó sọ náà. You come to people and say, I will do only one term. Any politician who said that must be sent to a psychiatric home. Because the person must have some mental problem. When the Constitution allows you to stay up to 8 years, they come and tell us, I'm going to spend one term. Tell us where it has ever happened. Who? Ana kolom nkwane kwenwai. Bo. Nkwane kwenwai. Bo. Nga watching gote yaba. Nga watching gote yaba. Ifa kabane kwa kwa. Anybody who is saying I'm going to do one term needs a psychiatric examination because you are taking everybody. ó mà ṣe o ọwọ́ àwọn tẹ́ ẹ kó sí i lóòótọ́ ẹni tó ń sọ̀rọ̀ yẹn lè jẹ́ lẹ́tàn ó ń tanra rẹ̀ ó sì ń tan àwọn èèyàn rẹ̀ àtàwọn tí ó dìbò fún ṣùgbọ́n wo wá ń tiẹ̀ ebi wọn náà ń tan ẹ bá àwọn kala òní wọn náà ń tan yìí ẹjọ́ ń tan gbogbo àwọn ọmọ Nàìjíríà ni from state to state kí wàá ní tiẹ̀ láti máa sọ fún odidi àwọn kan ló ti mọtí àwọn aráàlú rẹ̀ náà ló ń sọ̀rọ̀ sí o àwọn Ìgbò ẹgbẹ́ rẹ̀ náà fún gbàgbó wọ́n ní bó tiẹ̀ ṣe ń fi yẹn gan wọ́n ní ó ti lose ẹ̀ language tán lò fún nìyẹn wọ́n ní Soludo has lost it. This is not irú àwọn politician tó yẹ kí ọmọ Nàìjíríà máa dìbò fún ẹ mọ̀ jẹ́ apẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ kò sí èyí tó gbádùn nù. ẹ jẹ́ a lọ sí serious matter ọmọbìnrin kan ló fẹjọ́ EFCC sún gbogbo ọmọ Nàìjíríà ó ní dàdí náà jí wá léhùn tán wá fọ́ gbogbo léhùn pé ṣùgbọ́n lẹ́yìn tán ra sáàkì léhùn tán rí nǹkan kan wọ́n wá tọrọ dáríjì nǹkan tó máa lọ wọ́n sì ti bà nǹkan jẹ́. They came around 4 a.m. They started hitting our door. Look at the door. See, they spoiled this door. This door is worth over. I don't know how much it is right now in the market. They broke the door, hitting the door. When we came out, they got my husband, asking him for his phone. They searched his phone, searched our house. At the end of the day, what they had to say is sorry. Not just in this compound. Isabel, don't lock this door. There are nice people.
oríṣiríṣi ìròyìn láti ẹ̀wà ń gbọ́ nípa EFCC báyìí bọ́n ṣe ń bá wọn wí tó náà ni eegun wọn tún lé sí i wọ́n fojú àwọn èèyàn gbolẹ̀ gan o ìṣòro ó wá ń gùn lé ṣòro ó ń ṣubú léra wọn fún àwọn Nàìjíríà ẹ bọ̀nú ẹ mọ̀ wọ̀rí. They climb inside this house with fence, this gate. They climb through this house. They climb the house with fence. Look at people. Broke people's doors. Look at people. Look at how they traumatize people. This one, look at her complaining. They broke their door. You can imagine the country with they inside. What kind of country? See what EFCC did to my house. See my door. ẹlòmíràn tún rèé o ní neighborhood yẹn resident yẹn ní estate yẹn ṣùgbọ́n EFCC náà ti wá sọ ọ́ bá dé tẹlifíṣàn látàn bàjẹ́ ń bí àwọn tẹlifíṣàn olówó iyebíye tó wọ́n tà ní millions of millions yẹn ni ṣùgbọ́n EFCC ti wá dáhùn wọ́n ní àwọn ará àdúgbò yẹn ló ránṣẹ́ pé àwọn kan bẹ̀ ni wọ́n pe distress call pé ibẹ̀ náà ni àdúgbò yẹn ní NTA wà ní Port Harcourt wọ́n ní àwọn náà ránṣẹ́ pé àwọn wípé àwọn fi mú fínlẹ̀ àwọn nǹkan kan àwọn kùrùkẹrẹ kan ń ṣẹlẹ̀ àwọn sì lọ bẹ̀ pé lẹ́yìn ìgbà táwọn ṣe gbogbo kò kárí àlùwàlà tán bẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tán ń gbé ń bẹ̀ náà tún kí àwọn wípé ẹ kú iṣẹ́ o ẹ̀ka rẹ̀ wọ́n láwọn tí wọ́n ní arábìnrin ẹyọ kan náà tí ì rí wọn tí ì mọ̀ pé wọ́n pọ̀ tí wọ́n fi fídíò síta ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ wọ́n ní arábìnrin kan nù wọn eléyìí gangan tó fi fídíò síta wọ́n ní ó kọ̀ láti ṣílẹ̀kùn ni wọ́n láwọn sì balẹ̀kùn ẹ̀jẹ̀ lóòótọ́ nígbà tá wọ́n ní àwọn ọ́fíìsà àwọn sọ fún lẹ́nu ọ̀nà wípé àwọn làwọn wà lẹ́nu ọ̀nà kò sílẹ̀kùn wọ́n ní ó kọ̀ kò sílẹ̀kùn wọ́n ní nígbà táwọn sì fọ́ jálẹ̀kùn wọlé wọ́n láwọn ransack àwọn ò rí nǹkan kan tó wà incriminating bẹ́ẹ̀ wọ́n ní discriminating àbí àyà ó serious wọ́n ní àṣẹyìnwá àṣẹyìnbọ̀ kó ń bẹ́ẹ̀ àwọn sì gbé iṣẹ́ àwọn ṣe professionally ṣùgbọ́n nígbà tẹ́ wá lọ ilẹ̀kùn tẹ́ ẹja tá a ní kó sanwó ẹ̀. ó dá àròjọ́ mùsùlùmí ẹja tẹ̀síwájú ẹja kó ń bẹ́ẹ̀ ìṣòro sọ̀tọ̀tọ̀ ẹja dọ́dọ̀ arábìnrin EFCC kọ́ ló sòun síbáṣíbo ṣùgbọ́n wọ́n jálẹ̀kùn tiẹ̀ náà wọ́n kẹ́rù rẹ̀ ta ni landlord rẹ̀ ni. Now, over 6 months, I reported this case, and my landlord came here and gave me quick notice. I've been looking for a house everywhere. Leave me alone. They have already done when they fall. I'm not here. May they carry am. See my load, oh, my country people. This is my old load outside. When they beat am. See my landlord parked his motor for there. He goes down for there. When they beat. Look at me at the outside. Am I owing my landlord money? No, I am not owing him money. I've been looking for house. Federal government of Nigeria, Lagos state government. I am not owing my landlord money. He gave me quick notice, and I am still looking for house. I wasn't dragging his house with him. Federal government of Nigeria, the court come and carry my things outside, and they're asking me to give them 500,000 naira for them to leave my things outside the rain and go. If not, they go carry these things and go to their office. Federal government of Nigeria, Federal government of Lagos state. If I not give them 500,000, they go carry all this my property that it took me over 7 years to get. I am a designer. I rented this apartment so that I can be able to do my business. For over 1 year, I have not been able to do it because there's no never electricity. Instead of my landlord to give me never electricity, he did what? He bring me quick notice. And on top of that, I'm still looking for house. They came and throw my things outside and there by themselves, asking me to give them 500,000 naira to be able to let my things stay under the rain. If not, they will take it to their office. Different folks, different strokes. Ìṣòro sọ̀tọ̀ọ̀tọ̀ abẹ́ẹ̀tún wa rí wọ́n dẹrù rẹ̀ ta o wọ́n ní agbára òfin òfin alágbára láti dẹrù rẹ̀ ta o wọ́n dẹrù rẹ̀ ta wọ́n tún ní olórí ìwà 500k wá pé kì í ṣe pé wọ́n fẹ́ fi bá kẹ́rù rẹ̀ wọlé padà o tán fi máa bá sọ ẹrù rẹ̀ tí ó fi wá kó bóyá ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta òjò ń pa ẹrù rẹ̀ kò sí ná bí environment ṣe fine tó bí lè ṣe fine wọ́n fún ná ó sì sanwó kì í ṣe kó jẹ́wọ́ ná òfin sì wà lẹ́kọ̀ọ́ wípé ìgbà tí èèyàn bá tó rí lé àwa àmọ́ òwe kó dáhùn àmọ́ bóyá ọmọ Ìgbò ni o wọ́n lè wò pé àmọ́ wò ṣùgbọ́n beyond ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà bí èèyàn bá ní ìdí àánú ẹ jẹ́ ká fàánú wò kí ló dé tán rí báyìí Nàìjíríà kí ló dé tí ìnira pọ̀ fáwọn èèyàn ẹ sì fẹ́ máa yé dẹ sáwọn tẹ́ fẹ́ máa yé dẹrùn fún náà rè. First, you don't do your own day. Yes, sorry, sir. Can't you? See, I beg. Please, ẹ̀rọ gbé gbòsà mẹ́ta fárákùnrin èyí sẹ́ẹ̀rí lórí ọ̀rọ̀ ajínigbé mo fẹ́ pèlè ìbò arákùnrin try gan ní Delta State ó ní ó mú ìròyìn arákùnrin kan tí wọ́n fẹ́ táwọn ajínigbé tán fẹ́ àtàkì ńlé rẹ̀ tó pàpà wà kú sórí ọ̀kadà lọ́jọ́ kejì òun ló mú ìròyìn yẹn wá sẹ́ẹ̀rí gbogbo Delta báyìí content creator ní celebrity ni ṣùgbọ́n orí tóun ṣeré ibi tí tó kó gbogbo energy ẹ̀ sí rè owó tẹ kọ́kọ́ rí yẹn ẹrù yẹn wọ́n neutralize àwọn ajínigbé ni ibùba wọn náà ti rè ká wọn mọ́ wọ́n gba owó wọ́n kó bọ̀ wọ́n kó gbogbo ẹ̀ ara wọn náà lè rí wọ́n ti padà lẹ́yìn wọ́n pa àyà ẹ̀ ti rí wọn báwọn kọ́lọ̀ mọ́ dáàbò bo àwọn kan wà Nàìjíríà tó ń ṣiṣẹ́ ribiribi nítorí ẹ̀ bàbá ṣe mú apá kìíní wá ká mọ́ mú apá kejì wá ká tó wá mọ́ wọnú ìròyìn àkójọpọ̀ ìròyìn lọ
àwọn èèyàn wọ́n kàn sí mi lánàá, wọ́n ní ìròyìn tá a gbé lánàá, wọ́n ní kò pé, wọ́n ló replay ara rẹ̀. Èmi náà ti lọ tún wo, kì í ṣe ẹ̀bi mi o, ẹ̀bi YouTube ni o. Wọ́n sì ti send message sí mi. Mẹ́sẹ̀gì tí Nàìjíríà náà, orílẹ̀-èdè Nàìjíríà wá send padà sí USA, òun láàmú fi káde abala lérèfé ńlẹ̀. Ẹ rántí pé láìpẹ́ ní US mission tán tójú bọlé ẹran núrù, wọ́n dá sí tí ó kàn wọ́n ní Nàìjíríà, táwọn èèyàn sì ń sọ fún wọn wípé ẹ wá dẹ́ẹ̀dẹ́ yín dẹ́ẹ̀dẹ́ mẹ́ta wọn pé ẹ̀ ń kọjá àyè yín, ẹ̀ ń kọjá límìtì yín, ìlà tá a fà fún yín, diplomatic mission ni kí ló wá kàn yín pẹ̀lú bá a ṣe ń ṣèjọba tẹ́ ń sọ̀rọ̀ sí àìmí sí rò pé bóyá inú ààrẹ Tinubu ó dùn nítorí ààrẹ Tinubu òun ni wọ́n gbèsè lẹ́yìn, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lápapọ̀ àti ìpínlẹ̀ àtijọba àbílẹ̀ àti ìjọba àpapọ̀ náà wá dá US mission lóhùn báyìí wípé ẹ fi tiyín ṣe tiyín o, ibi tán bá pè yín sí ní kẹ́ ẹ yọjú sí o, pé bẹ́ẹ̀ bá tún kọjá yìí diplomatic mission lẹ́wà fún Nàìjíríà, kò sí tó kàn yín pé kẹ́ ẹ mọ́ nàjú sí ìjọba. ẹ sì mọ̀ tó dá wàhálà alẹ́ tó dájà alẹ́ ẹ bá pàdé náà àpéjọpọ̀ ìròyìn lónìí bí Nàìjíríà ò ṣe gbà pé kán mọ́ kó àwọn ẹlẹ́wọ̀n wá wọ́n ti ń kó àwọn ẹlẹ́wọ̀n wá sí Áfíríkà o, wọ́n ti kó wá sí Sudan, wọ́n ti kó wá sí island kan, ṣùgbọ́n Nàìjíríà ò gbà, wọ́n sì ń pressure Nàìjíríà. Wọ́n ní ìdí ẹ̀ gan nìyẹn tí wàhálà wọn fi pọ̀, tàrífù lónìí, visa ban lọ́la. Wọ́n sá ní Nàìjíríà náà ti dáhùn o wípé àwọn ò ní mọ̀ wòye ràn mọ́, àwọn mọ̀ dá yín lóhùn. Bí ọmọ Nàìjíríà náà ti wá ń ti Nàìjíríà, wọ́n ní ẹ̀yin náà Islam wọn ní tàrífù, wọ́n ní ẹ̀yin náà ẹ̀ ṣe ti mission wọn pa ní Nàìjíríà. Mo ní Nàìjíríà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn náà kàn ń lífùrù tètè ní kán mọ́ sọ pé wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ gidi ni ẹ ṣàmì àdúrà, ọ̀rọ̀ gidi ni o ẹ ṣàmì àdúrà, ọ̀rọ̀ àkóbá bàbá má jẹ́ kárí, ọ̀rọ̀ àdábá bàbá má jẹ́ kárí ò láyé. Ó yá wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́ sí ó ń ṣe fàárí, wọ́n ní kọ́bọ̀ ṣàmì lọ́jọ́ sí ó ń ṣe fàárí. Oṣù dúdùn oṣù ó pọ̀, oṣù dúdùn ó tún wá ṣolómi ṣòroro. Bàbá wa ń kọ ṣége nínú orin ọ̀nà kan àìmásìkò ló ń dààmú ẹ̀dá òwe, ọ̀rọ̀ wa lọ́wọ́ Olúwa ló wà. Pẹ́pẹ́rẹ́ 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 àìmásìkò ló ń dààmú ẹ̀dá o, ọ̀rọ̀ gbogbo wa lọ́wọ́ Olúwa ló wà o. Ó dá o, inspiration láàbí wọlé lónìí ọ̀rọ̀ wa. Ọlọ́run ló wà, Ọlọ́run ni ọba olùmẹ̀tò tí ń tò bí gbogbo ayé ṣe tóbi tó, tí ìran pọ̀ lọ, tí èdè náà yapa. Ọlọ́run ni olùmẹ̀tò, òun ló ń jẹ́ kí oòrùn ràn nígbà tó yẹ kó ràn, ìgbà tó yẹ kó wọlé ń wọlé, ìgbà tó yẹ kí òṣùpá jáde ń jáde. Ọlọ́run gangan ni bàbá olùmẹ̀tò. Torí ẹ̀tẹ́ bá ń kí mi lórí ètò yìí wípé a kó ètò ẹ kó ètò Ọ̀gbẹ́ni Bobby, mo máa ń sọ fún yín pé èmi kọ́ ni mò ń tò, Ọlọ́run ló mojú ẹ̀, èèyàn ò lè tó nǹkan kan. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ rẹ̀, torí òun náà ló tún tó tò ní báyìí o. Abẹ́rẹ́ rí nǹkan, a tún ti mú oṣù kẹjọ, adúpẹ́ pẹ́ òkun, adá gbogbo ògo padà sọ́dọ̀ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà, mo mọ rírì o, mo mọ rè o. Fásìkò àkó tí gbogbo wa ń lò tá à ń filẹ̀ nínú ààyè tí ò sí, ààyè wá dà. Bẹ́ẹ̀ mi ṣe ń fa ààyè lẹ̀, lẹ́yìn náà ń fa ààyè lẹ̀, ẹ̀ ń gbọ́ ìròyìn, bẹ́ẹ̀ náà ni ẹ̀ ń consume information, gẹ́gẹ́ bí olóyìnbó ṣe sọ pé information is power. Ó dá o, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta ti ń dín táìmù táwọn lò lórí ìròyìn kù, bí ó ṣe máa lọ díẹ̀díẹ̀. Àfẹ́ kó mọ́ gùn jùmọ̀ rárá. Mo máa wá tó sì complain nípa wípé ìròyìn yẹn pé ibi ìròyìn sáná wọlé ló ti dúró, ẹ ṣẹ́ẹ̀kì fóònù yín o, ìròyìn yẹn ó tán délẹ̀ pátápátá, kò sí nǹkan kan tó ṣe. Ìyẹn ìròyìn àná, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo sì nínú fígọ̀ kan tí mo pè lánàá nígbà tí mò ń ṣàlàyé iye owó tí Buhari tó yá, both foreign and local debt tó yá ní 8 years yẹ, tí mo pè ní 24 million. Kì í ṣe 24 million naira o, 24 trillion tá à ń fi ṣe àpèjúwe àkàwé tá a gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tààrẹ Tinubu tán ti lò ju ọdún méjì àti díẹ̀ lọ, tán ti yá 18 trillion. Ó kù díẹ̀ kan létí Buhari bá iye gbogbo owó tí Buhari yá ní 8 years. Nígbà tí ó bá fi tó ọdún mẹ́rin, wọ́n á ti lé Buhari bá,
wọ́n tún fi Buhari lẹ̀ abálájọ àwọn náà ẹ ti gbàgbé promise wọn fún yín ni wípé ibi tí Buhari gbede àwọn ó gbé jù bẹ́ẹ̀ lọ. Ó dá o lè mú kí n káàbọ̀ ìbàrún náà ni ibà sanuwọlé náà ní ibà yànnàná ibà kanjú abẹ́ǹkó ibà rìn gínigíní tí kú mìíràn tí kú rìn gínigíní ẹ mọ́ rẹ́rìn ẹ mọ́ yọ ẹ mọ́ gbé nǹkan kan sọ́kàn o ẹ mọ́ ronú o ayọ̀ ní kẹ́ ẹ fi gba gbogbo ntẹ́ bá ń retí lọ́dọ̀ Ọlọ́run ẹ fi ayọ̀ pàdé rẹ̀. Èmi náà ní ibà múlùdùn ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà ayọ̀ mi pọ̀ sí ibà ọ̀pàpà parada ẹ̀yà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà ẹ̀yà nú abalẹ̀ yẹn olólùfẹ́ abala comment section mi náà ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèké ọkọ̀ àwọn sweet system àwọn ìyàwó mi wọ́n ti wà ń bí dìbà. Bẹ́ẹ̀ náà làwọn bàbá mi sì jọ̀wọ́ wọn fún mi pé tó bá tá a bá ti dórí ìkànnì ìwọ ọlọ́kọ wọn. Bàbá mi Ìbídàpọ̀ àwọn náà ṣe fa ìyàwó wọn lẹ́nu lọ́wọ́ báyìí pé mọ̀ ń sọkọ àwọn ọmọ mi lórí ìkànnì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí gbogbo wa tá à ń kọ́ mọ́ lù wá tọmọdé àtàgbà nítorí ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ìfẹ́ sí mo ti kíra mi tán ẹ sábà ń fi òkèlè ẹ bá ń fi stampu ẹ bá ń fò tẹ̀tẹ̀ ibà kéde fún Yorùbá Nation káfàtà gbogbo ìtẹ́fimíjẹ ń mọ̀ jẹ́ orúkọ rẹ̀ ń mọ̀ gbé yín débẹ̀ nú àwọn abala àròyìn wa tòní. Happy weekend o, happy weekend òní ní ọjọ́ kejì ní oṣù kẹjọ kẹrẹ kì í dúró dé èèyàn ó tún ti ń lọ ń bá tiẹ̀ lọ́nu ìwọ náà jọ kọjú mọ́ ìrìn àjò rẹ̀ má jẹ́ kí èèyàn kan sí ọ lọ́nà má jẹ́ kan distract rẹ o pàápàá jùlọ ìrìn àjò òmìnira tó mẹ́sẹ̀ léyìí má jẹ́ kí nǹkan kan discouragement pọ̀ ń bẹ o. àwa tá à ń sọ̀rọ̀ iná wo a máa wà discouraged o mo fẹ́ fún òyìnbó sọ Yorùbá a máa wà discouraged. Ọlọ́run nìkan ni mo gbé wa asámọ́ gbà míì tó bá ti di kànáńgídá a wà deliberately a fàyọ̀ pọ́ọ̀tì ẹ̀ nítorí ẹ̀ làwa ṣe fi ayọ̀ la fi kún gan-an níbí àìgbàkóso àmọ́lẹ̀ ẹ̀ rí i pé nínú program kan tá a ṣe last week mo bínú gan-an lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣe rádaràda àwọn tó yòòyè lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá Nation. Ṣùgbọ́n síbẹ̀ náà pápápá mo pera mi sákèsì àwọn èèyàn sì pè mí sákèsì mọ́ bínú jù sí ẹ̀hún jámọ́ fayọ̀ pọ̀ tiẹ̀ ti ayọ̀ láàfin gba orí wa lọ́wọ́ Ọlọ́run. Ó dáná àwọn àkórí ìròyìn tòní gbogbo eléyìí tẹ́ rí inú abala léèfé ó ti di àfìsẹ́yìn tègún fi sọ o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ á dé ọ̀dọ̀ Kemi Badenoch ìròyìn rẹ̀ tún gba ayé kan lèmi náà bá ní Kemi ó sì jogún mi náà gbogbo bó bá ṣe interview tí wọn náà bá ti mọ̀ wípé ọ̀rọ̀ Nàìjíríà ọ̀tàlétí rẹ mọ́ fílẹ̀ láyà bá ní ẹ̀yìn náà ń kọ́ ojoojúmọ́ ẹ̀yìn náà ń sọ̀rọ̀ Nàìjíríà ẹ̀ wá ń bú Kemi wọ́n láwọn èèyàn ní ń bú ó jọ bí ẹni pé ẹ̀fẹ̀ láìkí Kemi mọ́ mu ní ìrọ̀lẹ́ mo sì láìkí Kemi. Aya wa sọ fún mi pé látìgbà tí Kemi ti sọ wípé I am more Yorùbá than Nàìjíríà ìgbà yẹn ló yẹ kó yẹ ti yé àwọn èèyàn wípé kò nífẹ̀ẹ́ Nàìjíríà mọ́ ṣùgbọ́n ó fi ti Yorùbá ṣe kí ló wá tún fa mokomoro lórí ọ̀rọ̀ tó sọ láìpẹ́ interview ló ṣe débẹ̀ o làwọn èèyàn wá kọ́ ti eléyìí ibi tó wù wọ́n ń bẹ̀ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ wọ́n bá fẹ́ sùn yàn ẹni tán fẹ́ sùn tó ń fipó para àwọn ọmọ Nàìjíríà àwọn òfò tó tọ́ sí ní Kemi Badenoch kì í sọ́kàn jẹ́ wípé ọ̀nà tí ń gbà sọ kan wọ́n lára gan gbogbo interview tó wá ṣe àmú wá lónìí kó yé lè yé wa ibi tí ọ̀rọ̀ dádé dúró ibi tá a ti fẹ́ kó lọ́dọ̀ Kemi làwọn kan ti ṣẹ́wọ́ sí àwọn ní sáàmù ẹgbẹ́ àwọn ni èmi náà rí tán dáṣọ tí wọ́n wà ń kó nú ẹ̀mí ni mo ti rí o níta lẹ́yìn kí ló kọ yín wọ́n ní òṣùbà káre lóye ká mọ̀ gbé báwọn níta nìyí wọ́n láwọn náà ń pè ní TYF mo ní ẹgbẹ́ kìtù ní sẹ́gbẹ́ olóṣèlú ni ṣé ẹ̀yin náà ń ṣe coalition ni wọ́n ní rárá kí wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ kí n tiẹ̀ mọ́ fi àwọn ìwékúwé ìwọlẹ́gbẹ́ olóṣèlú tí mo sọ mo ní ó dá kí ni àpèjà TYF wọ́n ní yẹn ni màá béèrè lọ́wọ́ àwọn wọ́n láwọn ní Think Yorùbá First wọ́n láwọn ní ẹgbẹ́ Think Yorùbá First mo ní orúkọ yìí ó mọ̀ fani mú rọ́ọ̀sì mú tiẹ̀ sí gbọ́ Yorùbá nú ẹ̀yìn ọ̀yá ní kí mọ́dàn lóhùn o pé ṣé Yorùbá Nation wà ní orúkọ mo ní gbọ́dá ò láì tí ẹ ò gbọ́ Yorùbá ibi tèmi àti àyà ti bẹ̀rẹ̀ ìyàn jíjà ní o làwọn tí wọ́n pè wá sákèésí pé sáà mọ àwọn àbáhàmà àwọn náà bá ń wò wá ràn pé kí lẹ̀ ń jà fún pé torí báwọn ò fi nation sí báyìí mo wá sọ fáàyà mo ní sí gbogbo èèyàn ló gbọ́dọ̀ fi nation sí ó mọ̀túmọ̀ Yorùbá Nation ní ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀túmọ̀ rẹ̀ o tí o sì mọ̀ pé wọ́n sì àwọn kan sì ń dàbí orúkọ yìí àwọn kan nítorí pé wọ́n ń pè Yorùbá Nation làwọn ò ṣe darapọ̀ àwọn kan ní ká sọ di Odùduwà Nation mo ní ẹ mọ̀ jẹ́ kí orúkọ yẹn lásán tàbí ń tà ń fi ètè pè ẹ mọ̀ jẹ́ kó dà wá lágbónú mo ní accent ẹ bá ti rí tó bá ti ń gbé Yorùbá lárugẹ ó lè mọ̀ pé tí ẹ̀yin Yorùbá Nation ó lè mọ̀ tí ẹ̀ ta sí yín ṣùgbọ́n gbẹ́ni tó bá ti ń rìnrìn àjò òmìnira
aró òmìnira náà rèé ó mọ iṣẹ́ ribiribi táwọn ará bí ṣe ni ó ní kí náà ṣe mú ní àwọn gangan náà mọ̀ wá ń di àwọn náà léwájú kì í sàn nìkan ṣùgbọ́n àwọn gangan náà léwájú nínú bíìlì indigene bill tí Kálú gbé wá. ó ní ṣé lóòótọ́ ọ̀gá mi mú ní bẹ́ẹ̀ ni mo ní sọ wá rí wípé ààrẹ Tinubu ló sọ wípé think Nigerian first ṣùgbọ́n èèyàn ò lè ṣe ìta láì ṣẹlẹ̀ dáadáa ilé láti ń kẹsàn-án ròde kó tó lè think Nigeria first ó kọ́kọ́ think ìran rẹ̀ first. ó ní ṣé mò ń ṣe promo fún ọ ni mo lẹ́mi ò mọ̀ rí n ò ṣe promo fún ọ ṣùgbọ́n gbogbo ẹni tí n bá ti rí tí mo rí ìwà rẹ̀ tó fi ń gbé Yorùbá àti àṣà àti ìṣe wa lárugẹ mo lẹ́mi ò ní kó yan wọn kiri o bí mo gbọ́ Yorùbá nìsàn lẹ́nu wọn tí n bá ti rí ìṣe wọn àti ìgbésẹ̀ wọn tí mo sì ń rí òye wípé wọ́n ní intention gidi tí wọ́n ń ṣe ẹgbẹ́ olóṣèlú mo lè mọ̀ bọ́n sí ṣùgbọ́n tó bá ṣe rere wọ́n fọn rere wọn. ó ní òótọ́ ni ọ̀gá mi wò pé sóòkò dìgbà tí èèyàn bá kàn ń pé sóòkò dìgbà tí èèyàn bá sọ pé Yorùbá nation mo ní bẹ́ẹ̀ ni tó bá ti ń ṣe ìṣe tó gbé Yorùbá lárugẹ mọ̀ tó mọ̀ think Yorùbá first ni a sọ dínú àkójọpọ̀ òròyìn torí ọ̀rọ̀ yóò là wá lọ́yẹ̀ gan-an gidi ni àwa ìbúyàn bí mo dórí program kan lánàá tẹ́ bá rí bọ́n ṣe ń ṣẹ́ èpè gbogbo àwọn tó believe nínú Nàìjíríà tí ò believe nínú Yorùbá nation wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣépè fún ọmọ ní this is wrong. ó wù kẹ́ bú mi mi ó sòótọ́ fún yín this is wrong. ẹni tó bá bú yín ẹ dá padà fún ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí èèyàn kan tó ru ẹrù ẹ wo Sowore ẹ wo ohun tí Sowore ń preach tí ẹ yé convener kan tiẹ̀ náà ló sì lead the struggle tiẹ̀ bọ́lá ń ṣe fi Sunday Igboho ṣe gàrìtìrà wa ó fi Sowore náà ṣe gàrìtìrà tiwọn ṣùgbọ́n jọ́kíjọ́ tí Sowore bá tanúbà wá á ṣe kí ni á tanúbà ẹni tí ò bá tanúbà yẹn mọ́ wá ọ̀tá wọ́n ń wo ìṣe òmìnira ìwọ tó ló gbómìnira rárá ní èpè ló wá lọ ń ṣẹ́ fún ẹni tí ò tí ì jọ ìrìn àjò ó kàn dàbí àwa kìrìsìtẹ́nì tá a láàmú evangelism torí pé èèyàn kan sì wà nú ẹ̀ṣẹ̀ ní ìṣẹ́wórú ọmọ ẹwọ́rú pásítọ̀ tó sọ̀rọ̀ sí pẹ́lá lọ́jọ́ sí tó ní kí ni evangelist kan wá lọ sí ọ̀dọ̀ ẹlẹ́ṣẹ̀ pẹ́lá sì sọ lóun ti gba Jésù ṣùgbọ́n ká tiẹ̀ wá sọ pé ó sì wà nú ẹ̀ṣẹ̀ gan ṣé básìkò kan ló náà fi wà nú ẹ̀ṣẹ̀ ṣé gbogbo akọ́lá kan dẹ́mu ẹ̀ pé ní tó ṣe ò dáa bó ṣe rí nìyẹn ọgbọ́n tó wà nú Yorùbá nation tó ti mọ̀nà òtítọ́ àti yè tó wá rí èèyàn kan tó sì sojú dúdú tó ń tẹ̀lé Nàìjíríà èmi gan mo béèrè lọ́wọ́ àwọn tájọ́ ń bọ̀ lórí Facebook mo wà lára àwọn tó gbé Nàìjíríà sórí gan gidi tẹ́lẹ̀ kò tí ì pẹ́ bí ọdún 3 sí 4 sẹ́yìn kó yẹ tó wá yé mi pé wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà wọ́n lè pè tẹ̀sẹ̀ fáwọn ẹni tí ò bá tó tẹ́ bá tiẹ̀ wà ní ẹni tó bá ń fa ọwọ́ aago sẹ́yìn tó ń ṣe lòdì sí ìrìn àjò Yorùbá nation ẹ̀bùn lépè tẹ́ bá fẹ́ àwa ìṣépè níbí o orí ìkànnì gbọ́ngàn tí wọ́n ń ṣépè náà ni mo ti ń advice wọn ṣùgbọ́n ẹ wá já wá ọ̀rẹ́ kọ́ rẹ̀ àṣejù tiwa náà fẹ́ mọ̀ pọ̀ lórí káwọn lọ tanu àbùkù bá ẹni tí ò believe nínú Yorùbá nation oníkálùkù ló ní and that is what they call freedom nígbà tá a bá believe nínú freedom of speech àwa la níṣẹ́ṣe tá a máa pẹ̀lú sákèsí tá a máa fi ìwà tá a máa fi wín ní wọn tá a máa fi ìṣe wa ìsọ̀rọ̀ sí wa tá a máa fi wín ní wọn àti rẹ̀ ń tán ṣépè fún tí ó sì ṣépè padà tó sì ìpè sí padà sórí elépè ó sì fi ìwà rẹ̀ lẹ̀ ìwà wípé òun gbọ́njú ọlọ ó sì fi wín ní ẹni tó ń ṣépè tí wàá padà di aládùúgbò àbáyé ẹ mọ̀ jẹ́ kán sọ wá di wọ́n ti ń tààgì pé elépè ni ẹ o elépè ni ẹ wọ́n ti ń tààgì ẹ àwọn èèyàn sì láìkì kìíní yẹn gan pẹ́lọpẹ́ pé Ọlọ́run ó fún àwa ní ìjánu ń bì àwọn èèyàn bẹ́ẹ̀ bá dórí ìkànnì èpè ni atẹni tó ṣẹ̀wọ̀n atẹni tí ó ṣẹ̀wọ̀n àti ẹ̀gbọ́ àwọn tó bá dalẹ̀ àwọn tí wọ́n bá mọ̀ dìde lòdì bí òmìràn tán làwọn fẹ́ dá Yorùbá nation dúró ó ṣe é lè fi wọ́n ré kẹ́ ẹ fi wọ́n ré gan tó kọjá ìpè ṣùgbọ́n ẹni tí ó sì wà nù Nàìjíríà tí ò ríran ẹ filẹ̀ ṣe ẹ̀yin bá wà ń rú kọ̀ǹdíṣàn yẹn ṣé ẹ̀yin gan ẹ̀yin ṣe jù bẹ́ẹ̀ lọ wọ́n rí oh God nínú àkórí ìròyìn mo ti ní oh my God mo ti ń pẹ́ jù ó dẹ̀ já kò ń bẹ́ à ń bọ̀ ń bẹ́ o bàbá kò ń bẹ́ tàn á wà padà dé ọ̀dọ̀ àwọn onívis irọ́ ìjà kọ́kọ́ lọ Àbújá wọ́n pa arábìnrin kan àná la mú olóyún nọ́ọ̀sì kan tán pa wá ìyún ọ̀tọ̀
àwọn ajínigbé kan ọmọ kékeré tẹ́ bá rí wọn rádaràdà báyìí àwọn mójú wọn bọ̀ wọ́n confess àwọn ọlọ́pàá náà sọ̀rọ̀ l'Àbújá ló ti ṣẹlẹ̀ wọ́n pa arábìnrin kan tó ń kí àfáwọn ọmọ kékeré wọ́n sì tún pa ìkànnú àwọn ọmọ tí ìyá rẹ̀ mú lọ ọbẹ̀ dé kíá wọ́n sì tún pa ọmọ ẹ̀ wọ́n tàn wọnú toilet wọ́n sì fọ́ngi lórí wọ́n sì pín wọ́n sì béèrè fún 250 million gbàtà àwọn ẹbí rẹ̀ ò san wọ́n sì pa á wọ́n wá pe ẹbí pé ó dáa o èló lẹ fẹ́ san wọ́n ṣàdúnàdúrà sí 3 million wọ́n ti pa ẹni tó fẹ́ pa o àtọmọ o ní skul yẹn o daycare wọ́n sì gba 3 million tán wọ́n sì sá lọ wọ́n yẹn wá rí pọ́n ti pa wọ́n. àṣé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ àṣé ẹ̀jẹ̀ orí rẹ̀ le ẹ̀jẹ̀ rẹ̀ ń ké tantan náà méjèèjì bí tán ti fẹ́ pín 3 million nìkan tó níṣẹ́ gangan torí kan bẹ èèyàn kan lọ́wọ́ ẹ̀ ní èyí tó níṣẹ́ gangan ló bá mọ̀bẹ jáde ló bá nà sí kejì rẹ̀ ló bá gún ibi tó ti gún ò dáa lẹ̀jẹ̀ bá ti pọ́n bá tu lòun náà bá rọ́ọ̀sì ló bá fọ̀rọ̀ 3 million lẹ̀ ìkan sàṣàlọ pẹ̀lú 3 million èyí tó wá rọ́ọ̀sì wa tó ní kán gbà òun kán sàkọ́kọ́ dóòlà ẹ̀mí òun náà ẹ mọ̀ mú òun lọ police station òun máa jẹ́wọ́ ẹ kọ́kọ́ dóòlà ẹ̀mí òun náà wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ tán ó wà stable ló wá jẹ́wọ́. ẹ wo nǹkan yan Nàìjíríà o àwọn ò mọ̀ sọ tí a o bàbá kò ń bẹ́ẹ̀ àwọn àdé ọ̀dọ̀ ọmọ Nàìjíríà tán complain nípa USA lórí visa wọ́n láwọn ti apply fún visa àwọn ti ṣe interview pàápàá jùlọ àwọn student wọ́n náà tó 300 ó lé kan kọ́hún àbọ̀gọ́rùn 3 déédéé wọ́n náà wá ń complain wípé ẹ wá o wọ́n máa bójú àwọn jẹ́ o school USA ti fáwọn ní admission o ọ̀pọ̀lọpọ̀ àwọn ti sanwó o wọ́n ní kí ló wá dé tí Trump kàn déédéé tó ń dìlé àwọn ọmọ ní country lẹ́mọ̀ ń lọ àmọ́ àlàyé wọn wá gbogbo ohun tí wọ́n sọ bẹ́ẹ̀ náà ni NIS Nàìjíríà immigration system Nàìjíríà ti wá advice àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ tí wọ́n bá ní visa Nàìjíríà tàbí tí wọ́n fẹ́ gba visa Nàìjíríà wípé ẹ̀yin náà ẹ ṣọ́ra o ẹ mọ́ misuse opportunity yín o USA ò gbà lẹ́rọ̀ mọ́ owó ẹ ti di kólekóle o à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yìí wọnú ara wọn lónìí ní bàbá kò ń bẹ́ẹ̀ á wà lọ sí ọ̀dọ̀ arákùnrin kan ọlọ́pàá ni ó ti ṣiṣẹ́ fẹ̀yìntì ó ti fẹ̀yìntì kúrò nínú iṣẹ́ ọlọ́pàá ṣùgbọ́n sórí rẹ̀ ní agbára ní tó fi bẹ̀rẹ̀ sórí rẹ̀ rèé ó nígbà tó ń wà ní service ó ní ìgbà yẹn wọ́n post òun sí airport ó ní kọ́líìgì òun DSP ní o lórí tayas DSP ó ní kọ́líìgì òun àwọn dẹ́ nìkan dúró ìgbà yẹn làwọn ọlọ́pàá sì mọ́ dáyàn dúró ó ti pẹ́ ó nígbà táwọn máa check báàgì ẹ̀ ó ní owó kúnbẹ̀ ni ó ṣe ń bọ̀ láti ìlú òyìnbó ni owó kúnbẹ̀ ó ní kọ́líìgì òun sì súnmọ́ òun ó sì sọ̀rọ̀ sí òun létí ẹgbọ́n tó sọ ó ní kó jẹ́ káwọn pa arákùnrin yẹn káwọn lówó ẹ̀ eléyìí kì í ṣe pé oníròyìn ló wá ń kà á fún yín o ẹni tó ti fìgbà kan jẹ́ DSP ọlọ́pàá òun ló ń sọ̀rọ̀ tójú òun rí wípé àìmọye àwọn táwọn fẹ́ sòótọ́ ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn akẹgbẹ́ àwọn gan wọ́n máa gbébọn sí àwọn lórí báyìí ni pé ìwọ tó bá ṣọ́ra tó ní o fẹ́ ṣe mímọ́ pé torí ẹ̀ lẹ́sẹ̀ máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá tí ò bá tiẹ̀ jọ́ ìwọ̀n ṣiṣẹ́ láabi yóò sì báyìí pé bóun ṣe wà yìí wípé òun náà mọ ìṣòro táwọn ń dojú kọ orúkọ àwọn olórúkọ wọ́n máa ń wo àwọn bí ìgbà tí àwọn fẹ́ fọ́n ìgbẹ́ sára ni pé ọmọ Nàìjíríà kankan ò fojú rẹ̀ wo àwọn rí pé ó ṣe àwọn láàánú Nàìjíríà náà tí wọ́n fi yà jẹ́ ó sọ̀rọ̀ tó pọ̀ pé òun rọ àwọn akẹgbẹ́ òun tó wà ní aṣọ tó wà ní active service ní ìsìn pé pàṣẹ tán fi na ìyáálé wọ́n ti mú sájà de ìyàwó náà o pé kán ṣọ́ra mo ló ga ọ̀rọ̀ kan ló wá sọ tó fẹ́ fún mi ní ẹ̀mùsàn ó ní ká láwọn kúkú ti mọ̀ ni kàn kúkú ti ṣe ìbàjẹ́ yẹn kàn wá mọ̀ pé ìyá rẹ̀ làwọn ń jẹ yẹn àwọn ọlọ́pàá tí ò darapọ̀ mọ́ àwọn oníwà ìbàjẹ́ ó ní ṣùgbọ́n ọmọ Nàìjíríà wọ́n ti kó ẹyẹ lépọ̀ mádìyẹ mo ní tẹ́lẹ̀ nǹkan ó lóun ò sì bú wọn ó ní ṣùgbọ́n kàn náà wá mọ̀ ni ó ní regret ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń sọ pé ara regret àwọn nìyẹn kàn wá mọ̀ kàn gan ti ṣèbàjẹ́ kàn ìyàwó àmọ́ jà wọn báyìí torí ìyà ń jẹ àwọn gan kàn wá mọ̀ gbà wípé yẹ́sà ìbàjẹ́ táwọn ṣe ni ìyá rẹ̀ làwọn ń jẹ pé yóò ṣe é gbọ́ pé àwọn tó wá ṣèbàjẹ́ yẹn gan tán bá rí táyà pọ̀n ọ̀pọ̀lọpọ̀ wọn
wọn kì í fìlẹ̀ lérò wọn wá complain torí bí ìgbà tó jẹ́ pé òye ti yé wọn ṣáájú àwọn ni àwọn fẹ́ sòótọ́ ṣùgbọ́n àwọn oníwà ìbàjẹ́ ti mọ̀ wípé òótọ́ ò lè pé àwọn lórílẹ̀‐èdè yìí. Mo ní bó ṣe rí nu ó ní bó ṣe rí nu gbọ́ àlàyé àbá ṣe àtótónu á ṣe àgbèfọ́ba rẹ̀ á lo mic á sì tan amplifier ó dún gbàmù. Bàbá kò ń bẹ̀ tán à ń gbọ́ sórí kan lórí ọ̀rọ̀ Abba Kyari ẹrántí ọlọ́pàá tí wọ́n mú ó sì ń ṣẹjọ́ lọ́wọ́lọ́wọ́ àfi bá a ṣe gbọ́ tí àwọn kan ń bẹ̀bẹ̀ fún mú láwọn wo ni labatọ̀ ló bá jẹ́ human labatọ̀ dé ọ̀dọ̀ àwọn human rights. Mo ní human rights ń bẹ̀bẹ̀ fún Abba Kyari wọ́n ní kí ààrẹ Tinubu kó fojú àánú wò kó dáríjì. Mo ní kò mọ̀ sí tá à ní rí Nàìjíríà o àwọn human rights association commission wọ́n sì fi tó yẹ kán mójútó lẹ̀ àìmọye ọmọ Nàìjíríà ti ń jẹ́yà àìmọ̀dí àìmọye àwọn èèyàn nínú prison tán tí ìbẹ̀rẹ̀ trial wọn rí Sunday Igboho ńlẹ̀ kán bá jìjà human rights pé ẹ̀tọ́ rẹ̀ ní í dáa fún. Nnamdi Kanu wà ń bẹ̀ o wá wò sùn Abba Kyari ọlọ́pàá tán fẹ̀sùn kàn tí ń jẹ́jọ́ lọ́wọ́ wá ní ṣé kán fẹjọ́ rẹ̀ lẹ̀ ni ẹ wá mọ ìdíṣẹ́ rí tó wá bí mi nínú jù ní excuse tán give wọ́n ní ara tó fà á tí insecurity ṣe pọ̀ nìyẹn pé ká nírú Abba Kyari tó ní intellect ká ló sì wà ní active service ni wọ́n ròyìn ẹ̀ lóòótọ́ ńgbà náà pé tó bá lead tíìmù báyìí gbogbo ìbáà ṣe terrorist ìbáà ṣe kinní kan wọn ló mọ kápá wọn ṣùgbọ́n tó wà lẹ́yìn ọ̀fàjòjé lọ ṣé ẹnu human rights commission ló yẹ ká ti máa gbọ́ ààfin kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ó sì mí ní àjèjì o bóyá yóò sẹ́yìn náà làjèjì bẹ́ẹ̀ o bóyá ẹ̀yin náà síbẹ̀ kan bí Abba Kyari ilẹ̀ àjọsọ bàbá wa kò ń bẹ̀ tán àjọ wa dórí ọ̀rọ̀ GMO. Una see this aproko doctor, this guy don dey spread fake news. Guys, wanna be careful. This guy don go meet Bill Gates. Look him and Bill Gates dey snap picture. A ti ṣe kìlọ̀ tó wọ́n gbà owó nìkan Nàìjíríà mọ̀ pàápàá jùlọ sẹ́ra àwọn celebrity yín bọ́bá aproko èmi náà mọ̀ ṣùgbọ́n kì í sọ̀rọ̀ rẹ̀ èmi wá sọ lónìí mo wá pàkíyèsí yín sí ni a sọ̀rọ̀ nípa GMO a fi ṣe program live show dáadáa ṣùgbọ́n ó kàn dàbí ẹni wípé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ bí ìgbà tá à ń yín ìgbàdo sí ẹ̀yìn ìgbà ni o àárí pàṣẹ rẹ̀ kò ní pa rárá kọ́tì àwọn ọmọ Nàìjíríà kan bọ́ ṣe ń fọwọ́ aago sẹ́yìn báwa ṣe ń sọ wípé ká jìkúrú tán lábọ́ wọ́n tún gbọ́nwọ́ rẹ̀ sáwo àwọn celebrity yín ò nífẹ̀ẹ́ yín olórí yín nìkan la rò pọ́n nífẹ̀ẹ́ yín àwọn celebrity yín náà ń take advantage yín kọ́tì Bill Gates náà sì ni o Bill Gates ní tẹ́ bá rí àwọn búrẹ́dì tán náà ń tà Nàìjíríà káàkiri nísìn gbogbo obì kọ́ àkíyèsí la wá fi pè àwọn àdẹ́rùbà yín torí ntẹ́yẹ bá jẹlẹ̀ yóò gbé fún ntẹ́yẹ bá jẹ lèèyàn o òun gangan lèèyàn kọ́ńtéènì o bá pàdé nù àkójọpọ̀ ìròyìn lónìí aṣáàdúpẹ́ pé àwọn ilé ìgbìmọ̀ asòfin kan náà ti gbóhùn sókè bẹ́ẹ̀ náà la gbọ́ pé Bill Gates náà wá sí pírójẹ́ẹ̀tì kan àwọn ẹ̀ma nǹkan kan wọ́n ń bá ṣe mísíìkì láti promote ẹ̀ ó sì ti sọ ní gbogbo owó tó ń mẹ́kì òun ò fẹ́ kó lọ ọ̀run ní tẹ́lẹ̀ nǹkan bó o ṣagídí ṣé àǹtí ọ̀bọ̀ náwó rẹ̀ ń dúró de ọ̀ ó ní òun ò ní gbà òun ò wà pín láfíríkà ṣùgbọ́n owó nìkan kọ́ ni Bill Gates wà á pín oríṣiríṣi nǹkan àwọn tó yẹ kán gbóhùn sókè báyìí ó ti lọ kówó léèyàn lọ́wọ́ bá a ṣe gbọ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ náà àkójọpọ̀ òròyìn lónìí o ṣọ́ra ń tẹ́ ẹ bá ń jẹ ọwọ́ yín ní destiny yín wà o kò sí mọ́ ṣe lè promote nǹkan dọ́dọ̀ yín tó kò sí mọ́ ṣe lè kó sórí igbá tó bẹ́ẹ̀ bá débẹ̀ yín ní final say lórí ń tẹ́ ẹ fẹ́ jẹ kò sì dìfà wípé gbogbo GMO jàre tán kó wáyé ó ń gán wọn lọ́jà o ṣùgbọ́n ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ ń tẹ́ ẹ máa choose your choice ló ṣe kókó ju o wọ́n lè fipá mú ẹṣin lọ sódò wọ́n lè fipá tẹnu ẹ̀ bomi o tán bá fipá kó GMO wá Nàìjíríà wọ́n ṣàkó oúnjẹ gidi ńlẹ̀ ẹ̀yin náà ti ẹ̀ mọ́ gbé nǹkan sínú àpò dandan kọ́ ni kẹ́ ẹ rèé ralẹ̀ kẹ́ tó dáko ó sì ṣe kò sẹ́ni tó fẹ́ fún yàn kíndìnrín mọ́ ẹ̀jẹ̀ lásán gan kò sẹ́ni tó fẹ́ donate ẹ̀ mọ́ ó jẹ́ sọ ara rẹ̀ kọ́ ló ń sọ ìwọ̀nba owó tó o bá ní mọ́tún fi rèé ra GMO. Bàbá kò ń bẹ̀tàn àwa sáré dé ọ̀dọ̀ ìjọba Amẹ́ríkà níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti dẹ̀yìn lẹ́yìn Áfíríkà o wọ́n ní gbogbo àwọn ẹlẹ́wọ̀n wọ́n ní Áfíríkà làwọn fẹ́ darí wọn sí mo ní abájọ ṣé Nàìjíríà ò sáà sí mbẹ́ Nàìjíríà ti yarí fún ọ káwá wo ìlú tí ó fọwọ́sowọ́pọ̀
pẹ̀lú Áfíríkà àwọn ìlú kan tán invite lọ́jọ́ sí bóyá torí ẹ̀ náà ṣe invite àwọn ìlú yẹn o bóyá wọ́n ti jọ sọ àsọkúnná ọ̀rọ̀ tán sì ti gbà síra wọn lẹ́nu. wọ́n á ní rí jù báyìí lọ́nà àwọn àkòrí ìròyìn mo ti láàánú pẹ́ pápá àpátáfikún bá wà àjòmọ́ ẹ mọ̀ bá nù àkójọpọ̀ nínú bọ́dí ìròyìn. ó dá ẹja wa wọnú abala tí ó mọ̀ kàn abala sanu wọlé ìyá mi moro adébọ̀ ìyá mi anna onsu ìyá mi grace olùsòtọ́ wo ó yá pátápátá ibà ń pe gbogbo mọ́ mi pátápátá ẹja bọ́ bí mo sì ń wá ẹni tó bá ń dúró tàbí tó bá ń kófìrí mọ́ mi ti na pọ́ká o ẹjọ́ n ò dúró wọn nù kọ́mẹ́sẹ̀sán yóò yá kò ní yẹ ẹ lẹ̀ ó yá ẹja ya fọ́tò ayọ̀ ni olùfẹ́ mọ́ mú mi nù fìlà yìí ṣùgbọ́n á lò bẹ́ẹ̀ náà ni fìlà owó lọ́wọ́ ó yá ẹja wo ojú kámẹ́rà ẹjí mi náà kọjú sí ẹ ṣe cheese dápẹ́ wọn kọjú sí kámẹ́rà ẹ ṣe mú sí olóòṣà sínú àfi pákà àti yàrá fọ́tò ayọ̀ wa nù ẹ̀yin bàbá àti màmá mi yóò dáa fún yóò yẹn ọjọ́ yóò dalẹ̀ o yóò yẹn kò ní yẹ ẹ̀ lẹ̀ jẹ́ ń kọjú sí yín díẹ̀ iná tí máa ń reflect sójú kínní náà ni wọ́n ṣe ní jẹ́ ṣègò mi báyìí mo ti dẹ́ngẹ̀ rẹ̀ wálẹ̀. ó dánú abala ti sáná wọlé lónìí ẹjẹ́ á dé Unilag níbi tá a ti ń gbọ́ wípé ohun rere ó ti Jerusalem Unilag jáde mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní wọ́n ń fẹ́ ìyẹ́ dáadáa wọ́n ní wọ́n ń nà yẹ́ wọ́n ní wọ́n expand mo ní èwo lọ̀rọ̀ lówe tẹ́ ń sọ ìyẹ́ sọ́n tó ṣẹlẹ̀ gangan wọ́n ní Unilag ti wá ní department faculty tí ẹni wọ́n ti ní new faculty mo ní wow mọ̀ tún mọ́ faculty ní ìyá mi àárín adé dean of faculty wa nù DOF wọ́n ní wọ́n ti ní faculty mo ní iṣẹ́ ńlá nìyẹn mọ̀ iye courses tó máa ń wà lábẹ́ faculty ni mọ̀ HOD head of department tó máa ń wà lábẹ́ faculty ni mo wá ní kí lórúkọ faculty eléyìí àyẹ́ ní faculty kan mọ̀ kọ́ ọ̀gá mi mo ní ṣé lóòótọ́ ó ní faculty bíi mẹ́ta ní o àbójú bẹ́ẹ̀ gan lọ ó ní ṣùgbọ́n mẹ́ta ni wọ́n dárúkọ ó ní wọ́n ti ní architecture mo ní sàn ní tẹ́lẹ̀ ni ó ní tó ń ṣàgbọ́ ni wọ́n ti ní architecture faculty báyìí wọ́n ti ní media wọ́n ti wá ní robotic mo ní robotic yẹn gangan ara àwọn courses táwọn ọmọ yìí ṣe ní ìsìn nìyẹn mo níyẹn gangan ló dùn mọ́ nítorí àìmọye iṣẹ́ ló ti go into obsolete o ẹ jẹ́ kí àwọn ọmọ yẹn máa introduce wọn sí àwọn iṣẹ́ tuntun ẹ sáàrí bí àwọn nọ́ọ̀sì dókítà bí wọ́n ṣe ń daṣẹ́ lẹ̀ Nàìjíríà àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé ọmọ yín gan wọn ní ìdí àti máa lọ ọ́fíìsì orí ẹ̀rọ ayélujára lọ́pọ̀lọpọ̀ ti ń ṣe iṣẹ́ ní ìsìn tó sì jẹ́ pé owó ńlá tó bá ń san fún wọn wọ́n máa employ wọn bọ́n sì máa employ àwọn èèyàn náà owó ńlá gidigidi náà sì máa san fún wọn ẹ jẹ́ káwọn ọmọ yín kàn máa expose wọn sáwọn iṣẹ́ gidi àwọn iṣẹ́ ìgbàlódé AI gan ti wá gbáyé kan báyìí akí Unilag akí wọn kú oríire ìwé tí a wá lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ tẹ̀lé àwọn nọ́ọ̀sì tá a mẹ́nubà ní ìsìn náà ni a gbọ́ wípé ọ̀rọ̀ ti wọ̀ láàrin àwọn àti federal government mo ní ṣé lóòótọ́ wọ́n ní lóòótọ́ ni wọ́n lọ́rọ̀ ti wọ̀ láàrin wọn ní ṣùgbọ́n àwọn sì ń retí kí aláṣẹ nọ́ọ̀sì kan wá sọ̀rọ̀ síta wọ́n ní ṣùgbọ́n àwọn ti gọ́ọ̀mẹ̀ntì ti sọ̀rọ̀ síta ó dà mo ní ẹja gbọ́ lẹ́nu wọn ṣé ìṣe wípé wọ́n wá ṣèlérí mi àbí ń táwọn yẹn ń béèrè sàn ti múṣẹ torí dìrẹ́ẹ̀tì bí àwọn èèyàn ṣe ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta àbí mélòó tán ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì dìrẹ́ẹ̀tì bá ṣe gbọ́ pé àwọn aláìsàn kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ wọ́n ní kí n mọ̀ wọ́rí pé wọ́n ti pè wọ́n padà pé kán padà sẹ́nuṣẹ́ mo wá ní àwọn aláìsàn àwọn tó kú ń kọ́ ta ló fẹ́ pe àwọn yẹn padà sílé ayé wọ́n bá kọ́ ìsìn náà bá ń lọ mo lẹ́ẹ̀lí lọ o wọ́n dáhùn wọ́n ní ìjọba ìṣá ẹni tó kú ti kú báyìí tí ẹ ti gbé ẹwọ arákùnrin tọ́lọ̀ ń yọ lánàá ọpẹ́lọpẹ́ sísítà ẹ̀ tó pariwo ká ní sísítà rẹ̀ ò sí ń bẹ̀ báyìí bí ó ṣe lọ́nu oxygen gbóná mo gbọ́rí nígbà tó ń sọ lánàá mo ní mi ò gbọ́rí ọlọ́mọdé àmọ́ ní rẹ̀ bá ń tẹ́sí ńlá ẹgbẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu àwọn aláṣẹ bóyá wọ́n ti padà sẹ́nu iṣẹ́ lóòótọ́ bóyá wọ́n sì ń jíròrò ní bóyá ìjọba kan dàmí tútù wájú pẹ̀lú ọ̀rọ̀ wọn mọ́ ṣe náà ni ẹ̀jẹ̀ amójú wa débẹ̀. We've discussed with our colleagues in the Nigerian Nurses and Midwives Association and we addressed the issues that they had raised, and we're very pleased that they have agreed to call off the strike, to put the Nigerian patient at the center of our attention. And we thank the President Bola Ahmed Tinubu GCFR for his leadership. And we encourage all health workers to adopt the same pro-social collaborative approach to lean in to iron out very long-standing issues. Some of the issues that have been raised have been on the table for many years, but we're glad that we've made significant progress
and that the transformation of Nigerian health sector will continue. So we appreciate all the leadership of the unions for their understanding as well. The negotiation are just completed, and the leadership have to reach out to the higher decision-making body of the association to decide, to review the outcome of the agreement, so that they will now make so that the final decision can be making to suspend or to sustain the strike. ó náà lẹ́sí gbọ́ lẹ́nu àwọn aláṣẹ agbọ́ ti sáìdì ìjọba agbọ́ ti sáìdì àwọn nọ́ọ̀sì wọ́n ní àwọn ò tí suspend ẹ̀ o ṣùgbọ́n àwọn ti fẹnu kò síbì kan kán gbà wọ́n láàyè díẹ̀ kí àwọn aláṣẹ àwọn nọ́ọ̀sì kán jẹ́ kí àwọn báwọn èèyàn àwọn sọ̀rọ̀ bóyá àwọn ò mọ̀ bá ìdáṣẹ́sílẹ̀ lọ ni àbí àwọn ò fagilé wọn ló kù sí ọwọ́ àwọn aláṣẹ àwọn pé àwọn ò tí ì fẹnu kò lóòótọ́ àwọn ọ̀gá àwọn ti bá àwọn aláṣẹ ìjọba sọ̀rọ̀ ṣùgbọ́n àbọ̀tán bá jẹ́ àwọn ní òdìfà bóyá àwọn ó kọ̀ntínú ìdáṣẹ́sílẹ̀ àbí àwọn máa fagilé. ó dá káàbọ̀ padà ẹja wádìí ọ̀dọ̀ DinoMelaye níbi tó ti ganu sí máìkì ó sọ ìdí tó ń ṣe kúrò nínú ẹgbẹ́ PDP ó ní torí àwọn ọmọ Nàìjíríà ní onípò wọn lòun kú lọ ó láwẹ̀ wọn lòun gbà lọ ó ní òun rí àwọn ọmọ Nàìjíríà tó ń sa ilẹ̀ jẹ wọ́n ń sa ilẹ̀ jẹ ó ní ara tó jẹ́ kó ń kúrò nínú ẹgbẹ́ yẹn nìyẹn ó tún wá lòun regret ó lóun kábàámọ̀ àwọn nǹkan kan wípé òun ti wà lára àwọn tó gbé sí APC lẹ́yìn rí tóun wà ní ẹgbẹ́ PDP tóun sì ń gbé sí APC lẹ́yìn bí Wike àti Fáyọ̀sé ṣe ń ṣe ó ní ṣùgbọ́n tóun òun ti kábàámọ̀ rẹ̀ ọmọ onínàkúnà òun ó ti padà wà léwo nínú léwo ló wá wọ̀ ọ̀dẹ̀wó ló wọ̀ inú ẹgbẹ́ ADC ló wọ̀ lọ ẹjẹ́ gbọ́ àwọn atótónu tó ṣe tó fi kúrò nínú ẹgbẹ́ PDP. So you regret ever being associated with the APC? Anyone who has moved with the devil, anyone who has moved with an unholy tendency, definitely should regret it. How would you describe the APC as devil? The APC that says that it wants to straighten the path for Nigerians, APC that says that their policies are for the average Nigerian people to make their life better? Sheung, if not because of your job here in channels, if not because of codes of operation, if not because of some tenets and doctrines of operation as a journalist, you don't need a prophet to tell you what is happening in this country. You don't need anyone. It is visible even to the blind and audible to the deaf that we are in a precarious situation in this country like we have never been. It has never been this disastrous. It has never been this terrible. The hunger in the land is shattered. People are dying of malnutrition in the rural communities of this country. People are beginning to visit garbage centers to look for crumbs and food. Take a trip today to your village and just announce that you want to share 2 bags of rice. If you're not careful, there will be dead casualties as a result of the struggle just to get 1 tin or 2 tins of rice. But that is the situation we are in this country. Maybe you do not have the gift of interpretation of tongues. APC speak in tongues. And what they are telling you, that they are taking tough decisions, they are telling you that we are putting you Nigerians on a tough. We are taking you through rigorous struggle. We are taking you through hunger. We are taking you through malnutrition. We are taking you through insecurity. We are taking you through problems like we have never seen in this country before. When you have a roadmap, when you are using a GPRS, you are likely to get to your destination. But APC and this government is a car being driven by a drunken driver. The possibility of getting to your destination is not. Where are the cankerworms now? They are still around, and some of them around the villa, some of them in the federal secretariat. They're all around. What happened? Because the PDP became sick. And unfortunately, the party completely lost direction. The party lost leadership. ó dá o ọ̀rọ̀ lẹ́ti gbọ́ yẹn o lẹ́nu Dino ìkànnà àwọn ọmọ ẹgbẹ́ PDP tẹ́lẹ̀ ó fẹ́ẹ́ forí la tébù níbi tí ọ̀rọ̀ ka lára ẹ rò pé bóyá táwọn ọmọ Nàìjíríà ní í ṣe ni bóyá ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ka lára ṣùgbọ́n mo kàn fẹ́ rán yín létí gbogbo mọ́tò tẹ́ ń wò yìí millions of naira ni o ìmí gan gbẹ́nu lé bílíọ̀nù o èmi ò sọ pé owó yín ni o n ò sì sọ pé wọ́n fi ire ọmọ Nàìjíríà ṣàpínlẹ̀ o èmi kàn ní kẹ́ ẹ wo àwọn tí ń jà fún yín ire àwọn tí ń sọ̀rọ̀ wọ́n ń kó nǹkan pamọ́ àmọ́ bóyá ń kó rọrùn ni bóyá wọ́n máa fi ránṣẹ́ sọ́hun wọ́n máa jàǹwé ẹ̀ wọ́n máa export ẹ̀ ṣáájú kan tó tẹ̀lé yẹn kò yíya wọ́n náà ń jà fún yín ṣùgbọ́n àwọn tó náà ọmọ Nàìjíríà ń sálẹ̀ jẹ́rìí o ẹ wo ọ̀rọ̀ tó kó jọ
ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ àbọ̀dì sọ́dọ̀ ààrẹ Tinubu níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọ̀dọ́ mo láwọn wo náà àwọn ọ̀dọ́ ẹ mọ̀ là wọ́n láwọn ọ̀dọ́ APC ni àmọ́ ló ti ẹ̀ dá bèbí náà rojú wọn mo rọ́mọ ààrẹ náà ń bẹ̀ níbi tí wọ́n ti kó wọn jọ tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ kan fún wọn wọ́n ṣàmẹ́nubà ọ̀rọ̀ digital wọ́n ní digital summit náà ń ṣe wọ́n wá ń kìlọ̀ fún wọn wípé bẹ́ẹ̀ bá gbé ròyìn ẹ mọ̀ gbé ìròyìn tó wà authentic ẹ mọ̀ gbé ròyìn fògànà ẹ sì mọ̀ rántí wípé gbogbo ròyìn tẹ́ bá gbé ẹ mọ̀ jẹ́ ó dàbí epo bẹtiró tán bù síná tó ń divide Nàìjíríà o gbogbo ròyìn tẹ́ bá ń gbé lórí ẹ̀rọ ayélujára yín right yín ni ṣùgbọ́n right ẹni tẹ́ ẹ fẹ́ gbé ròyìn fún náà ni kó gbọ́ ìròyìn tó jẹ́ ojúlówó ẹ mọ̀ gbé fake o wọ́n ní ká ẹ mọ̀ divide Nàìjíríà mo ní àbí ààrẹ wọ́n ti sọ bí ó ṣe ń lọ lórí Twitter fún ààrẹ wípé àwọn generation ti ń bọ̀ yìí ẹ mọ̀ àná náà la sọ àfa sọ̀rọ̀ òjòkú ẹ wá wo next generation náà kójọ ṣùgbọ́n àwọn ọmọ wọn àtàwọn ọmọ politician ẹgbẹ́ wọn náà kójọ ẹ já gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀. Create content that uplift those around you. Use your influence to foster unity and not division. We are in a world where disinformation spread easily. Verify before you amplify, please. Let the digital space reflect the value that binds us together as a people. Honestly, compassionate, discipline, and patriotism. Patriotism is not about slogans and political theater. It is about what we contribute to the common good. This administration understands the importance of this new frontier. That is why we are making strategic investments in digital infrastructure and broadband expansion. We are committed to ensuring that access to the internet is not a privilege for the few, but a right enjoyed by all Nigerians. wọ́n ní pàtẹ́wọ́ kẹ̀ ogún dé nìyẹn bọ́n bá pàtẹ́wọ́ ẹjẹ́ kó ń bẹ́ ọ pápá àpáná gbé sí ààrẹ létí pé àlejò kọ́mọ̀ndóde yìí Lásán Rock wọ́n ní ta ni wọ́n ní èèyàn Kwakwanso Jibril ẹ sílẹ̀kùn fún ẹjọ́ wọlé o bóyá yóò ti ràn wá lọ́wọ́ kó bá wa bá Kwakwanso sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà la rí Jibril náà iye kan tímọ́tímọ́ Kwakwanso ni ẹ rí i pé logo Kwakwanso ló náà wọ̀ fìlà Kwakwanso ni ẹ̀ bá rẹ̀ Tinubu ṣe ní fìlà olódòdó wọn Ọ̀yọ́ mandate ní Kwakwanso náà ní tí ẹ sì mọ̀ pé Kwakwanso ti fúnra rẹ̀ fẹ́sẹ̀ ara rẹ̀ rìn wá sí Lásán Rock láìpẹ́ yìí ṣùgbọ́n nígbà tó padà lọ deadlock ló bá dé ó tún rè tàbùkù ìjọba rẹ̀ Tinubu ni bóyá torí ẹ̀ làwọn èèyàn ṣe wá ń fi ọ̀kan kún èjì pé Jibril tó jẹ́ tímọ́tímọ́ rẹ̀ èyí tó náà tún wá lẹ́yìn ìgbà tí Kwakwanso kúrò láyé Àbújá tó náà tún padà wá pé bóyá wọ́n fẹ́ wójútùú sí ọ̀rọ̀ yẹn ni ẹ jẹ́ á gbọ́ style tó fi dá a lóhùn. I do not think it's anything surprising to see me walking here to see the president, to greet him, check on him, and also discuss some national issues that I believe is in the interest of the people of this country. I do not think it is time for that conversation, but everything it's open and everything it's a possibility. The most important thing is stability of the country, is unity of the country, and I believe that when we get to the bridge, we'll cross it. Both of them are very experienced politicians. The president is a first-class politician. Of course, the national leader of the NNPP is also a thoroughbred politician. And I believe that both of them are committed to the peace, unity, and prosperity of Nigeria. So, irrespective of the comments that were made, I do not think that it should be a source of concern that I'm seeing in the villa during this period. ó dá òun náà lẹ́ti gbọ́ yẹn wọn lọ tààràtààrà wọn dá lóhùn dáadáa straight forward ẹjá wá dé ọ̀dọ̀ àwọn NEPA nípa maintenance náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí wọ́n ní ẹmọ́ wararo wọ́n ní ẹmọ́ làágùn àwọn ó wá ọgbọ́n táwọn ó fi tètè accelerate ẹ̀ àwọn ó já iṣẹ́ mọ́ra wípé ẹ mọ̀ wọ̀rí àwọn ó tó restore iná fún yín pátápátá bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ̀rọ̀ lórí tàríìfù bẹ́ẹ̀ náà lè lórí àwọn oní prepaid meter àwọn kan láwọn ò ní.
ṣùgbọ́n kí lẹ expect promises upon promises náà ní oṣù márákùnrin tẹ̀ ń wò yìí òun náà tó kò lórí ipò mínísítà ò torí ó ti sọ ó sì ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun fẹ́ padà lé lọ́yọ̀ọ́ state òun fẹ́ rè díje fún ipò gómìnà so gbogbo ìlérí tí ń ṣe fún yín ó ṣeé ṣe kẹ́lómi ìgbàṣẹ lọ́wọ́ rẹ̀ láìpẹ́ o. Actually better that way, that we made an announcement beforehand, people can prepare. All that is required on our part is to ensure that we accelerate this maintenance and the people are restored in no time. This was the metering. We are attacking it from two perspectives. There's the presidential metering initiatives that's already funded by 700 billion naira of federation account money that's already stored, and we have started or commenced the procurement process. Before the end of December, 1.1 million meters will be delivered. Delivered under PMI. Or delivered. Procured and delivered. 1.1 million meters. We're supposed to be 2 million per year. We're already in August anyway. So for the remaining part of the year, 1.1 million meters is assured to be delivered. Under the World Bank funded distribution sector recovery program, where we have $500 million of support from the World Bank, 3.45 million in total meters are going to be delivered over 2 years. And they've assured us that before the end of this year, 1 million meters will be delivered. Out of the 1 million meters, we've already received, we've taken delivery of 300,000 meters. On the issue of Band A tariff, let me tell you, this is a journey. I've said this several times. Migration into commercialization, full cost reflective tariff is the way to go. But you cannot do it over time because of the economic status of Nigerians and the cost of living that we have. So we're doing it in bits and pieces. The first was to migrate 15% of the customer base. There were resistances at the beginning, but today, they are already enjoying because they see value for money. Yep. It's better for you to have constant supply from the grid, pay heavily, than for you to base your consumption on diesel or petrol generators. àwọn èèyàn tí ẹ lo diesel generator mọ́ solar làwọn èèyàn ń bá lọ ní ìsìn owó yẹn gara díẹ̀ ṣùgbọ́n ẹni tí ò bá rojú owó yóò ṣe ẹ̀tọ́ fúnra rẹ̀ tí ò sì ní mọ̀ náwó diesel àti petrol. ẹja kó omi ẹja wá sáré dé ọ̀dọ̀ ìkan nínú àwọn agbẹnusọ ẹgbẹ́ serap níbi tí wọ́n ti ń sọ wípé àwọn ọmọ nàìjíríà ò gbàgbọ́ nínú àwọn gómìnà mọ́ ìnákúnà àwọn gómìnà ti pọ̀jù ẹnu kún àwọn gómìnà yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. ṣùgbọ́n kò sáláì tún mẹ́nubà wípé ààrẹ Tinubu náà wọ́n ń dọ́gbọ́n shift blame ní o wọ́n ní gbogbo responsibility wọ́n ń shift ẹ̀ sórí àwọn gómìnà wọ́n ní kàn náà gbájúmọ́ iṣẹ́ tán gbà kàn kógojá kàn lálùyọ wípé ẹni tí ó bá ríran déédéé ni ó lè yọ ìpín tó wà lójú ẹlòmíì wípé àwọn aráàlú nìkan náà lè fi àwọn gómìnà sójú iṣẹ́ pàápàá jùlọ ààrẹ fúnra wọn pé àwọn nìkan náà lè bí wọ́n léèrè bọ́n ṣe náwó pé ààrẹ gan ò ní constitution power láti bí àwọn gómìnà bọ́n ṣe ná owó ní jurisdiction wọn ṣùgbọ́n wọ́n ní àṣẹ láti sọ wípé ó dá iye báyìí láfẹnu kò sí ẹ mọ̀jà pín owó ìmọ̀ ìyẹn owó subsidy a fẹ́ fi ṣe nǹkan gidi. I would say that my opinion on representing my organization, that is SERAP, would be the reality on ground, the facts. And that would mean that the U.S. government is not far from the mark. And that would also translate that the president would appear to be shifting the blame. The reality on ground today is that most Nigerians perceive the governors have been profligate. It speaks to the level of poverty in Nigeria. And the president really doesn't need the U.S. government to say that before he knows that. And that is why he's the CNC. And that is why he superintends over the governors. And so what the governors are doing, it's not... Do you think the president superintends over the governors? Over the country. And that is why it's called the commander-in-chief. And with the nature of federalism we practice, perhaps we call it the type of democracy we practice, the president has a lot of powers to influence the economy. Influence, but does he have authority over the governors? But he can set precedent, moral and legal. A very good example, we're talking about public trust here. Has the president declared his assets openly? What does that mean in terms of what governors should do or do that? What about the implementation of the report of the Auditor General? How has the president fared? Why should the governors also do the same? Loans and borrowing. The federal government is borrowing, perhaps the biggest borrower. Why won't the states take a cue from it? And to show you that this is not new, even the World Bank has seen this as a problem. And as far back as 2018, they inaugurated what is called the CPAS program, simply to make governors or state governments be more open and accountable to the people, not to the World Bank. And what that program simply means, among other things, is for the state governments to publish information, fiscal information that includes data, that includes budget performance and the likes, which is not done across most of the states. So the governors have been largely deficient in terms of playing their part in providing leadership in terms of public trust. And that is perhaps because the president has not done enough as well. And that speaks to the infrastructure deficit that we have all over the country. And that's why you see governors will prioritize building big buildings at the expense of building infrastructure that will benefit the people. Talk about education, talk about health, talk about security that the governors, according to what they get security force. And they are called the chief security officer of their state. So again, there is no way you can divorce the president from what is happening in the states.
ọ̀rọ̀ gidi lárákùnrin sọ ó ní complain upon complain ó ní kò yẹ káàrẹ Tinubu mọ́ complain ó ní kàn náà múṣẹ́ ṣe ẹṣin iwájú ní tẹ̀yìn wò sáré báwọn gómìnà bá rí bọ́n náà ṣe ṣe ó ní kàn kọ́kọ́ gbìyànjú àti deliver náà àwọn gómìnà náà ó deliver. ó dáa ní rí jù báyìí lọ́nà àwọn abala sanáwọlé wa ní pápá àpá ẹjẹ́ invite àyà káyà wa gbé wa débẹ̀ nù abala èèyàn olólùfẹ́ wa abala comment section àyà ó yá pápá àpá ó mọ́ fà kó ṣòfò. mo máa tún kí wa káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ abala comment section at Ajon Gbolo wọ́n ní nurses are part of the menu that is shared for consumption in the healthcare system in Nigeria until the policy changes and nurses sit on the table and not the menu. Healthcare will remain mirage. Àwọn náà ti ṣetán báyìí láti gba ipò wọn ibi tán fi wọ́n sí ọ̀tẹ̀ wọn lọ́rùn. At Stella Odele mọ́ mi ní Ogbeni Bobby ẹjọ́ sí àwọn kidnapper yìí wọ́n fẹ́ jẹ Yorùbá run ni pẹ̀lú 50 million. Mi ò rò pé àwọn Yorùbá làwọn ọmọ yẹn ò tó rédè tán sọ kì í ṣe èdè Yorùbá ṣùgbọ́n ilẹ̀ Yorùbá Kwara ló ti ṣẹlẹ̀ tí wọ́n ń béèrè yìí ṣé bí Yorùbá ṣe máa wò nìyí tí wọ́n máa fi jẹ Yorùbá run wọ́n tẹ lọ́ọ̀bù sí at Jeremiah Banishola báà mi ní ibà gẹ̀ẹ́sì fọ́lé onírọ́kà àbàtà ibà gbé wọn débẹ̀ gbórógódó àṣírí ìpàdé ọlọ́mọ ìlú kò ní yé àwọn ìka ẹ̀dá láṣẹ Ìdùmarè amen wọ́n tẹ lọ́ọ̀bù sí o you and I love you too bàmí ọ̀dà fún yín o wọn ò ní wáyé tì báàmì Jeremiah Banishola. At màmí wọ́n ní ibà olóyè rẹpẹtẹ àyà lórí ìran tí ọmọ El-Rufai rí ìran gbáà ni o bàbá rẹ̀ náà sí El-Rufai ló máa ṣíwájú àwọn òmìrán tó ríran sí wípé yóò fikú ṣèfàjẹ́ láìpẹ́ yìí kí Nàìjíríà tó dáa àyà àkú iṣẹ́ takuntakun yóò sì dá fún ibẹ̀ sí kó gbogbo wa pọ̀ torí ẹ̀yin náà ń ṣe ara ẹ̀ lẹ́sẹ̀ yìí. At O for shame, when Mr. Bobby, if not for God's sake, I would have said good for the people in Ilorin because the reporter was talking about Ilorin as Yoruba and the lady immediately said we are not Yorubas but Fulani ní Ilorin. Wọ́n pọ̀ burúkú mbẹ̀, wọ́n sì gbọ́ Yorùbá. But Fulani and my spirit was so down from the statement and it was the following week that Fulani from another place came for them. Bẹ́ẹ̀ni, àwọn Fulani gan ti ń ṣera àwọn adìyẹ ti ń jẹ fún ara wọn. Àwọn Fulani gan ti ń gbé Fulani wọ́n ti ń kó wọn lẹ́rú báyìí. Pàápàá jùlọ àwọn tó súnmọ́ lọ́rin lẹ́yìn tó máa fojú wọn rí lọ́rin ibi náà lọ́rẹ̀ kan ń bẹ̀ tó jẹ́ wípé àjọ wọn ṣiṣẹ́ kìíní ní ìsìn ó ti di commissioner ń bẹ̀ ní ìsìn obìnrin ni Fúlàní ni gbọ́ ṣégenu Yorùbá I respect her so much but ó ti di commissioner Fúlàní ni a ti wọnú ara wa kí wàhálà tó fẹ́ wá bẹ̀lẹ̀ a ti wọ̀ràn jù ó dá ẹjẹ́ àdọ́rọ̀ mọ́ mi mo súnmọ́ lọ Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí oṣù kẹjọ akọrin ìyìn sólùtọ́jú wa ṣé irú àwọn ọ̀dọ́ yìí ló máa ṣojú wa lọ́la spíkà ilépè àwọn ọba wọ́n ti gbé ìgbé orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ àwọn olóṣèlú káre o Bobby mi mọ́ mi mo bá burúburú mo kí yín o mo sì rí gbogbo fúrúùtù tẹ́ ní mọ́ jẹ́ mo tiẹ̀ láìkè wúfà yẹn dáadáa bẹ́ẹ̀ ni mo rí mango ń bẹ lemon náà ni mo ń wè ìṣe mango lemon ó rẹ̀ ṣe mọ́ mi bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Elizabeth Oyeniya mọ́ mi Lújẹ̀ṣà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ a happy new month to us all on this platform àwọn òṣèré wa máa ń polówó ọjà lórí stage ni o àwọn ọba wa ti fi ara wọn wọlẹ̀ tó fà á nìyẹn spíkà yẹn náà máa gbà ìbá kó lè dá náà ni wọ́n tẹ́lẹ̀ sí Dallas Texas náà ti ń pè wọlé Yorùbá nation going back. mọ́mí Yẹmí gé àná kí àkóso tuntun happy new month Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ ń kí wa o happy new month to you ma. At Ọmọtọ́lá Ọláníyì wọ́n ní where is governor of Kwara ìfẹ́ àfẹ́wé àríkódá sọ̀rọ̀ Kwara o ọ̀pọ̀lọpọ̀ wọn kú lè jáde kan sọ pé kì í sọ̀dọ̀ àwọn. Mọ́mí Mọ́sílọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní Bobby ó máa ṣe o pásítọ̀ Sátánì ní eléyìí o àánú àwọn ọ̀dẹ̀ tí ó wà lábẹ́ iṣẹ́ Sátánì iṣẹ́ ìránṣẹ́ Sátánì rẹ̀ ó ń ṣe mí gidigidi afọ́jú ni wọ́n o pípa ni ọmọ tirẹ̀ náà máa pa o reason ó wà tọmọ rẹ̀ náà pa bó pàyà rẹ̀ ni amọ̀nà tètè máa bọ̀ o Bobby àpò oṣù tuntun o Yorùbá nation going back. At Ahmed Akínlábí wọ́n ní bàbá Bobby ibà Fẹlá Níkọ́lá Gbókútì Ògòǹgò ní orúkọ maggot yẹn o nínú igi ọ̀pẹ tàbí orí àkìtàn ni a ti máa ń rí o wọ́n tẹ lọ́ọ̀bù sí inú igi ọ̀pẹ wọn ní àkìtàn kẹ̀ inú igi ọ̀pẹ láti máa ń rí àtàkìtàn yẹn ti di nǹkan mi ò mọ́ mi ẹ̀sìn tẹ ẹran wa létí rẹ̀ ó tún jórúkọ kan náà. At Títílayọ̀ Ìbánjí mọ́ mi ní ọkọ wa mo jẹ́ ọkọ yín jẹ́ ọ̀rọ̀ wípé Nàìjíríà ti pín ló jẹ́ kí n yí gèlè mi síwájú ẹfẹ́ ríran ẹfẹ́ rọ̀ kan ṣùgbọ́n nígbà tí ẹ ṣe pàkà nígbà tá à ń ya fọ́tò ń ṣe ni àwọn orogún mi tó kù ń jowó mi ẹ mọ̀ wọ̀rí ẹ free láti jowó ara yín nínú kan ní ẹ̀pọ̀ lọ́wọ́ mi bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ at Abati Ajíbọ́lá wọ́n ní Ògòǹgò is the name sir yóò dáa fún yín sir Ògòǹgò náà ni ó kú orúkọ kan tí mo sì ń wá
at ilove abọ́sẹ̀dé mọ́ mi ní ẹkú àìgbàgbé ìtún lórúkọ ẹ̀ yóò sì dáa fún orúkọ tí mò ń wá rèé. Ó dùn gan ni Ọ̀gbẹ́ni Bobby, inú mi dùn bí ẹ ṣe máa ń gbé wa débẹ̀ lórúkọ Jésù, inú yín á dùn kalẹ̀ láṣẹ Èdùmàrè eré wa mi ó wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu mo rí flower náà. God bless you. Atọ́lápéjú àṣà ìmọ̀ mi ní OB Ìbà Amúlùdùn of Yorùbá Nation. Kọ́lọ́ múnú gbogbo wa dùn mọ́ mi. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú ti di okòwò business. AJ yóò jẹ ìyẹn tẹ́tẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu obìnrin wípé APC tí kò dára nígbà kan ti wá dára ní ìsinyìí? Alọ́kó ló ń kígbe ní gbogbo wọn. Orílẹ̀-èdè Yorùbá ni àwọn fẹ́ ní kíákíá from Chicago. Wọ́n tẹ love. Wọ́n fi nǹkan ránṣẹ́ sí àwòbó ilé. Wọ́n fi jíṣẹ́ wa Abọ́láńlé Ògúndọ́lá. Wọ́n ní OB ẹranko ní ọkùnrin tó ń na ìyàwó rẹ̀ yẹn. Irú wọn pọ̀ nígboro. Ẹ jẹ́ kí wọ́n dá sẹ́rí àtúntọ́ fún. Wọ́n sì gbọ́dọ̀ fiyèsí nítorí ó sì máa padà náà o. Ó lè jẹ́ bàbá rẹ̀ ló fi jọ. Gbogbo yẹn la máa bójútó tá a bá gba orílẹ̀-èdè Yorùbá. Gbogbo ọmọ Yorùbá ilé yá o from Mama Dollar. Wọ́n tẹ love sí ọkùnrin tó bá ti nà yàn bá a bá ti gbé orílẹ̀-èdè wa tán kí ni ká ṣe fún náà? Ṣé ká gé tòtòyò rẹ̀? Mo ń ṣe ní orí wíwẹ́kọ́ lóògùn orí fún at Ọmọ́táyọ̀ Akínúsì. Wọ́n ní OB ní 1986 365 naira ní nursing assistant gbà ní Lagos State nígbà tí Western World ń san owó ribiribi fún àwọn nọ́ọ̀sì wọn. Ìjọba Nàìjíríà ò rí tẹ́nìkan rò. Hopefully ìjọba Nàìjíríà dá àwọn nọ́ọ̀sì lóhùn. Àwọn ìka mọ́ mi náà wà ní inú iṣẹ́ nọ́ọ̀sì gbà tẹ̀ ń sọ yìí. Mọ́ mi náà wà teaching hospital mo rántí dáadáa tí dókítà kan mọ́ fẹ́ ṣe sí mọ́ mi. Bẹ́ẹ̀ náà ni Bọ́láńlé Olóòtú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta ẹ kú iṣẹ́ o àlàáfíà ní àyáwá o Ọlọ́run yóò máa tì í lẹ́yìn àmì o kò ní tẹ̀ náà lójú. Ṣé rí pásítọ̀ tó pa ìyá ẹ̀ kó náà máa retí ìjọ tí ọmọ máa gbẹ̀mí òun náà o. Bẹ́ẹ̀ ni reason ló kù tọmọ ń dúró dè reason kan lọmọ ò fi gbẹ̀mí tiẹ̀ náà. Wọ́n tẹ́ lọ́wọ́ sí 100% mo rí sunflower náà ń bẹ́ẹ̀. At Mọ́mí Debbie Ajẹ́wọlé precious Debbie wọ́n ní precious Ọ̀gbẹ́ni Bobby, thank you so much for the beautiful song hallelujah ògo ni fọ́lọ́run. Orin màmá mi nìyẹn. Wow, orí mi wú gan. To God èmi mo fi gan sí o. To God be the glory. Happy new month, success and more success. Àmì àṣẹwò wọn tẹ love rẹpẹtẹ mo rí flower náà. At Tayo Adedara, wọ́n ní the speaker needs to be removed, Ọ̀ṣun speaker, and prosecuted for threatening. Is not fit in that position, not even a floor member of the House of Assembly. Tọ́ọ̀gì ló pọ̀jù nù ilé ìgbìmọ̀ asòfin, kì í sì sọ̀sùn nìkan, wọ́n ròyìn wọn. At Mọ́mí Fúnmilọ́lá Bello, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa òpèké bí ẹ ṣe ń mú inú wa dùn Ọlọ́run á mú inú yín dùn. Ìbà akọrin love àyà wọn tẹ love ṣe wọ́n á sọ kankan fún yín. Inú tèmi náà dùn. Ọlọ́mọ God bless you ma. Ọlọ́run múnú mi dùn ẹ̀gan ni ẹ̀ ń bá fẹ́ parọ́ tó fẹ́ bo oore Ọlọ́run mọ́ra èmi ò bo oore Ọlọ́run mọ́ra. Ó mú inú mi dùn gidi kò sì ní ìdíbàjẹ́ fún ẹ̀yin àtèmi. At Jemila Àgbàjẹ mọ́ mi ní ṣé pásọ̀ lélẹ̀ àwọn pásọ̀ ìgbẹ̀yìn ayé bẹ́ẹ̀ ni o ọmọ ló máa pa òun náà pẹ̀lú àṣẹ ti Olódùmarè àṣẹgùn. Ó tún ní kán bá ń fọn ka orí ẹ̀rọ ayélujára ibi tí mo ti mọ̀ pé àrùn tó sọ pé ó ṣe mọ̀mọ́ òun ló ń sùn náà ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lò náà ìdí tọ́mọ ó sì fi pò náà nù. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ bá mi white team wọ́n ní Nigeria remains a fantastically corrupt nation. President Tinubu is just trying his best. Any man that will cure the cancer of corruption in that nation is not yet born. Bẹ́ẹ̀ náà ni àtìbá mi Olúfẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kíní funfun tí ó ń sọ yẹn tí ó jẹ́ pé inú ọ̀pẹ ló ti ń jáde wá eruku ẹran ọbẹ̀ ní o ohun tí Ilé Ifẹ̀ ń pè nìyẹn eruku ṣé lóòótọ́ mi ò gbọ́ yẹn rí o lóò tí ó bá fẹ́ pa esunsun dáradára ìwọ lọ sí sọ́ọ̀mẹ́lì wọ́n pọ̀ sọ́ọ̀mẹ́lì jìnnà sọ́dọ̀ wa ó jìnnà kí ló ń rántí àjọjà ayé bẹ̀ ni ẹ̀gbọ́n wa rí àwọn ẹ̀gbọ́n wa dáadáa. Bẹ́ẹ̀ náà ni at O4C wọ́n ní Mr. Bobby especially when it rains and it has stopped they say it form of protein. Bẹ́ẹ̀ ni from Philadelphia wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn bójú bá ti dá ní wọ́n jáde bójú bá ti dá ní ṣe á rí àwọn ọwọ́ gẹ̀kọ̀ náà àwọn náà máa jáde wá jẹ́ ìyẹn àwọn ọmọ onílé àjọmọ́ dọ̀dọ̀ rẹ̀ ni. Ẹ̀yin àdọ́dọ̀ mọ́ mi Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí gbogbo àwọn ẹgbẹ́ aláyọ̀ pé happy new month o a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o àwa ń dúró de Yorùbá nation must stand no going back.
àtàdéyanjú Sunday wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby orúkọ kòkòrò náà ní ògòǹgò maggot Yorùbá nation là ń retí wọ́n tẹ love sí ògòǹgò ọba ẹyẹ kìnìún ọba ẹranko ọ̀tọ̀ ní ògòǹgò tẹyẹ o. Mo fi orin yẹn mo fi dá ìyàtọ̀ rẹ̀ ká fi mọ ìyàtọ̀ láàrin ògòǹgò ẹyẹ àti ti kòkòrò. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Tóyìn Adéoyè platinum member wọ́n ní happy glorious new month of August to you Ọ̀gbẹ́ni Bobby and Aya pẹ̀lú gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá nation káfàtà wọ́n tẹ love ogun. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan tó pọ̀ ránṣẹ́ rẹpẹtẹ mo fi jíṣẹ́ o. Àti dọ́dọ̀ at Olúwọlé Àníkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àpò ètò ọlọ́mọ ilé wa thanks for remembering us of the olden day stuffs ìtún ẹ̀sìn ní orúkọ tí a ń pè kòkòrò inú ọ̀pẹ tí ẹ sọ nínú abala lérèfé o. Yorùbá nation going back wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n ti love sí a wọ́n fi nǹkan panu sí ṣé ìtúnlẹ̀ kó síbẹ̀ fún wa. At Taibakare wọ́n ní àwọn ọmọ tí wọ́n ń pa òbí wọn àti grandparents wọn ṣé tí wọ́n bá dàgbà ṣé wọ́n máa gbàgbé àwọn tó pa family wọn. Ọ̀rọ̀ Palestinian ni mò ń sọ wọ́n ti pa 70,000 ọmọ ènìyàn àwọn ọmọdé wọ́n pọ̀ nínú àwọn tí wọ́n pa Ọlọ́run á kó sí wọn nínú ẹ̀ṣẹ̀ tí pọ̀ jù ní orílẹ̀-èdè ayé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà olódodo à ń jẹ ń bẹ̀. Báwọn jẹ́ gbì ìyá ní báwọn kúkú gbì ní agbára Èdùmàrè àṣẹ àmín. At Badenoch Solomon wọ́n ní subhanallah ìjọba tàrífù láwà gbọ́nsán ọmọ ọlọ́pẹ́ olórí pupa àtàlẹ̀mbá wí Trump bí lórí ayé kò tọ́ Ọlọ́run á jù ẹ lọ adarí pọ́n bàbá. Taibakari wọ́n ní always keep low profile when I'm in that 419 country kò jù bá náà lọ. At Mary Odulu tèmi nìkan wọ́n ní ó bí tèmi nìkan ibà múlòdùn ibà sojú abẹ ní kò mọ́ mi mò ń jẹ́ mú kí yín àti àyà o agbo ilé aláyọ̀ yìí akóso tuntun ààbò olúwa túbọ̀ dìwà mú fún ìtókù nínú ọdún yìí àṣẹ Èdùmàrè a ò ní mọ ìbànújẹ́ tọmọtọmọ àmì bọ́ọ̀ tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ọba nítorí ipò ó fi hàn wípé kò ní àgbàlẹ́ mọ́ mi bá rán sílé ẹ̀sìn kò bẹ̀rù orí ara rẹ̀ Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu káwọn ọba yẹn náà kán mọ́ fi àgbà wọn wọlẹ̀ mo gbọ́ pé youth lọ́ba abẹ náà kì í ṣe àgbà lọ títí bóyá yẹn ló fi ń fojú wò pẹ́gbẹ́ láwọn ṣùgbọ́n ọba yẹn jùlọ bẹ́ẹ̀ gbogbo ipò gan bí ìbá ṣe ń tó dé táwọn olóṣèlú dálẹ̀ ipò gan ọba jùlọ. Àtìmọ́ mi Stella ó wọ́n ní Mr Pastor asọ̀rọ̀sọ bótó ìyá tó gbé ọ sínú fún oṣù mẹ́sàn-án ó lè ju eléyìí tèmi wọ́n yẹn jọ oṣù mẹ́sàn-án pẹ́ẹ́nú ló máa jẹ́ àwọn ọmọ kan wà lẹ́yìn pé wọ́n lè di ọdún méjì nínú pẹ́ẹ́nú ni pásítọ̀ yẹn gbọ́dọ̀ jẹ́ fún oṣù mẹ́sàn-án àbí oṣù mẹ́wàá tí wọ́n bí ọ sáyé wọ́n fún ọ lọ́mú àti oúnjẹ wọ́n wá sọ sí Ọlọ́run wọ́n wọ́ ọ̀dàgbà tán wọ́n wàá mọ̀ ṣe mọ́ wọ́n wá dẹlẹ́jọ́ wẹ́wẹ́ abẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni àti Richard bí dàpọ̀ ọwọ́ rẹ̀ ò mọ́ èmi ò rò pé Ọlọ́run ló bá pa kì í ṣe àdúrà ló fi parú ìyá yẹn ọwọ́ pásítọ̀ yẹn gan ò mọ́ àti bá mi Richard bí dàpọ̀ mẹ́mbà àti wọ́n mẹ́mbà wà nìyẹn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you will never fail in life amen. Wow, àdúrà yẹn wọ Akínyẹmí ara mi. Wọ́n ní my wife sent her greeting and my children too. Enjoy your weekend by God's grace. Yorùbá nation nana wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n bú sẹ́rìn ayọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n send the gift ayọ̀ yín ò ní dìbànújẹ́ ẹ bá ń kí mọ́ mi o àtàwọn ọmọ yín ẹ bá ń kí wọn dáadáa. Mọ́ mi mo rome mú bọ̀ ẹja ọ̀sán àti mo rome adébọ̀ ó ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington happy new month to you your family and everyone in this agboolé aláyọ̀ yóò dá fún ìmọ̀ mi. At what type of country are we? Trust Nigerian politicians at your own risk. Ẹ wọ́n trust wọn ní jẹ́bẹ̀. Ẹ bá dé supermarket wọ́n ní park at your own risk. Wọ́n ní báwọn politicians Nàìjíríà ṣe rí nìyẹn. Báàmì Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní òbí àti àyà mo kí yẹn pé iṣẹ́ Olódùmarè a máa bá wa sí o àmì o mo sì kí gbogbo ilé pé a kú oṣù tuntun ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ láyé o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn fi nǹkan panu ránṣẹ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi Dorcas Jallo from Netherlands wọ́n ní ẹ̀ka lé owó ilé aláyọ̀ Ọ̀gbẹ́ni Bobby àti àyà happy new month of August we thank God we will see and carry us throughout the rest of the remaining months of this year amen. Wọ́n gbàdúrà àwa náà sàmì. Àtàdélẹ̀ Abímbọ́lá wọn ní ẹkú ètò akitiyan àti làákàyè tí ẹ fi ń gbé ìròyìn àṣálẹ́ olójoojúmọ́ kalẹ̀ jàre Ọ̀gbẹ́ni Bobby elédò àtúbọ̀ máa gbé yín ró lágbára Ìdùmarè àmì ò àyáńkọ́ àyá náà àwọn ìyọjú bí o ju gbogbo rẹ̀ lọ Yorùbá nation máa dé ilẹ̀ ìlérí láṣẹ Ìdùmarè láìpẹ́ láì jìnnà capital letter ló fi kọ́ bó ṣe ká wọn lára tó àmì èmi náà sọ̀rọ̀ with capital letter ọ̀rọ̀ sì ti jáde àṣẹ tẹ̀lé kò yí padà Jésù Olúwa wa àmín àmín àmín. At
uncle mi Ọlámi Arab money Oluwo Arab wọ́n ní happy new month o, more of it to witness on earth. Bami yóò dà fún mi o, mo rí tẹ ṣe ọwọ́ love lọ́ọ̀kan, heart you I heart you, you heart me I heart you. Bẹ́ẹ̀ náà fi wine tẹ̀ wọ́n ní ká toast wine. Ó ká mọ́ mi dọ́kàsí lára wọn padà wá wọ́n ní 18 trillion naira náà wá olódòdó ṣége bá ń zá iye tí olódòdó ya. Mo wá fásìkò yìí mo fi retrace ọ̀rọ̀ tí mo sọ lánàá, mistake wà ń bẹ o tí mo sọ nígbà tí Buhari pé iye tí Buhari ya fún ọdún mẹ́jọ tí mo lọ sọ pé 24 trillion ni mo fẹ́ sọ o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Motolani Martins wọ́n ní ó ga o. Ó dá mi lójú wípé ẹni tó sọ wípé ibà gbé wa débẹ̀ kò ní ìfẹ́ Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ìdílé aláyọ̀ yìí ni o. Ní bí ọdún mẹ́ta sẹ́yìn kò sí àyè láti sọ̀rọ̀ òdì sí Nàìjíríà lórí ìkànnì yìí bí ó ti wù kí ó kéré mọ́ mi ọ̀dà fún kì í ṣe lórí ìkànnì yìí lórí kíní ni lórí Facebook àwọn tá a jọ ń bọ̀ lórí Facebook rẹ̀ tí mo máa gbé Nàìjíríà sórí tí mo gbé sórí gan pé ẹ mọ̀ kó Nàìjíríà mọ́ àwọn leaders Nàìjíríà yàtọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ sí pé àwọn leaders ní kẹ́ mọ́ sí pé fún. Ẹ wo ojú wa ti là mọ́ mi dọ́kà jálò wọn ní ọkọ̀ agbégilódò ní o gone are those days bẹ́ẹ̀ ni o ọkọ̀ agbégilódò lè rí lánàá yẹn. At Olórí Tókẹ́ Sàlámì wọ́n tẹ love rẹpẹtẹ sí mẹ́sẹ̀gì tí wọ́n sì wà nìyẹn. Mọ́mí Victoria Badenoch wọ́n ní ibà gbé wọn débẹ̀ àpò oṣù tuntun yóò dára fún gbogbo ìdílé aláyọ̀ yọ àmì o àánú àwọn ọmọ yé wáta sí mi o 1 billion tí wọ́n fún wọn kò tẹ̀ wọ́n lọ́wọ́ o èyí tí àwọn èèyàn gan tí ìṣèjọba àwọn èèyàn tánà ń dá fún wọn ní kò tẹ̀ wọ́n lọ́wọ́ ìyà lórí ìyà àfi kí Ọlọ́run ṣàánú ọmọ Nàìjíríà ọpẹ́lọpẹ́ àwa tí a wà ní diaspora tí à ń fowó ránṣẹ́ sílé o Yorùbá nation ogun bá eré o wọ́n tẹ love sí a àti nǹkan àpáná ní kẹ́hìn wọ́n gbé kọ́ọ̀lù ní gbogbo àwọn tí èèyàn ti sọ pé wo o wà ní para rẹ o kìnìkan o wọ́n bá tó bá ti gbé kọ́ọ̀lù báyìí tó bá ti bọ́rọ̀ ẹnu wọn ó dàtọwọ́ rẹ̀ lẹ̀. Ó dá ìjáde ọ̀dọ̀ mọ́mí Tóyìn Adéoyè àtúpàdé bí wọ́n gbẹ́ni Bobby tíátíá wọ́n ní happy new month to you and all gbogbo ọmọ ìlú Yorùbá nation ẹ̀ bá mi kí àyà ń gbọ́ wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́mí Motolani Martins wọ́n ní kí ẹnikẹ́ni má ṣe ta inú àbùkù bá Nàìjíríà ní orin ọ̀gá Bobby lórí live show nígbà náà mo mọ̀ wípé ọ̀gá Bobby kò gbàgbọ́ wípé ìlú yẹn ti dàrú kọjá àfẹnusọ mọ́mí dáadáa ẹ wò ìgbà náà mo máa ń ṣàlàyé wípé ọdún àlàyé mi sì stand o wípé àwọn olórí àwọn gangan ni ó yẹ kán máa fi èpè àwọn tó bá fẹ́ ṣépè kán máa ṣépè fún orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí location pé àwọn olórí ni kán máa ṣépè fún ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ ìlú yẹn ó ti sú mi ìtàjẹ̀sílẹ̀ wọ́n ti fi ìtàjẹ̀sílẹ̀ wọ́n ti fi ban tó dáa jẹ́ ìlú yẹn. bẹ́ẹ̀ ni ẹjẹ́ adé ọ̀dọ̀ mọ́ mi Grace Olùṣòótọ́ wọn ní gbogbo ògo ló yẹ ọ́ bàbá gbogbo ògo ló yẹ ọ́ bàbá mọ́ mi ń kọrin ni o fún oore ọ̀fẹ́ àánú àti ojú rere rẹ lórí wa adúpẹ́ o ṣeun bàbá wọn ti mú jó sí wọn ti ẹ̀wọ̀ ẹ̀yìn wò wọ́n ti jó lọ́rùn bí òkòtó ó yá ndóde yẹn ẹjọ́ padà ayọ̀ yín ò ní dìbànújẹ́ inú ẹ̀mí mo ti ń wò wọ́n bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adọ́dọ̀ mọ́ mi abẹ́ akíse mọ́ yìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kálẹ̀ ọmọ mi dáadáa yóò dáa fún yín àní mi ò tiẹ̀ mọ bí mo ṣe máa ṣe ọ̀rọ̀ àwàdà rẹ̀ yìí ṣí ẹ̀ rí bí dànsí wàláì obìnrin tí ó bá kọ̀ ẹ́ gbé ohun sọnù ṣe lóòótọ́ ọ̀rọ̀ àwọn olórí wa ní ìlú Nàìjíríà yẹn àwọn ènìyàn náà ni ó yẹ kí wọ́n kọ ìwọ̀sí wọn yẹn fúnra wọn òyìnbó wọn tẹ lọ wọn tọ́ ń bọ̀. mọ́ mi ọ̀rọ̀ tẹ́ kọ́ sọ pé obìnrin tó bá gbé mi sọnù ó gbé nǹkan sọnù àbí àwọn ìyàwó mi ń bí náà wọ́n jẹ́ fi mí sí èrè torí èmi náà fi wọn ṣeré ń kún ọkọ yẹn wọn kéré a nífẹ̀ẹ́ ara wa ẹ̀yin ni ìyáálé bẹ́ẹ̀ náà ni Adélẹ́yẹ Abímbọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹ ti pẹ́ ní abúlé bẹ́ẹ̀ ni o wọ́n á bí ìsoko wọ́n tọ́ ọ̀sọ́kò mo tún pẹ́ lóko mo tún dàgbà sábúlé ọ̀ríjínà ọmọ kó tó di pé jápa kúrò ní orílẹ̀-èdè location 419 tí wọ́n ń pè ní Nàìjíríà yìí ìtún ní orúkọ kòkòrò tí a máa ń kó nínú igi ọ̀pẹ tí wọ́n bá ti gé lulẹ̀ ẹ̀ṣinṣin yọ̀dà fún ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ bá mi mọ́ mi ni ò Jẹ́mílà Àgbájé wọ́n ní ọ̀tá Ọlọ́run mà ní ọkùnrin yìí o ẹranko gidi ní eléyìí o ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ ó sì ń nà á. At mọ́ mi Grace Olùṣòótọ́ wọ́n ní pọ̀ pákà wọ́n tẹ love sí àwọn ní Bobby ò ní pa mí o ṣé kìí ṣe pizza lẹ́fi ránṣẹ́ oúnjẹ wa nìyẹn níta lò Yorùbá nation no going back. Ó dáa mo ti ń retí yẹn káàmù padà ṣàlàáfíà ni ṣáàyà ṣe yín dáadáa èmi náà gbádùn abala comment section àní pẹ́ mú rárá nù ròyìn ní pápá àpẹjá wọnú
àwọn àkójọpọ̀ ròyìn gbogbo bí tá a ti mẹ́nubà káwa máa gé láwẹ́láwẹ́ ká máa gé lékìrí ká máa ṣàyàn rẹ̀. Let's do justice to it together. Ẹ jókòó déédéé ẹ wá nǹkan tẹ́ ẹ máa fi sọ̀rọ̀ àjìjà. nǹkan ìpanu ó pọ̀ ńlẹ̀ bíbà ẹni tí ò bá fẹ́ jẹran tí ò fẹ́ jẹ nǹkan lọ́bẹ̀ ẹ wá àwọn bí ẹ̀pà cookies ẹni tí ò bá sì fẹ́ jẹ gbogbo nǹkan tó ládùn báwọn ẹ wá bóyá bíi fruit náà pọ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ náà ni nǹkan mímu ó yapa kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kẹ́ ẹ mọ́ fi tẹ̀ ẹ́ kémi wá mọ́ gbé yín débẹ̀ nínú àwọn àkójọpọ̀ olóyin báyẹ̀ bá pín kókàkó. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ Kemi Badenoch là ń sọ kí ni Kemi Badenoch gan-an sọ tó tún fa wuyewuye báyìí tán fi ń pariwo orúkọ rẹ̀ kiri tán fẹ́ gbádùn. kí ni sísà wa Kemi Badenoch tún sọ tó ń jẹ́ káwọn èèyàn tún máa pariwo lé lórí báyìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby o gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí rẹ̀ o tó rà mọ̀ wípé ẹ̀yìn rẹ̀ ló wà lẹ́nujọ́ mẹ́ta yìí ó ṣe ń tó láìkì eléyìí tó tún ṣe nǹkan mo ní kí ló sọ wọ́n ló sọ wípé I'm not really Nigerian by identity. mo ní tó ti ń sọ náà ní ó kàn tó kanjú abẹ́ ń kò fún yín ní ẹ ṣe ètì òótọ́ báyìí ná èmi àti àyà mi a sì ti fà á àyà ló wá convince mi wípé torí èmi náà ti fẹ́ sọ̀rọ̀ sí pé kó bá fi Nàìjíríà kó tiẹ̀ yọ Nàìjíríà kúrò nú ọ̀rọ̀ ẹnu rẹ̀ àyà níṣẹ́ mi ti yọ Nàìjíríà kúrò nú ọ̀rọ̀ ẹnu mi pé tó bá máa yọ ìpín ojú olójú kó kọ́kọ́ yọ tójú ara rẹ̀ mo ló dá àyà ẹ̀yin Kẹ́mi náà là wà kì í ṣe pé bóyá èmi kàn fẹ́ kán mi ìfẹ́ kán pariwo lé lórí ni. wọ́n wá ní speaking on the Rosebud podcast with guys Brandel wọ́n níbẹ̀ ni Kemi ti disclose wípé she had not renewed her Nigerian passport in over 20 years wípé òun ò no longer identifies as Nigeria. ọ̀tọ̀ ni kéèyàn ní I'm not identified ọ̀tọ̀ ní kéèyàn sọ wípé I don't identify with Nigeria ó yàtọ̀ sí wípé I am not identified as Nigeria. bí àtẹ̀yìn bá sọ wípé wọ́n rí òun gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà mọ́ pé 20 years rèé tóun ti renew visa àwọn èèyàn wá ní ta ló wá dá dúró kórè renew ẹ̀ pé kò bá lọ renew ẹ̀ jẹ́ àgbọ̀ ogun tó sọ kẹ́ tó jọ̀jẹ̀ ó ní I'm Nigerian through ancestry. mo bí òun síbẹ̀ ni àwọn ancestors òun ibẹ̀ náà wá baba ńlá baba kú baba òun látòrí ìran ibẹ̀ ni òun tán ti ṣẹ̀dá àwọn wá ìṣẹ̀dá àwọn láti bẹ̀ láti ilẹ̀ Yorùbá sí ìrìnnú Nàìjíríà náà wà. ó ní by birth despite not being born there ibẹ̀ kan náà bí òun sí ṣùgbọ́n àwọn bàbá rẹ̀ mọ̀mọ́ rẹ̀ ibẹ̀ náà bí sí. àwọn kan sì ń pariwo ẹni bí Nàìjíríà náà bí sí ṣé wọ́n gbé lọ lóyìnbó nígbà tó ti pọ́ ọmọ ọdún mélòó kan ni ó níbẹ̀ kan náà bí òun sí o. Only despite not being born there because of my parents, but by identity I'm not really. ó ní okùn ìyá àti bàbá okùn ẹbí nìkan ló so òun pọ̀ ó lóun sì láwọn èèyàn bẹ́ẹ̀. ó ní ṣùgbọ́n òun gẹ́gẹ́ bí òun UK náà bí òun sí. UK tán sì bí òun sí rè àtọmọ tóun náà bí àtọkọ òun àwọn ti dọmọ UK. ìyá àwọn nìkan ó ní I know the country very well. I have a lot of family there and I'm very interested in what happens there. ó ní gbogbo ẹ̀ ti ẹ̀dá ó tún jókòó ọ̀rọ̀ ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní kóun panumọ́ pé kóun mọ́ sọ̀rọ̀ pórin ìfẹ́ lálòun ó kọ fún yín ìdédénú dé o pararararararara ẹ lè panu mi dé. sẹ́ẹ̀rì tí Kẹ́mi ń gbìyànjú àti sọ ni wípé àwọn tó ní kóun gbẹnu dákẹ́ kóun mọ́ sọ̀rọ̀ nípa Nàìjíríà mọ́ kóun jẹ́ kógun omi pé ọmọ Nàìjíríà ló ń ba ancestry root báyìí pé bàbá ńlá bàbá dọ́là sí rèé ẹni tó bá ti ní ancestor ní Nàìjíríà ó wà lára òfin constitution wípé tó o bá ti lè mọ ẹbí tó ti wá tó o sì prove DNA tó o prove àwọn nǹkan kan beyond reasonable doubt wọ́n máa fún ẹ ní ìwé ìgbélú Nàìjíríà. So by ancestry root ó ní ó gbà pọ̀ ọmọ Nàìjíríà lọ ó ní ṣùgbọ́n identification òun ti change nítorí bá alákọ̀ọ́kọ́ òun ò tiẹ̀ rí new passport the same thing ló ń sọ ó kàn fi ń kanjú abẹ́ ń kó fún àwọn tó ń sọ pé kó mọ́ sọ̀rọ̀ ń pa Nàìjíríà mọ́ ni age 16 ló náà ti gbé òun padà wá sí UK ó ní 1980 ó ní spend most of her childhood in Nigeria and the United States kì í sì ṣe Nàìjíríà nìkan ló lọ nígbà náà. Before returning to UK at age 16, the toughest thing I had to do was to fend myself at 18.
she noted. Ẹ̀yin kọ́ ní ń bá wọ́n bí léèrè àwọn ọ̀rọ̀ ni kì í ṣe kó tún jáde ó mọ̀ọ́mọ̀ sọ gbogbo eléyìí. Ṣùgbọ́n never quite feeling that I belong there. Bí tó bá wù ló lè belong sí i. Asátì ra àwọn agbábọ́ọ̀lù náà ẹgbẹ́ agbábọ́ọ̀lù tọ́jọ́ ọmọ Nàìjíríà tán lọ lóyìnbó rè gbábọ́ọ̀lù nígbà tí ó sì di pé kán rí opportunity láti gbá bọ́ọ̀lù nígbà tán dọmọ onílù ńbẹ láti gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè yẹn ìmí ìtúsí orílẹ̀-èdè yẹn aṣáàrántí John Fásánù UK ló ṣàclaim títí ayé ẹgbẹ́ òjá ló bẹ̀rẹ̀ sí padà sí Nàìjíríà nígbà tó fẹ́ rìtáyà so ẹjọ́ ẹ fi kọ́ mi Kẹ́mi lọ́rùn lẹ̀ ó lè dìgbà rìtáyà náà kó náà wá rìtáyà sí Nàìjíríà ẹ̀ sá lè lè ibẹ̀ là ancestry ti wá bẹ́ẹ̀ bá sì lé Nàìjíríà ẹ̀ lélẹ̀ ńlẹ̀ Yorùbá ó sì ṣe Ọlọ́run ọba òkè sírè yóò wo gbogbo n tí ń ṣẹlẹ̀ yìí àti gbogbo bí àwọn ọmọ Yorùbá ti ń jí báyìí a pè ẹgbẹ́ kan fún yín ní Think Yorùbá First bí gbogbo wa ṣe ń jí báyìí ó tẹ̀ jẹ́ pé orúkọ ibi tá à ń jí sí ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn kan jí sí ìlà oòrùn gúúsù àríwá àti ìwọ̀ oòrùn ṣùgbọ́n nǹkan kan náà bí ó ṣe dáa fún ìran Yorùbá là ń bá a kiri Ọlọ́run ó sì jẹ́ kó tètè dé kó tó di wípé gbogbo wàhálà àwọn yìí gbogbo àwọn fẹ́ dìbò 2027 tán lé kiri tí ó fi ṣe wọ̀rọ̀ nkọ̀tọ̀ síbì kan Ọlọ́run ó ti kó àwàyọ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè bẹ́ẹ̀ bá rò ní tara ó ṣòro ṣùgbọ́n kò sí tó ṣòro ṣe nú ẹ̀mí ẹjẹ́ àpò mẹ́ ẹjẹ́ wá lọ sọ́dọ̀ ẹgbẹ́ yìí Think Yorùbá First organization ṣe ẹ ti gbọ́ ń pa wọn ẹ̀ tí gbọ́ ó dẹ̀ jẹ́ introduce wọn sí mi ò sọmọ ẹgbẹ́ wọn èmi sọmọ ẹgbẹ́ wọn o ṣùgbọ́n nígbà tí mo ti gbọ́ iṣẹ́ ribiri tán tí ẹ̀ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ tá a fi mọ̀ wọn identity wọn yìí intention wọn ló kù báyìí tá a dẹ̀jú sí kó má jẹ́ wípé àwọn kìnnì kan ṣùgbọ́n bí tá a ti ń fura náà kó má yẹ pé àwọn olóṣèlú ló camouflage síbẹ̀ ṣùgbọ́n bá ń fura náà ẹ mọ̀ jẹ́ ẹjẹ́ á máa fààyè wípé intention wọn lè dá ẹjẹ́ á máa fi bẹ̀ o. wọ́n ní àyáníṣe Yorùbá Nation ni wọ́n mú ní ayé mi àti ẹ ti yanjú ọ̀rọ̀ yìí náà kò dìgbà tán bá fi Yorùbá Nation sẹ́yìn orúkọ wọn ìgbésẹ̀ wọn iṣẹ́ takuntakun tán bá ṣe ìsọ̀rọ̀ sí wọn action wọn body language wọn ní ó jẹ́ àmọ́ bóyá wọ́n align pẹ̀lú wa kì í ṣe gbogbo ẹgbẹ́ tí ò bá fi Yorùbá Nation sẹ́yìn orúkọ rẹ̀ láàrin align pẹ̀lú ìṣe wọn ní ó jẹ́ àmọ́ ò bá bá rẹ́gbẹ́ kan ní ìsìn tí ń tìràkà tó ń làágùn bí ti Yorùbá ó ṣe dáa ẹjọ́ ẹ má jà gẹ́ẹ̀tì ẹ̀rọ ń bí o bí ó bá join Yorùbá Nation gbogbo ẹ kórí kó join tán bá ti ń gbé bí ó ṣe tán náà lákàkà bí ó ṣe dáa fún ìran Yorùbá vision tiwọn nìyẹn o nítorí ẹ̀ mò ń bẹ gbogbo wa ẹni tí ò tí ì yé ní ìsìn ẹ fi ilẹ̀ o Ọlọ́run ó jẹ́ ó tètè yé wọn ó sì ti ń yé wọn bọ̀ ó ti ń já jó wọn lójú wọ́n bá ní gbogbo àwọn tí ọ̀rọ̀ Sunday Igboho yìí ní nǹkan bí ọdún 3-4 sẹ́yìn ní ìsìn ìdajì wọn close to ìdajì wọn ní ìsìn èèyàn ò nídìí àti làágùn jìnnà sọ fún wọn fúnra wọn náà ń pẹ́yìn dà wípé ọ̀rọ̀ Sunday ti ń ṣe o tẹ́yìn bá wá ń ṣépè fún wọn nítorí pé wọ́n gbàgbọ́ ní Yorùbá Nation torí pé wọ́n ti tẹ̀lé Yorùbá Nation torí pé wọ́n sì ń tẹ̀ láwọn olóṣèlú tẹ́ bá ń ṣépè fún wọn Ọlọ́run jù yé wa o ìpè yín lè distract wọn o ìpè ó lè mọ̀ jẹ́ kán àti ó lè mọ̀ jẹ́ kó yá láti tètè rí ìmọ́lẹ̀ o Nàìjíríà bẹ́ẹ̀ bá tó wá ń ṣépè fún Nàìjíríà ní ìsìn ní ti ń ja Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ó rẹ̀ já lọ tààràtààrà sọ́dọ̀ àwọn Yorùbá kìíní wọ́n ti ní ká da máìkì sẹ́nu àwọn àgbé president wọn wá ṣùgbọ́n láàárọ̀ ọ̀rọ̀ tó sọ tó jẹ́ kémi tiẹ̀ tún tẹ́tí díẹ̀ tí mo fún time láti gbọ́rọ̀ rẹ̀ ni wípé òfin indigene bill tí Kálú tó fẹ́ gbé lòdì òfin burúkú lòfin yẹn o tẹ́ bá rí gbogbo tó wà ní òfin yẹn àṣẹ TYF ẹgbẹ́ Think Yorùbá First yìí àṣẹ àwọn náà wọ́n kópa ribiribi wọ́n ní kì í ṣe pé àwọn sọ̀rọ̀ lásán ó náà ń lọ sílé ìgbìmọ̀ asòfin mo ní ṣe lóòótọ́ mo lẹ́yìn nìkan kọ́lẹ̀ achieve ó ní kì í sàn nìkan ó ní ìfọwọ́sowọ́pọ̀ àwọn kan pariwo lórí ẹ̀rọ ayélujára àwọn kan lọ ọbẹ̀ ó ní ṣùgbọ́n àwọn gbé ìgbésẹ̀ mo ló ti ẹ̀dá yọ́ọ̀yẹ̀ yín ní tó jẹ́ kí n fún wọn ní audience nìyẹn o á tẹ̀sí ní ìsìn ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn kan sọjọ́ abẹ́ǹkò fúnra wọn. Public opinion, political pressure,
legislative standpoint. And we also pray that such a bill should not be brought to the national forum when we talk about the future of Nigeria, because we do not want anything that will overheat the overheated Nigerian polity, and to ensure that we can actually have a very relaxed environment and atmosphere where we can discuss things like good roads, good health care, and we are not going to be talking about how we are going to use a piece of paper to determine who is an indigene or not of a particular place where people have been living for people have been existing for over 1,000 years. The first thing we need to first understand that there's a difference between citizenship and indigenship. Now, being a Nigerian gives you access, freedom of movement, many rights all across Nigeria. There is nobody that is going to come on here to say, you are a Nigerian, you are not allowed to live anywhere. It is impossible. So there is already citizenship rights. Now, within the Nigerian Constitution, 1999 as amended, we also have what we call federal character. The federal character also caters for people that are underprivileged, educational-wise, economic-wise, things like that. We also, even within the federal government, there's a federal government intervention for states, subnational units that are struggling. So there is no need. We do not have this need to be talking about indigenship. Now, let me not to be talking about how we are going to legislate on indigenship. Now, let me now even go straight into why TYF said we are never going to accept such bill. There is no place in the world where people legislate indigenship. Indigenship is not what you get through a piece of paper. And I'm going to give one example, two examples. Because when people try to talk about Nigeria, they try to say, let's use sinner climbs and let's talk about patriotism. I'm going to use two examples, one in America and one in Europe. First example is United States of America. The first settlers, European settlers, that got to the United States of America, got there, settled in Plymouth. They created the Plymouth colony 400 years ago. And they've been there for 400 years. Till today, till date, the white Americans do not call themselves indigenous of America. In fact, they created reserves, special places, special enclaves, where there are special laws, tax-free zones for the indigenous people of the United States of America. It is in the United States Constitution. So the white settlers that have been ruling the place called United States of America do for 400 years. It's not even 10 years. 400 good years. They fought, they bled, and defended that place. Who do not call themselves indigenous. I mean, like I said, we are Hawoists. If you read Chief Obafemi Awolowo, who is one of the best Nigerian nationalists out there in the history of this country, this beautiful country called Nigeria, he proposed, he was a prophet, was a seer. He saw what we are currently discussing today. And he said, for Nigeria to be balanced, for Nigeria to be peaceful, where there will not be majority versus minority question, where people are not going to be threatened, and where larger groups are not going to subsume smaller groups. He said he used the example of the Switzerland model. Now, the Switzerland model, Switzerland is one of the best, most prosperous, most peaceful, most balanced countries in the world. Switzerland as a country has been existing for over 300 years. It has witnessed the war of this great French general, Napoleon Bonaparte, saw the First World War, saw the Second World War. Yet, Switzerland is made up of 4 ethnic nations, which we call tribes. We do not use the word tribes because tribe is a derogatory term. Nigeria is made up of ethnic nations. There is no tribe in Nigeria, even if that ethnic group is just 1,000 people. So Switzerland, I've been to Switzerland, and in Switzerland there are 4 regions: the German, the Italians, the French, and the Romans. They speak their language, they have their legislature, and they are still united. I hear you. ó lè jẹ́ káà náà kó lọ́dọ̀ Ọ̀gbẹ́ni àwọn òótọ́ ọ̀rọ̀ tó sọ tẹ́mi ṣe fún láàyè pé kó sọ̀rọ̀ rèé o ó sì jẹ́ wípé àti ìmọ̀ intention wọn délẹ̀délẹ̀ àyà sì ń sọ fún mi pé ọ̀gá mo nígbà tí mi ṣe ọmọ ẹgbẹ́ wọn gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí náà ló bá gbà mu ó sì dùn létí èmi náà ṣe dé láti Switzerland lónìí Saturday ibi tó ń sì mẹ́nubà lára ibi tó ti ń sọ tí kólónì àwa Italians wà èmi náà ti ń gbéra mi Italians dúdú lèmi o yóò bá ṣùgbọ́n yóò bá pẹ́ láàárọ̀ ọ̀sẹ̀ yóò dọ̀sẹ̀ ibi tí kólónì Italians wà ibẹ̀ lèmi náà lọ lé ní múṣẹ̀ padà dé ni òótọ́ ló sọ ethnicity 4 ló wà ń bẹ wọ́n sì kó ibẹ̀ ló ó wà peaceful bó ti ẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ owó ayé
ẹ mọ̀ pé ibẹ̀ náà ń kó lọ àwọn ń gbádùn wọn sì sábà mú èèyàn pé èèyàn kan kówó wá bóyá wọ́n ranjú mọ́ wọ́n ń fura sí pé bóyá lọ́ndẹ̀ owó láti ìlú rẹ̀ ni àwọn wẹ́kọ̀ọ̀mù rẹ̀ àfi táwọn European kìíní yòókù bá mú ọ so nídìí èyí awoist náà pera wọ́n ní tí bàbá Awólọ́wọ̀ filẹ̀ làwọn ń tẹ̀lé pé kí ìjọba ẹlẹ́kùnjẹkùn ṣùgbọ́n èmi fẹ́ fi dán lójú wípé sẹ́rí ẹmọ́jẹ̀ àbáyàn kankan jà ń téèyàn bá bìlíìfù nù ẹ̀ ẹ jẹ́ kán bìlíìfù nù ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò láyà akẹ́bọ̀jẹ́ ibi tán láyàdé náà dúró dé so n tí mo fẹ́ sọ ni wípé táwọn bá ti tẹnu bá wa ẹmọ́jẹ̀ àtànù bá wọn n tán ṣe náà ìrànlọ́wọ́ náà ni ó jẹ́ kó lè dá fúnlẹ̀ Yorùbá ní ṣùgbọ́n ibi tán ríran dé ẹ̀hún pé gbogbo torchlight kan ló ríran bákan náà àwọn torchlight kan wà bẹ́lúbẹ́lú náà mọ̀ rí àwọn torchlight ọdẹ kan wà tó pé bẹ́ẹ̀ bá tàn sọ̀kan báyìí gbogbo ẹni tó bá wà ní agbègbè bẹ̀ ó lè mú lójú kó múlẹ̀ so nídìí èyí ẹ jọ̀ọ́ tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n sọ náà làwọn náà dúró lé lórí ṣùgbọ́n n tẹ́mi fẹ́ fi yé àwọn awoist àbí àwọn tó ń pera wọn ní think Yorùbá first tẹ́ ẹ bá ń gbọ́ mi tí kankan nu yín bá ń gbọ́ mi ayìnyín o ẹ kò ṣe o ṣùgbọ́n ẹ rò ná tí bàbá Awólọ́wọ̀ bá sì wà láyé báyìí bíbi tí Nàìjíríà dé ìkáná sì wà láyé ṣé bàbá Awólọ́wọ̀ ó sì mọ̀ jàjà wípé ìjọba ẹlẹ́kùnjẹkùn ṣé wọ́n sì mọ̀ jàjà torí ara tí wọ́n máa ń sọ̀rọ̀ sí Yorùbá nìsan sí rèé pé ṣé tí bàbá Awólọ́wọ̀ rán yín lẹ̀ ń ṣe Awólọ́wọ̀ sọ pé òun fẹ́ yapa pé òun gan wà lára àwọn tó ja ìjà fún Nàìjíríà tí ò jẹ́ kàn mọ́ Ìgbò lọ wípé ibo lẹ́yìn ti rí tiyín ẹ wo ohun tó ń sọ nìyẹn o bẹ́ẹ̀ bá tí gbọ́ ohun tó ń sọ in fact èèyàn kan pè mí lánàá a fẹ́ lo 7 hours lórí call bẹ́ẹ̀ ó sì dá èmi náà wà nù train nígbà tí mò ń lọ lánàá mo wà nù tírèènì ni so nídìí èyí lóòótọ́ bàbá Awólọ́wọ̀ ò jìjà pé kí Nàìjíríà yapa ṣùgbọ́n wọ́n fẹ́ kí Yorùbá dá dúró regionally kò sì tí nǹkan ò tí ì bàjẹ́ tó yìí torí ẹ̀ náà bàbá yẹn sì ti ń pariwo ń gbà yẹn pé jẹ́ kí Yorùbá dá dúró regionally sódà kò ní í di tó dì lónìí ṣùgbọ́n èmi fẹ́ sọ fún àwọn tí ń fi ọ̀rọ̀ yẹn tán fi ń attack tán fi ń sọ fún àwọn wípé ṣé ní tí bàbá yín tó ló ń fẹ́ rè ká l'Awólọ́wọ̀ sí wà láyé di táìmù yìí kò ní fẹ́ dúró nù Nàìjíríà mọ́ ṣùgbọ́n àyà mi ò faramọ́ kò tiẹ̀ faramọ́ wọn rárá àyà mi ń fojú ó ní ẹ̀mí ń sọ fún un pé politician ló wà lẹ́yìn wọn mo ní ó dáa ẹ̀jẹ̀ àmọ́ wò ìgbésẹ̀ tán ṣàgbé yìí sóṣà dùn mọ́ olódùn mọ́ bákan ó ní ṣùgbọ́n intention wọn ká dúró káwọ intention wọn dáadáa mo ní ó dáa àfetí lẹ́kọ̀ọ́ first time tá a ṣe ìrìn rì mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti wà tipẹ́. ó náà lẹ ti gbọ́ yẹn o àbí kéèyàn tó ààrẹ Tinubu ní think Nigeria first kéèyàn tó think Nigeria first kò ní think ilé rẹ̀ náà ó kọ́kọ́ think family rẹ̀ ó think ìran rẹ̀ a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kì í sọ̀rọ̀ think ẹ̀sìn first torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ìsìn ẹ̀sìn wọn náà kọ́kọ́ ń ronú nípa rẹ̀ wọ́n ti gbàgbé ìran wọn think Yorùbá first àwọn ọ̀ka ènìyàn wọ́n kọ́kọ́ ní àwọn oníṣẹ̀ṣe ló pọ̀ ń bẹ wọ́n ní kò sí mùsùlùmí ń bẹ kò sí kristẹni ń bẹ wọ́n sọ orí Oòduà wọ́n sọ di nǹkan wọ́n ní wọ́n lẹ́bọ náà ń rú wọ́n lẹ́bọ náà ń ṣe tán bá rú tẹ́bọ bá dà nǹkan ìmọ̀jẹ̀ kan tàn ọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ kán rè ṣéǹdì orúkọ rẹ̀ kán rè sọ kínní ẹ fẹ́ ṣe àlùpàídà ẹ fẹ́ bomi la ọ̀ríjínà ọ̀tọ̀ ní ẹmú gidi ọ̀tọ̀ ní ilé ìtàn bomi la ọ̀ so orí Yorùbá ni Yorùbá ó mọ̀ jẹ́ so sì rí orí kínní tán gbé síbẹ̀ yẹn sórí Oòduà àti ẹni àbí orí Olókun tán gbé bẹ́ẹ̀ àwọn àrántí àwọn bàbá wa ni kò síbi tán yìí ti build the status wọ́n build this ẹ wá sí Europe ẹ máa rí status tó jẹ́ wípé òun ó pa òjò ó pa snow ó pa ẹ sì ní rí traces of pé ó ń rust bronze original bronze náà fi ń ṣe status wọn bí status jàre láì ṣe WhatsApp status original bronze sókè wá nígbà táwọn náà bá gbórí Olókun síbẹ̀. ara àwọn religious sentiment tán lò ní ilẹ̀ Yorùbá rẹ̀ àwọn ẹlẹ́sìn jàgíjàgan ló sì ń lò mo tiẹ̀ ń wòye wípé University of Ife gan tó bá yá wọn tó wọn sọ wípé school ẹlẹ́bọ ni nítorí nínú logo wọn orí Olókun náà ló wà ń bẹ wọn tó wọn sọ wípé ẹlẹ́bọ náà kí ló dé táwọn oníjàgíjàgan rí báyìí náà. àìmọye mùsùlùmí ló ti jáde ní Unife tó sì proud of Unife ẹ sá sọra tó bá tún gbé ẹ̀sìn wọ bẹ̀ wọ́n yẹ pé wọ́n nìkan ṣèǹjẹ̀ ẹ̀sìn kúra ni o.
ṣé bí ara identity wa nìyẹn tẹ́ wá fẹ́ sọ di ẹbọ ni o wo confucianist ni wọ́n o ẹ mọ́ gbà fún wọn ṣùgbọ́n gbogbo ẹni tá a bá kófìrí tá a sì rí pé intention rẹ̀ dáa látara ìgbésẹ̀ rẹ̀ ẹ jẹ́ àmọ́ yìn wọ́n lọ́ọ̀kan ẹ sì mọ́ ṣépè fún àwọn tí ó ti darapọ̀ ẹ jẹ́ kí ọjọ́ wọn tètè yá láti darapọ̀ láti róye ní tí ó kọ wọ́n ẹ̀ nídìí kẹ́ ṣépè fún wọn tí ń gbọ́n sùn gan-an ó kọjá ibi síbi tó fà á tí Dino ṣe ní ó ti ẹ̀jẹ̀ pé àwọn yẹn politics àmọ̀tẹ́ńṣẹ́ àwọn yẹn náà politics tó fi ń play so tí ààrẹ Tinubu bá ní Nigeria force ẹ jẹ́ ká Yorùbá padà lé ká lọ́ mọ́ sọ kí ni Yorùbá force ẹ mọ̀ jẹ́ àwa tún gbé ẹ̀yin Yorùbá force ẹ jẹ́ ìgbà ìmọ̀ràn o think Yorùbá force ẹ mọ̀ jẹ́ káwọn ẹlẹ́sìn dáàrin yín o ẹ mọ̀ jẹ́ kán fi ẹ̀sìn dà yín ládùn o ó dẹ̀ ẹja kó ń bẹ̀ ẹja wá lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹja dé ọ̀dọ̀ ọmọkùnrin àwọn méjì tán náà pa arábìnrin wọn ní onísọ̀rọ̀ èmi kọ́ ó ní apá ọmọ àti ìyá kì í sọmọ ìyá yẹn gangan ọmọ tó ń fi sákàtà rẹ̀ kó máa tọ́jú a béèrè fún 250 million ṣùgbọ́n wọ́n bẹ̀ wá sí 3 million ṣùgbọ́n a ti pa arábìnrin wọn mọ̀ àwa mú 3 million yẹn àníkan kó wa nígbà tá a gbà tán la bá sá lọ òkú ẹni tá a jígbe náà bá nígbà tí a gbowó tán ibi tí èmi àtọ̀rẹ́ mi ti fẹ́ pín owó ló ti yọ ọ̀bẹ tó sì gún mi níbi tí ò ti dáa mo sá lọ mo ké gbàjarì sọ́dọ̀ ẹnìkan tí mo tó súnmọ́ mi ṣùgbọ́n mi ò sòótọ́ fún mo ṣe ṣàlàyé tó irọ́ ni mo pa á lẹ̀ ìgbà tí mo wá rí i pé tí n bá sòótọ́ kíní yìí ẹ̀mí ibi tó ti gún òun yóò gba ẹ̀mí òun ó ní lòun bá ní ká bá òun pe ọlọ́pàá òun fẹ́ sòótọ́ kí ló dé sòótọ́ báyìí òun fẹ́ sòótọ́ kàn sí ẹ̀ kọ́kọ́ dóun lọ́sípítù ọlọ́pàá náà bá dé wọ́n gbé lọ́sípítù náà wọ́n tọ́jú ẹ̀ ó stable ọ̀yá mú ẹ̀kọ́ kó o dàkà sí wá sọ tẹnu rẹ̀ dàlẹ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára fúnra ara rẹ̀ ó fẹ́ràn ara rẹ̀ sọ á sì gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá náà. What brought me here? I a child with a teacher, a great teacher, and do say Clear Hope School on the 23rd. So me with my friend, we demanding for ransom of 250 million. Later on, we come to settle on 3 million. When we collect the money, when we are sharing the money, my friend now, that was where we have an issue. My friend now stopped me and took the money and ran away. I now struggle myself and take myself to someone's house and tell the person this is what is going on. But I did not tell the person the truth by that time because I was afraid because the community people may have then immediately. I was insisting of seeing police people so that they will take me to the hospital so that I will explain the whole story there better. So that was where the man said that I should wait. He will call the police to come. So when the police people now came, then took me to the hospital. After giving me the treatment, they now began to ask me what happened. And I started to narrate the whole story for them from the beginning. How we and the baby, and where we took it and where we go and dump it. It's a friend, that my friend, Sunday. His name is Sunday. It's him that asked that I should, where I'm posted in the security place, that I should look for any alternative, any place that, anywhere that see that money, any parent or any person that see that he has money, that he will bring a solution. We will kidnap the person and go and hide the person and demand for money. I said, no, why will why will not we take the person and go and keep it? He said, we didn't have car, we didn't have where to keep the person. I said, but the person is wrong now. He said, no, you know what we do? He will rent a truck from Aboki Malam Place, this Babambola. And that was how he did. He rented a truck and bring it and we kill the people and put it inside the sack and take it to a covert and go and dump it there. So how many people have you kidnapped now? How many have you kidnapped? I have never kidnapped someone. I have never killed someone. That is the first time Sunday pushed me into this evil art. What did you use with your child? Is it what? Knife? Is it What child? It was rope. The woman also Sunday asked me to go and call her from her class, and the Sunday was hiding in the toilet. So when I called the woman, I said that I should go and show the woman something at the front toilet so that he will come out from the toilet and hold the woman. So when I was going with the woman, he now came out from his back and he held the woman, put rope on her neck and start struggling with the woman. They struggled with her till she was weak. Then he asked me I should run to go and carry the baby and come with him to also come and kill. I said, no, this one is okay now. He said, no, if you didn't carry this baby, the money you demand it will not be enough. I should go and carry the baby and bring it. What's the relationship between this baby, this woman, and why did you choose this woman and this baby? There is no any relationship. The woman,
She was nice to me. Even that very day, that woman gave me 300 naira to go and eat food. And ever since before, she has been giving me money to go and eat food. What I want the police to do to me, I know this thing I did, I'm regretting it in my life, for the whole of my life, but even they will, what I just have to say last, I'm advising the whole world and the parents, they should advise their children to keep away from bad friends and bad people. That is all I have to say. And wheresoever those people are, even I'm going to meet them, I'm begging for their forgiveness. And the people that are alive now, they should also help me to beg for forgiveness. That's he ran away when he stopped me. He ran away. My name is Zachariah Finfolua. Zachariah Finfolua. I am here because one of our security operatives that was posted to a school in Dawaki. ó náà lẹ́tí gbọ́ yẹn o, arákùnrin Finfolúwa ìwọ̀n ọ̀daràn tiẹ̀ o, àwọn ni wọ́n ní security outfit tí wọ́n ti ń train àwọn security. Ọmọ rẹ̀ ìkan lára àwọn ọ́fíìsà wọn ò nìyẹn òun ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, so wọ́n wá lọ mú àwọn tí wọ́n ń train wọn náà pé sẹ́yìn lè ń train àwọn èèyàn kan mọ́ pa èèyàn. Ṣùgbọ́n òun náà ti wọ gàù báyìí ó máa ṣe ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lè rí yẹn o. àwọn ò mọ̀ mú wa ká lè mọ̀ fi kọ́gbọ́n gbogbo àwa táwa ní diaspora kó wọ́n mọ̀ sí wa ní kàyéfì. ó ń ṣẹlẹ̀ ní diaspora náà o, àwọn ọmọ skul tí ń gbébọn bàbá wọn wá skul tó fi ń pààyàn, ṣùgbọ́n torí owó ṣe nǹkan yí ọpọlọ tiwọn ní ayọ̀ ọpọlọ ló ń pa wọ́n lu ìbò. ṣùgbọ́n àwọn eléyìí torí owó wọ́n wá ṣetán ojú wọn wá dójú eléyìí ti dá báyìí, ó sì ti ń sọ ó ní wá tiẹ̀ máa pa òun gan, ìdáríjì lòun tọrọ. ẹni tó sì kó bá tó tì síṣẹ́ yìí òun ti sá lọ, ó ti fẹsẹ̀ fẹ́ kán tó wá rí mú. ǹjẹ́ mọ iye èèyàn tí ó pa? ǹjẹ́ mọ ibi tó wà ní ìsìn? bóyá ó tún ti gbẹ́ lómi yẹn. bẹ́ẹ̀ ni ó tún ti gbẹ́ lómi, òun ọ̀ràn yẹn wọ́n dájú gan. ó lè mọ̀ rí pé wọ́n ti mú kejì mú báyìí, ó lè mọ̀ rí. àyà wa ń bi mí pé ṣé ẹni tán gún lọ́bẹ náà nìyẹn, ṣé ìbò náà ti gún lọ́bẹ pé ó ń sọ̀rọ̀ dáadáa. mo ní àyà ṣé kí n rán ọlọ́kùnrin wo bọ́dì rẹ̀ bóyá gún lọ́bẹ àbọ̀ gún lọ́bẹ n tó sọ làwa gbọ́n. not be blamed at all. I understand, sir. We are supposed to provide his guarantor's form and his details. But like I said before, maybe because of the... I am saying, are you saying now that you are his fault, that we did not keep his record, sir? Is that your only fault? Sir? Is that your only fault? That we are unable to keep the record and we are unable to secure... What of the fact that you are unable to secure the baby in your custody and the caregiver? Sir, in the office we normally have supervisors to visit the location sometimes. Ó ga o, láìsẹ̀nsì Ọ̀gbẹ́ni ilé lọ sí tó bá ní láìsẹ̀nsì o, wọn ò ní rẹ́kọ̀dù, wọn ò ní gàràǹtọ̀ fún, wọn kàn gbà ṣiṣẹ́. Mọ̀ bí tó ti ń bọ̀ bóyá ó ti ṣẹ̀wọ̀n rí. Ẹ̀yin skul ṣẹ́ ń gbọ́ náà tán bá kó yẹn wá sọ́dọ̀ yín tán ni wọ́n wá máa sọ́gbà yín security, ẹ béèrè lọ́wọ́ wọn pé kán fún yín fọ́ọ̀mù gàràǹtọ̀ àti rìpọ́ọ̀tù wọn, tàbí kẹ́ ẹ mú ẹni tó ń lọ sí police station CID kó rè ṣe police report kan wò ó bóyá ọ̀daràn ni. ẹ káàbọ̀ padà, ó náà lẹ ti gbọ́ yẹn o. Nàìjíríà nǹkan yan Nàìjíríà o. a sì ráwọn ọlọ́pàá kan náà tán gbìyànjú iṣẹ́ tí ẹ̀rí ọ̀gá ọlọ́pàá tán sẹ́ẹ̀ gbé lọ sí Àbújá ìwọ̀n ròyìn ẹ̀ gan, ọ̀rọ̀ ẹnu wọn náà sì rèé. Ó ń fún wa ní ìwúrí ṣùgbọ́n àmọ́ dẹjú àwò wọn dáadáa. ẹ já wa lọ tààràtààrà sọ́dọ̀ ìkànnì àwọn ọlọ́pàá tí ó lòun jọyìn ọlọ́pàá ní 1984 ọmọ 1962 ni Agaragun Kantofa láti Láfíà local government area ní Nasarawa lẹ́gbẹ̀ẹ́ Àbújá. ó lóun serve ní Lagos nígbà náà. From there ó ní wọ́n gbé òun lọ sí Plateau State, láti bẹ̀ lọ sí Katsina, ó tún wá di pé wọ́n á gbé òun dúró ní Plateau padà. For there I served in Nasarawa before I was posted and retired in Abuja. In 1986 I was on duty when my colleagues at Muritala Mohammed International Airport Lagos tí wọ́n dá tán ṣe stop and search a man carrying a bag. wọ́n bá ní kó tú báàgì ẹ̀. ó ní I was with 3 mobile policemen. The highest denomination at that time was 50 naira. ó ní nígbà tó máa ṣí báàgì báyìí ó ní owó kúnnú báàgì ẹ̀ ní. ó ní arákùnrin nígbà táwọn ń bí lẹ́jọ́ ó ló sọ wípé àgbẹ̀ òun sì ń gbé ní Ketu Mile 12 láti Kaduna ló ti wá. Can you believe it was my subordinate who tried to convince me that káwọn pa arákùnrin yẹn kàn lè gbé owó rẹ̀ lọ. ó ní ọlọ́pàá tán jọ wọṣọ kọ̀líìgì òun ó lóun bá ní rárá, òun jẹ́ kán mọ̀ wípé ìyẹn ò lè ṣẹlẹ̀ níbi tó ń wá yìí, torí òun ni òun lóye jù láàrin òun ní bíi leader, òun lọ̀gá tó lóye jù. ó ní ṣùgbọ́n bóun ṣe sọ bẹ́ẹ̀ tán náà ó lóun tún fi ìfura sí torí àìmọye cases tọ́lọ́pàá ti pa ọlọ́pàá lórí wípé ó ń bá a jiyàn pé iye báyìí ní kẹ́ ẹ gbà lọ́wọ́ ẹni táwọn mú ẹ mọ́ gba iye báyìí. ìmíì àwọn ọmọ wọn fẹ́ kàn fi ẹlòmíì lẹ̀ pé àwọn fi fà létí.
ó wá sọ ó ní I followed the man back to his house from Ikeja to mile 12 láti airport. With our investigation we realized that the money was genuine. Àgbẹ̀ ló ń ṣe lóòótọ́ pé bóun làwọn ṣe wá pa ẹni ẹlẹ́ni pé tó bá ń sọ pé ọlọ́pàá ò dáa ó lóun gbá o. Ó ní ara ìka àbámọ̀ tó ń sì ń géjẹ nìyẹn pé òun sáàbàsọ ọlọ́pàá. Ó ní bet àwọn ọlọ́pàá tí ò dáa náà ó ní Nàìjíríà ló dé bá wọn ló ṣẹlẹ̀ sí wọn. Ó lóun gan ara àbámọ̀. Ó ní àìmọye àwọn ọ̀rẹ́ òun ló ń sọ́dọ̀ ní táwọn àtijọ́ rìtáyà wípé ọ̀rẹ́ géèpù kàbámọ̀ jẹ́ o àwọn ò bá ti ṣe yánmọ̀yánmọ̀ pẹ̀lú aṣọ nígbà táwọn sì wà ní aṣọ pé àwọn ò bá ti kó ọ̀rọ̀ jọ by fire by force báwọn bó ṣe ń ṣe ní ìsìn tán fi àjà aráàlú tán pa àwọn aráàlú lẹ́kún ó láwọn ò bá ti ṣe pé táwọn bá wá ń jìyà rẹ̀ báyìí pé ìyà ìmọ̀dí làwọn ń jẹ yìí náà àwọn wà náà àwọn tó sòótọ́ ó náà rí lá ó nígbà tí wọ́n kọ́kọ́ rìtáyà ó ní tán nìkan wá béèrè ó ní wọ́n tí wọ́n sẹ́ndì mẹ́sẹ̀gì wọ́n sì ń sẹ́ndì ẹ̀ ní ìsìn ó náà máa pe àwọn ni pé káwọn wá gba lẹ́tà gratuity àwọn ó nígbà tó ń débẹ̀ 2.1 náà fún as gratuity 90 kilo rìtáyà náà kò pẹ́ 2019 ló rìtáyà ó ní gratuity òun 2.1 million naira owó tí ẹ̀ sì ó gbé pẹ́ẹ́lí díẹ̀ náà ń gba 35,000 every month gẹ́gẹ́ bí owó fẹ̀yìntì. Ó ní arákùnrin kan tó tún jẹ́ ọ̀gá àwọn as DSP ló fi rìtáyà ó arákùnrin kan tó jẹ́ ọ̀gá àwọn ó nígbà tó sí lẹ́tà rẹ̀ tó rí 1.9 million naira ó lójú ẹsẹ̀ náà ló ṣubú tó yẹ kó gbàdúrà bẹ́ẹ̀ lọ ó lójú ẹsẹ̀ ló ṣubú ó sì bọ́jọ́ ọlọ́jọ́ lọ wọ́n dù wọ́n rí dù. So àwọn fọjọ́ alẹ́ kábàámọ̀ ni ó wá ń rọ àwọn tí wọ́n sì wà nú ẹgbẹ́ ọlọ́pàá nísìn ó ní kàn ṣe dáadáa ó nítorí ìyàndó dè wọ́n ó ní eléyìí kì í ṣe ṣerékàbẹ ó náà ti ó ní àwọn tẹ̀lé sóò rẹ̀ rí ṣe protest lẹ́nu ọjọ́ mẹ́ta ó ní IG sọ pé káwọn padà wá ọjọ́ tó fún àwọn pé àwọn nìkan yorùkọ àwọn pátápátá kúrò nínú àwọn tán fún tán contributory owó fẹ̀yìntì pé kán kó gbowó àwọn fáwọn pátápátá kúrógódó gbowó tán ti contribute kán yé fáwọn lóṣooṣù mọ́ àwọn ò ṣe mọ́ ó ní wọ́n láwọn láti lọ sí ilé ìgbìmọ̀ asòfin wọ́n sì dájọ́ fáwọn on the 4 ìyẹn ọjọ́ Monday ṣùgbọ́n àwọn ti wá gbọ́ báyìí kété táwọn parí ìwọ́de tó bọ̀ sọ̀rọ̀ táwọn kó gbá wọlé padà fáwọn òṣèwọ́de mọ́ náà gbọ́ lẹ́yìn ìgbà náà ní ilé ìgbìmọ̀ asòfin lọ sí recession ó di September sí November kan tó wọlé padà báyìí pé ṣùgbọ́n àwọn ó padà lọ sí ọ̀dọ̀ IG pé ilé ìgbìmọ̀ asòfin tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ ó ní àwọn ò yọ kẹ́lẹ́kẹ́lẹ́ padà lọ bọ́n àwọn ó bẹ̀rẹ̀ ìwọ́de padà pé wọ́n àti mọ̀ nǹkan kan tó bá wù wọ́n kán gbébọn lòdì sáwọn ó ní àìmọye táwọn faradà fún Nàìjíríà àwọn forí lakú ó nígbà kan làwọn lé àwọn X-Men Fúlàní wọn ló ti ẹ̀dá ẹ̀yìn náà mú òótọ́ àwọn ọlọ́pàá yìí mú òótọ́ pé àwọn Fúlàní X-Men yìí náà ń dá wàhálà lẹ̀ ó náà lé wọn àwọn bá lù sí focus àtàwọn ti wọ inú orílẹ̀-èdè Níjẹ̀ ó ní làwọn kinní wọn ń bẹ̀ ó ní wọ́n bá sọ̀ráǹdì àwọn ó náà ti fẹ́ pa wọn ó ní òun nìkan ló ń gbá Hausa náà àwọn gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà àwọn kan wọ tẹ́rítì wọn ni ó náà sọ wípé irọ́ làwọn pa àwọn these guys ni pé àwọn báwọn ọ̀daràn ti máa wọ orílẹ̀-èdè àwọn rẹ̀ pé àwọn ó pa àwọn ẹ̀bẹ̀ fẹ́ ó ní òun ò mọ ó lóun ò mọ tó kó àwọn yọ because wọ́n fẹ́ pa wọn ó ní tán ní káwọn máa sá lọ báyìí àwọn rò pé wọ́n ń ta àwọn ni wọ́n sì máa yìnbọn pa àwọn náà ni ó ní àwọn sáà mórí bọ́ ó nígbà táwọn ó tún padà sínú tẹ́rítì boundary Nàìjíríà ó lọ́wọ́ àwọn Fúlàní X-Men náà lé débẹ̀ náà tún bọ́ sí yẹn náà bá tún kó ti àwọn bí ìgbà tí lion kìnìún tó bá kó ti antelope ó ní wọn bá ti kó ti ó lóun sáré débi pé òun láàgùn bí ẹ̀jẹ̀ náà méjì náà sáré ra àwọn yòókù òun mọ̀ bóyá ń bó mórí ìyá àbá mórí yìí ó nígbà tó ń délé orin ewu náà kì í pa òdì ló ń kọ délé ó ní làwọn ẹbí náà bá bóun gbé pé bàbá wa òdì ẹ̀kú ìwú ní bàbá yín ti dàwòdì ó ní so ó ní ara nǹkan tí ó máa ń bà wọ́n nínú jẹ́ ni wípé tí gbogbo àwọn ọmọ Nàìjíríà bá ń kó àwọn pọ̀ ó ní yes ó ní kì í ṣe ẹ̀bi àwọn ọmọ Nàìjíríà ó nítorí wípé tán bá kó ọlọ́pàá lẹ̀ ó ní ìwọ̀nba péréte làwọn tó jó lótìtọ́ ó ní nínú ẹ̀ náà làwọn tí ìṣolódodo yẹn náà tún fẹ́ ṣe àwọn ní sùtá nígbà táwọn ń gbàbọ̀dé fún pé ẹ ṣe máa sòótọ́ pé wọ́n ti make up mind wọn tán bá lè yàn decide wọ́n ló wà decisive wọ́n ti make up mind wọn pé àwọn ò ní sin Nàìjíríà pẹ̀lú òtítọ́ ó ní sóòtẹ́ bá rí ọlọ́pàá ó ní ìbínú ni ó ló ti jókòó ó ti dissect ẹ̀ ó ti wo wájú ó ti wo ẹ̀yìn ó ti wo ọ̀tún ó ti wo òsì wípé tó ń bá sòótọ́ sí àwọn tó wà lókè ń sòótọ́ ó ní agbára téèyàn bá nílé yìí ó fi jà ó ní agbára uniform àti bọn ó nítorí ẹ̀ náà lè ṣe rí tó jẹ́ wípé wọ́n ṣe mọ́ àyájẹ́ àwọn aráàlú wọn aṣọ mo ní sí aráàlú àìkan fi ìyà jẹ
kò sí ẹni tínú rẹ̀ ò ní dùn tá a bá gbọ́ wípé gbogbo ìmọ̀ tí ọlọ́pàá ń han aráàlú yìí tán han àwọn mẹ̀kúnnù yìí wọ́n yí ọwọ́ padà wọ́n rè han àwọn tó ń fìyà jẹ wọ́n lókè inú gbogbo wa ni ó dùn ẹ̀rí àgbèsè ọlọ́pàá lẹ́yìn pé àwọn tí ń fìyà jẹ àwọn làwọn ò dojúkọ aráàlú tí ò lẹ́sẹ̀ gbogbo wọn máa gé kàbámọ̀ jẹ ni wọ́n ṣàánú wọn ọlọ́pàá kan ni ọmọ rẹ̀ pa àbúrò rẹ̀ tó gbé orí rẹ̀ dání wọ́n pa òun náà ni kí ló wá ṣẹlẹ̀ sọlọ́pàá wọn ó lù sí ọmọ méjì níbi tí owó tí ó fi tọ́ ọmọ táwọn ọmọ rẹ̀ ó fi sórí rẹ̀ náà ní sí lọ́wọ́ ajá kì í ta ọ́ tó fi ń fìyà já àwọn ọmọ ọlọ́mọ kí ló dé tí society Nàìjíríà gbàgbé wípé Ọlọ́run sì wà lókè àwọn kan wà orí wọn tó bá ti pẹ́ tó ti ń fìyà jẹ èèyàn àṣemọ́ ó ṣe kan tí ó jàṣemọ́ òun fẹ́ tún tọmọ tiẹ̀ ṣe àìmọye ẹlòmíì kan gbowó lọ́wọ́ ẹ̀ tó jẹ́ wípé bóyá owó sukú ọmọ rẹ̀ ni tí ò rí san ẹ sì mú lójú títì ẹ sì fi tipátì kó gbowó lọ́wọ́ rẹ̀ ọmọ rẹ̀ ò lọ sukú wọ́n dágún lẹ́ǹlé ìwọ wá rò pé wàá kó yẹn délé ó fi dájọ́ yẹ̀ẹ́sì wọ́n rò pé wàá kó délé wàá fi ṣe nǹkan rẹ̀ ó ní kí n má tanra mi ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tá a rí yẹn ó láwọn gan ò retí kan ṣe nǹkan rẹ̀ ó nítorí ìmí inú wọn gan wọ́n máa ń wò pé táwọn bá ti pa wọn ní sáfíìsì táwọn mórí bọ́ ní ìgbé ayé wọn yìí ṣe wọn ní ọ̀gá o reorientation lágidi reform lágidi ló tọ́ sí àwọn ọlọ́pàá ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ya gbọ́ wọn ní àwọn young police wọ́n ní kò ṣẹlẹ̀ rí Sowore náà ló gbé wípé wọ́n promote àwọn ọlọ́pàá gan-an bí ara pressure tó ń fún wọn nìyẹn ó sọ ìkan náà tán promote lára wọn o tó tún fẹ̀sùn kàn wípé wọléwọ̀de IG ni mo ní kò kán àwa ìwọ ló mọ̀ ẹ lọ́wọ́ bára yín fà ń tó gbà lọ́wọ́ IG tàbí tí IG gbà lọ́wọ́ rẹ̀ ẹ̀yin lẹ́jọ́ mọ́ o the same thing gbogbo yín ẹjá kó ń bẹ́ẹ̀ ẹjá wá lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà tí ń complain lórí ọ̀rọ̀ tí a ń bọ̀ lọ́dọ̀ tí Abba Kyari o àwọn tí ń ṣe agbódegbà fún ẹjá sáré lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà tí ń complain wípé àwọn tí ṣe gbogbo ohun tó yẹ káwọn ṣe visa lókù táwọn dúró dè pé wọ́n ti fáwọn ní admission ní school táwọn apply sí àwọn ti sanwó àwọn ti ṣe interview Nàìjíríà mo ní ẹjẹ́ lọ ní sùúrù ní kẹ́ lọ ní o kò sí ẹ̀ létí USA gbọ̀ngbọ̀ngbọ̀n USA ò sì ṣe tán láti review nǹkan kan bọ́ sí wà yẹn rí pé lánàá náà ẹ wo wọ́tọ́ tún yọ ẹ wo tàrífù tán tún gbélé Nàìjíríà ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ni NIS Nigeria Immigration Service náà bá dá sí wípé àwọn tí ẹ fẹ́ rọ́gbọ́ ọmọ Nàìjíríà kó gbọ́ ọmọ Nàìjíríà tó bá ní visa USA pé manage ẹ̀ dáadáa o wọ́n ní táwọn fẹ́ rọ̀ yìí sí nìyẹn wọ́n ní ẹ manage ẹ̀ dáadáa àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n ní gbogbo complain àwọn ò mọ̀ sí o wọ́n ṣèkìlọ̀ fún ọmọ Nàìjíríà wípé don't misuse US visa wọ́n ní ó ti wọ́n bí ojú ẹja o the Nigerian Immigration Service has issued an advisory wọ́n ní advice ni o urging Nigerians to use their US visas responsibly and in strict compliance with the stated purpose of their application. This follows the concern raised by the US government over the misuse of visa by some Nigerian citizens. In a statement issued on Saturday, lónìí náà issue l'Abuja, the Service Public Relations Officer Akinsola Akinlabi said Nigerian holding US visa must adhere to the terms and conditions under which the visas were granted. The Nigerian Immigration Service wishes to inform the general public to láti ṣe according to all visa holders are advised to strictly adhere. U.S. authority conduct security screening beyond the initial point of entry into the country. Any breach of immigration or laws can lead to visa revocation or deportation. Breach of visa condition, including overstaying, may attract severe penalties, banned for life, including removal from the U.S. and permanently ineligible for future travel. Àmọ́ kìlọ̀ fún ọmọ Nàìjíríà wípé ẹ pardon ẹ mọ̀ ṣe falafala ẹ ṣe dáadáa bó bá ló fẹ́ lọ́sẹ̀ méjì bó bá sì ń lọ ìwọ lọ́sẹ̀ méjì mọ́ di ẹrù oṣù méjì àti rẹ́ni tó lóun fẹ́ lọ lo ọ̀sẹ̀ méjì tó sì di ẹrù oṣù méjì mo ti ẹ̀ ń wò kan níjọ́ wo Scotland lẹ́ni ẹ fẹ́ wọ̀ ó lóun fẹ́ lọ lo oṣù méjì wọ́n sì jẹ́ owó wọlé wọ́n wá pè padà bó ṣe ń lọ wọ́n ní ṣùgbọ́n ẹrù kan wọ́n ní sọ lẹ́rù míì tó fẹ́ lọ gbé ó ní rárá ó ti fẹ́ kó nù airport ṣé ẹrù wá ń gé lọ́gẹ̀jì nìkan náà ló fẹ́ fi lo oṣù méjì ẹrù rẹ̀ tún kéré sí ẹrù olóṣù méjì wọ́n dá padà. So ìwọ tó bá apply pé ó fẹ́ lọ ṣe graduation àbí ó fẹ́ lọ ṣe ìgbéyàwó tó wá lọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ tó lọ ń sọ fáwọn oníbàárà rẹ̀ wípé ní USA pé ó ti ń bọ̀ ó ti bá wọn di ẹran ẹja gbígbẹ gbogbo ẹ̀dá ní o wọ́n ní tán bá bárú ẹ̀ irú kọ́mẹ́ǹtì yẹn tàbí irú post yẹn lórí ẹ̀rọ ayélujára rẹ̀ wọ́n ní wọ́n máa lé o padà wọ́n náà ti strict gan sí wọ́n wá ní kẹrin àwọn lọ́wọ́ wípé ẹni tó bá fún ní oṣù mẹ́ta tó bá ti dán kó mọ́ lò kọjá oṣù mẹ́ta ẹ fi ń bara yín ló kọjá ni
ẹ fi ń dá wàhálà lẹ̀ sọ́run àwọn tí ò gba físà rí tó ṣẹ̀ fẹ́ lọ apply ni wọ́n sọ pé torí pé ìwọ ti kọjá bíríìjì torí pé ìwọ ti ré kọjá odò kó wá gé gádà là máa pe bíríìjì tán ń pè bíríìjì ní ìsìn nígbà tán bí àwa gádà la mọ̀ sí mọ́ fò gádà o mọ́ kọjá lórí gádà o gádà la mọ̀ sí bíríìjì sí ni bó tó ti wá kọjá àbí ó gòkè pẹ̀lú ládà àwọn èèyàn sì bọ́ di ládà mú tán náà gbìyànjú àti gòkè wọ́n jẹ́ kí ìwọ gòkè náà ó mórí bọ́ ó wá rí ládà lulẹ̀ pẹ̀lú ìwà rẹ̀ ní tí àjọ NIS ní ká sọ fún rere o mo rò pé mo ti jíṣẹ́. ó dẹ̀ já wá dé ọ̀dọ̀ ìjọba USA lórí ìròyìn kan tá a mú wá fún yín láìpẹ́ yìí tí ìjọba Nàìjíríà náà tí wọ́n lejú sí tán sọ wípé àwọn ò ní gbà kí wọ́n kó àwọn ẹlẹ́wọ̀n kán wá da àwọn ẹlẹ́wọ̀n lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ó ń jọ bí ẹni pé àwọn Áfíríkà kan wọ́n ti gbà ẹ̀sìn mọ̀ káwọn Áfíríkà kan lọ sí ọ̀dọ̀ Trump wọ́n bá lálejò láìpẹ́ yìí wọ́n ní ìjọba ilẹ̀ Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní taari àwọn ọ̀daràn rẹ̀ sí àwọn orílẹ̀-èdè ilẹ̀ aláwọ̀ dúdú lóòótọ́ ni wọ́n taari àwọn kan sí Central America àti South America lọ́jọ́ 12 oṣù keje ọdún yìí ni wọ́n taari àwọn ọ̀daràn kan láti Mexico, Myanmar àti Yemen lọ sí Eswatini àti South Sudan ní Áfíríkà wọ́n tún taari ọmọ orílẹ̀-èdè Sudan kan padà sí orílẹ̀-èdè rẹ̀ èyí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Sudan ti ń ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ wọ́n fi opportunity yẹn wọ́n fi taari ẹ̀ padà lé ìjọba Amẹ́ríkà tún ti ń bá àwọn orílẹ̀-èdè míì sọ̀rọ̀ ní Áfíríkà láti gba àwọn ọ̀daràn náà kan gbà wọ́n wọlé lẹ́yìn tí ìjọba àwọn orílẹ̀-èdè àwọn èèyàn kan pọ̀ Nàìjíríà wà lára àwọn tó kọ̀ sí ẹ̀rí lọ́rọ̀ kan wọ́n náà ti bẹ̀rẹ̀ rẹ̀ South Sudan wọ́n ti ń taari wọn sí mi ò mọ intention wọn behind this thing ó dáa bí Nàìjíríà bí ò ṣe gbà o ẹlẹ́wọ̀n ti bí gan-an wọn àti ìmọ̀jútó wọn àti pé ṣé USA fẹ́ kọ́ ẹ̀wọ̀n míì fún wọn ni táwọn yẹn bá sì débí ń tápá àwọn ọ̀kan USA sápá Nàìjíríà ní ó wà ká Nàìjíríà kọ̀ wọn àgbà lọ́dọ̀ tèmi ara tó ń bí wọn nú nìyẹn kí wọ́n lè ṣe máa taari ẹlẹ́wọ̀n sí i báyìí Nàìjíríà bá dé tán bá ní gbogbo àwọn ẹlẹ́wọ̀n tàwọn náà àwọn fẹ́ máa darí wọn sí USA ṣẹ́ máa gbà ṣe rí nígbà míì téèyàn ò bá mọ iye ara ẹ̀ ẹrú ni o kódà kò jẹ́ orílẹ̀-èdè rẹ̀ ló wà tó ti mọ iye ara rẹ̀ àti ẹ̀gbọ́n ló nílùú tán bu ìkan ṣùgbọ́n nínú orílẹ̀-èdè rẹ̀ náà tó tún níyì ẹrú ni ọ́ so tí Nàìjíríà bá ti ń gba gbogbo nǹkan detention wọn láti máa taari àwọn ẹlẹ́wọ̀n wá kò ṣe é gbọ́ ṣó ṣe é gbọ́ ni kò ṣe é gbọ́ létí tèmi o kò ṣe é gbọ́ o ẹja kò bẹ́ẹ̀ mo fọ́ tìlú òkè fún yín ọ̀rẹ́ mi Àdìgún lórí TikTok wọ́n kan tó ń pè ládìgún aláwàdà ni mo sọ̀rọ̀ báwọn kò ṣe é gbọ́ o. ó dáa ní báyìí ẹjẹ́ lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé lórí ọ̀rọ̀ GMO oníkálukú sàn sọ tiẹ̀ ní bó ṣe yé oníkálukú bẹ́ẹ̀ náà ni ọ̀gbẹ́ni Bill Gates òun náà kò wára ro rárá ó ń tẹ̀ wájú nínú evangelism rẹ̀ àfi tí gbogbo ayé bá gba GMO Áfíríkà ló ti fẹ́ bẹ̀rẹ̀ n ta sì ń gbọ́ nípa GMO yìí kò rìn wọ́n lẹ́ àwọn kan ti ẹ̀ wà lórí ẹ̀rọ ayélujára tán ti sọ̀rọ̀ ògidì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ GMO tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí Bill Gates tó gbé wọn mọ́ra àtàwọn celebrity kan Nàìjíríà wọ́n ní wọ́n ti yí òun padà adé wọn tí ògùn tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ GMO wọ́n ní fúnra wọn náà ń fẹnu wọlé báyìí kò ti gún ẹ jẹ́ agbọ́n táwọn ọmọ Nàìjíríà ń sọ nípa GMO ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà tí ò sọ̀rọ̀ ń bí ṣùgbọ́n tó jẹ́ pé owó yín ẹ lè mú lọ sọ́jà tẹ́ lọ fi ń ra nǹkan tẹ́ jẹ́ jọ́ ọwọ́ yín lágbára wà o ẹ mọ̀ wò dáadáa o. When you take, let's keep it at layman's, forget all the scientific stuff. When you take genes from an animal and put inside a plant, you're already breaking the boundaries of nature. Ethically, that is wrong. In a normal situation, a fish cannot mate tomato. But we are breaking these boundaries in the name of science. And what people are not talking about is, okay, what will be the outcome in future? Because when you talk, they tell you, oh, I run a hospital. And I know the kind of diseases we see on a daily basis. Now, you're not going to like literally link, oh, this person, like this 18-year-old boy that is hypertensive. You're not going to say, oh, it's because he ate GMO. Nobody's going to buy that. I mean, like in terms of research and all that, okay? But we need to look at glyphosate. If I take your blood samples now to the lab, I can promise you, that I can get the glyphosate residues in your blood samples. And I encourage Nigerians. That's why, like, when people come to the clinic. Yeah. Okay, hold on. Hold on. I encourage, like, when people come to the clinic, we do your nutritional profile. These are not conventional questions people ask you when you go to the hospital. Like, I want to know what you have eaten in the past 2 weeks. There's a reason for that. When I know what you have eaten in the past 2 weeks, if you have fed mostly on junk food, what do I mean by junk food? Fast food and all that, made from all this imported corn, soy food and all that, I can assure you 89% that you have glyphosate residue in your system. Now, the question is this: what is glyphosate? Glyphosate is the pesticide, herbicide, whichever way you want to use, that is used for growing GMO crops. Okay? Now, so is it specifically for GMO? Is it just a broad spectrum? Now, what is going on is that farmers are now using it to kill weeds.
So it's in not their just farms. for GMO? You must use it if you're planting GMO crops. But they also use it for non-GMO crops. You know Nigerians, they're using it for their farms now, okay? But the organic farmers, I don't use Roundup. So it should not be used? It should not be used. Why? And I'm going to tell you why. Number one, before I get to that, GMOs, I tell people, are pesticides. Why do I say that? There's a definition. What are pesticides? Pesticides are an enormous group of chemicals designed to kill unwanted insects, insecticides, weeds, herbicides, rodents, and fungi. Many pesticides endanger human health or damage ecosystem, creating risk for companies to buy or produce food and other crops. Now, GMOs, for instance, the beans we just released, they are modified to produce their own pesticides so that the pests that attack plants will not eat that. Now, that might sound good in terms of, growing the beans and all that, because of the implication to human health. Any plant that can produce its own insecticide or pesticide is automatically a pesticide. So, these plants, in a normal situation, cannot pass through NAFDAC regulation definition of food. And that is why it is not NAFDAC that is regulating GMO foods. It's another agency. Because if NAFDAC... The National Biosafety Management Agency. Now, the danger in that is this. NAFDAC, they have their clear definition of food. So you cannot come now and start telling us that the GMO beans is food when there's a clear definition of what a pesticide is. So I want to ask a question because you spoke about transgenic modification. Modification, and you said yes. No, not that. No, but we're talking about science and advancement in science and what might be good or what might be bad. Because I think because for me, my understanding of the issue with GMO here is that if you don't control your seeds, you don't control your future. And we have seen so many areas, whether it's yam yields or even now ginger, very popular online, where people are getting poor yields. And it's part of but it's also part of our tradition in Nigeria, right? Is that you harvest the biggest, juiciest yams or ginger, and then you use the small ones for seed. And so what we have seen in Nigeria that we have been planting the smallest ones over and over generations, and so we're getting smaller yields as the years go by. And that's why GMO is here, right? To try and plug a gap because we're not food secure. But you spoke about fish and tomatoes, and that's why I was thinking about this, because of course we use fish skin when you have burn victims, right? And so we've seen that if you have burns, they take fish skins and they put it on human beings. And this is a breakthrough, and rather than even using some drugs, it's more effective to put fish skin on human beings who have suffered from burns. So for me, I'm wondering when you consider something as harmful or not harmful. Obviously, when it comes to broad spectrum herbicides or when it comes to pesticides, we see those have environmental impacts and health impacts down the line. But when it comes to gene therapy, gene therapy is also what helps with sickle cell, right? And what helps with the cure for sickle cell is gene therapy. So when do these modifications, when do they become against nature and completely bad? How do you differentiate between what's bad and good? Okay, I started by saying that the problem is not with the biotechnology. There are advances in medicine that is beneficial. Okay, a lot of the fermentation products we use, kunu, beer and all that, they are products of biotechnology. Okay, like I said, the problem here is the one in our food. The one who controls your food. Insulin, for instance, is a product of biotechnology, and you know how much it has helped save the lives of people with diabetes. Now, transgenic modification of our foods is where the problem is. Apart from crossing species that are not taxonomic, normally, if like in our farm, we save seeds. When you see seeds that are not doing well, you can cross the species to get a higher yield. But where you are now taking genes from an animal and putting in plants, there are so many implications on health, ethical implications, because, for those of us who are Christians, every seed, every plant must reproduce after its own kind. So I can cross corn with a corn, no problem. I can cross two tomato species, the one that is doing well and the one that is not doing well, to get a better yield. But where I have to take genes, for instance, from a pig and put inside the plant, there's a problem. It is against the law of nature, and we are so much aware that every law of nature you obey has a reward. Every one you disobey comes with consequences. If you eat and die, it's better than not to eat and die. Who said GMOs are safe? When the active gene in gene modification, protein 1B, are not being recovered from fetal and maternal blood, who said it's safe? What they have and what the world has presented to us as genetically modified food is cooked bomb that will blow when you take it. Food can be a weapon, and it's a weapon. He who controls your food can control your society. He who controls your seed can control life and will control the earth. Genetically modified organisms that we are referring to here in Nigeria are transgenic. That means genes are exported from other organisms across species barriers into organisms that they were not supposed to be there. There is a published research by Professor Saralini that proves that GMOs cause tumors and cancer. àyà mi bí ròyìn bá gùn ju bó ti yẹ lọ, ìwọ ni o, torí ìròyìn GMO yìí ò fi sínú ìròyìn tẹ́lẹ̀, àfikún ni o. Ó dáa, ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ lórí gbogbo ohun tó ti sọ dàálẹ̀. Ṣé ẹ rí gbogbo àwáwí tí gbogbo wọn ń sọ yìí, èyí tó correct, èyí tí ò correct, ẹ mọ̀ ọ̀rọ̀ sáyẹ́ǹsì lágbára gan. Ilé yóò mọ̀ ní bẹ́ẹ̀ ni, ilé yóò mọ̀ ní bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí layman knowledge tí gbogbo wa ní, àwa ìṣe scientist, ṣùgbọ́n tán sọ́mbẹ̀ náà ni wípé wọ́n lọ mú DNA ẹja, gbogbo ohun tí ẹja tó fi ń jẹja,
láti fi control ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí ṣé ẹ rí nǹkan kan tí wọ́n bá rí wípé ó lè control weed wọ́n ṣe ń bí náà o tẹ́ ẹ bá rí ibi tán gbin nǹkan sí ń bí wọ́n gbin tomato ni wọ́n gbin gbogbo ẹ̀ ní lè rí weed koríko sẹ́wọ̀n pé a máa ń roko ní Nàìjíríà a lè ro bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ tán bá gbin àgbàdo láti jẹ́ kó wù dáadáa kátẹ́gùn fẹ́ sí àwọn tán gbìn ní ìsìn kì í wú koríko mọ́ kí níyẹn ni ó kàn dá wù ẹ wà máa wò pé bó ló ṣe jẹ́ wọ́n ì sí kọ́bẹ̀ ń bí ara importance ebè pàtàkì ebè náà sì ni wípé kí n tán gbìn kó tètè ga ju àwọn koríko lọ kó má ba ilẹ̀ dọ́gba àti pé kí òjò má wọ lọ kí àgbàrá lè ráàyè múùfù láàrin bọ́n ṣe ń kọ ebè tán gbìn nǹkan sódà kò ní wú síìdì lọ tán gbìn sínú ilẹ̀ ṣùgbọ́n báyìí gbogbo ọ̀nà náà ń wà láti fi control koríko láti fi control kòkòrò tí ń jẹ obì tí ń jẹ ewé àgbàdo tí ń jẹ àgbàdo gan ní kògbòkògbò kó lè bá a dàgbà wọ́n wá gbogbo ohun tán máa ṣe wọ́n wá fẹ́ máa lo kẹ́míkà mọ́ ṣùgbọ́n láì lo kẹ́míkà náà ilé ìtàn wa lọ ń lò ní ìsìn wọ́n wá lọ ń wá nǹkan lára bóyá ẹja lára nǹkan tí ń mí wọ́n á mú jíìnì ẹ̀ tó lè pa kòkòrò tó lè pa koríko wọ́n á wá fi sára síìdì àgbàdo ìyún ò wá máa dàgbà kò wá ní jẹ́ kí koríko ó wù lágbègbè rẹ̀ ẹ rí pé ó le díẹ̀ bí yún bá dénú ara ṣé yóò gbà káwọn nǹkan kan gan wù nú ara ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni wípé ó ní tó lè papọ̀ ní ìsìn bá a bá fẹ́ mí ìsìn èlùbọ́ béèyàn bá rí èlùbọ́ gidi tó o bá fẹ́ kó pọ̀ sí ó lè ra láfún díẹ̀ kó o mí ìsìn ẹ̀ mọ́ àti èlùbọ́ ṣú àti èlùbọ́ ẹ̀gẹ́ tó ń jẹ́ láfún bó bá ṣe fẹ́ kó pọ̀ sí ni ó ṣe original lẹ́nu rẹ̀ èlùbọ́ náà sì ní méjèèjì ṣùgbọ́n kó wá lọ mú gààrí ní ìsìn ó lè dá gààrí gan mélùbọ́ gbogbo ohun tó bá fún ọ àbí wọ́n kúkú fi ń ṣe ápú gààrí àtẹ̀gẹ́ ẹ̀gẹ́ àti ẹ̀bà ṣùgbọ́n kó wá lọ mú kí ni kí n fi ṣe ṣàmpú kó wá lọ mú èlùbọ́ ní ìsìn kó wá lọ dà mọ́ ata gígún kó lọ mélùbọ́ kó rèé tàbí kó lọ kán ẹ̀mọ̀ ká máa fi kán náà já ọbẹ̀ ọyọ́ ẹ̀mọ̀ ọbẹ̀ tí ń pè lọ́bẹ̀ ọyọ́ ọbẹ̀ ewédú a máa fi kán já kó lè tètè rọ̀ kó wá lọ mú kán kó wá lọ kó pọ̀ kó wá dà mọ́ èlùbọ́ rẹ̀ kó lọ fẹ́ sì bá máa jẹ kán ó fẹ́ kíkì ní ìrọ̀ dáadáa kó wá rèé dàpọ̀ mọ́ ṣé ẹ rí i pé èèyàn ti ń ṣe ara rẹ̀ lọ ó ti bìlí kó jẹ poison ó ní kí n ṣe mọ́jèlè à ń jẹ kán àbáyà kì í jẹ kán a sì ń jẹ kinní náà ṣùgbọ́n ó ti kọjá bọ́ńdírì nǹkan lè sopọ̀ mọ́ra wọn nǹkan lè papọ̀ mọ́ra wọn. àbí kí n fẹ́ lè ṣe ṣàǹpù kéèyàn ní ẹ̀wọ̀n káwọn ọ̀mùtí wọ́n máa buyọ̀ sínú ìbọn tí sínú ìgò náà tiẹ̀ máa buyọ̀ sí tán ní kó má bàa pa wọn tàbí kéèyàn rèé mú kán kó wá rèé jù sínú bíà ó ní ṣe bá àwọn jẹ kán ṣe bá àwọn mu bíà náà kó pa méjèèjì pọ̀ wọ́n ní kò lọ bẹ́ẹ̀ o wàhálà ni ó dà ẹ̀yin tẹ́ ń rajà ni mo bẹ́ẹ̀ jọ mi kò fẹ́ pẹ́ lórí ìròyìn mo ń ṣàtẹnumọ́ rẹ̀ fún yín wọ́n ń ta fáwa náà bí o ṣùgbọ́n wọ́n ń kọ́ sí lára ọ̀pọ̀lọpọ̀ àwa tá a sì wà ń bì àlọ́jà open market bẹ́ẹ̀ yẹn lọ títí supermarket láti máa ń rí ra nǹkan wọ́n sì gbọ́dọ̀ package ẹ̀ bó ra àgbàdo ní ìsìn ó lè lọ ra àgbàdo tó ní àpò lẹ́yìn wọ́n ti bo àpò rẹ̀ wọ́n ti fi sínú nylon tàbí kán ti dànù agolo ó gbọ́dọ̀ kan tó wà lára rẹ̀ ṣùgbọ́n Nàìjíríà ó ṣòro díẹ̀ ṣùgbọ́n náà tẹ́ lè fi mọ̀ náà ẹ̀yin náà research ń pa rẹ̀ bẹ́ẹ̀ bá ra apple tó bá tí ò bá tẹ́ ẹ bá ń tẹ̀ láàrin báyìí tẹ́ ẹ bùjẹ́ ń bẹ̀ ẹ mọ́ ti ìgbèmí tẹ́ ẹ tẹ̀ láàrin ibi tẹ́ ẹ ti tẹ̀ tó tún padà sókè wọ́n ti ẹ̀ ní bẹ́ẹ̀ bá ra apple ní ìsìn bẹ́ẹ̀ bá ti jẹ́ ń bẹ̀ tí ò bá ti dúdú láàrin wákàtí mélòó tó dúdú rẹ́súrẹ́sú wọ́n ní GMO ní tàbí kó ní kọ́lọ́ aláràbarà wọ́n ní GMO ní gbogbo ẹ̀yin náà ṣe research yìí tẹ́ fi mọ̀ wọ́n ti kó àdàmọ̀dì wọlé àwọn àgbẹ̀ náà sì ti ń gbà torí kò sẹ́ni tó fẹ́ ṣe iṣẹ́ wàhálà mọ́ lóko àwọn àgbẹ̀ yín ti ń gbà á ẹ wá wo àgbàdo ń bì ọjọ́ tí mo kọ́kọ́ rí àgbàdo lóko àgbàdo mo kọjá náà ni wọ́n ga jura wọn lọ mo wá ń béèrè pé bóun náà ṣe gbé Nàìjíríà tán bá gbin àgbàdo ẹ ra wọn gan àwọn kan ó ràn wọn ní ga tó the same time náà sì jọ gbìn wọn síìdì kan náà sì ni àwọn eléyìí bò ní gbogbo wọn ṣe wá grow at the same time ìrùkẹ̀rẹ̀ wọn ò jọ yọ at the same time ọmọ wọn ò jọ yọ at the same time tẹ bá wà wò lọ báyìí àwa level lọ wọ́n sì gbé lọ bíi ẹ̀ka bíi 10 bíi 20 acres á level lọ ìkan ò ní jura wọn lọ GMO ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n sì sọ wọ́n ní organic náà wà
ọ̀gáníìkì wọ́n ló sì dáa ju GMO lọ. ṣé ẹ tiẹ̀ wá rí oní fertilizer yẹn lèmi ò fẹ́ ṣùgbọ́n wọ́n sì ń lo fertilizer Nàìjíríà o fertilizer tẹ̀sí ń wò yẹn wọ́n ní acid ni torí fertilizer gan lè tẹ̀sẹ̀ bọ̀ mú rántí ìgbà tá à ń kó fertilizer bọ́ọ̀lẹ̀ nínú ship ní wharf a máa de nǹkan a máa de kinní sẹ́sẹ̀ ni ó lè wọ socks ó lè wọ bàtà bí sìmẹ́ǹtì ni bí sìmẹ́ǹtì ṣe máa jẹ ẹsẹ̀ kinní yẹn burú gan ìmọ̀ fertilizer máa jẹ ẹsẹ̀ jẹ ọwọ́ ni ó lè fọwọ́ lásán máa kó máa fi gbé báàgì ẹ̀ gan ó lè fọwọ́ lásán máa gbé ó gbogbo orí rẹ̀ gan kinní sáàkì kinní yẹn ó ti fi wé orí ló fi ṣùṣùkà. ẹ já kó ń bẹ́ẹ̀ já wa lọ tààràtàrà nù ròyìn táwọn fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ náà rè ó dá inú ìròyìn táwọn fi káàdì gbogbo ròyìn ńlẹ̀ lónìí eléyìí ó ṣe mí kàyéfì àwọn tí ń bẹ̀bẹ̀ fún Abba Kyari o Human Rights Commission odidi human rights wọ́n ní the International Human Rights Commission office in Nigeria has called on President Bola Tinubu to extend the presidential pardon kan dáríjì suspended Deputy Commissioner of Police Abba Kyari in the interest of national security n tán fi bàjẹ́ nìyẹn in the interest ẹ̀yin tẹ̀ ń jà fẹ́ tọmọ nìyẹn tẹ̀sí gbogbo tán ní Abba Kyari ṣe ẹ̀sùn náà fi kàn ẹ wá ní in the interest of national security ṣé torí tí ẹ ní insecurity fi wà ní. àwọn èèyàn wọ́n ti compromise o odidi International Human Rights Commission ọ́fíìsì wọn Nàìjíríà Ezekiah wọ́n ní wọ́n rawọ́ ẹ̀bẹ̀ nínú ìkéde kan tán fi léde ìyẹn tí head of diplomatic mission wọn Nàìjíríà Duru Ezekiah ó fi léde fáwọn oníròyìn Ezekiah nínú ọ̀rọ̀ rẹ̀ sọ wípé ó ti wá di kànáńgídá ó ti di dandan báyìí in the light of rising wave of insecurity across the country from terrorism and kidnapping to organized crime and banditry. The commission also called for a national dialogue on the matter lórí ọ̀rọ̀ Abba Kyari lẹ́yìn pé national dialogue fún in order to consider growing public and stakeholder support for a strategic conditional presidential pardon for Kyari. ẹ wo inú Nàìjíríà tẹ̀ ti bára yín wọ̀ lọ wọ́n ròyìn bọ̀bọ̀ yìí ó ń jẹ́jọ́ lọ́wọ́ àwọn international human abájọ tí gbogbo wọn fi silent láti jọ yìí tán jàfẹ́tọ̀ ọmọnìyàn mọ́ wọ́n ráwọn èèyàn gidi ńlẹ̀ wọ́n jàfẹ́tọ̀ wọn Sunday Igboho wà ń bẹ́ wọn jà fún ẹ wá ń jà Abba Kyari kan fẹ̀sùn kan tó ń gbẹ́jọ́ lọ́wọ́ ẹ wá tún ní in the national interest ṣé torí pé mọ́ Abba Kyari ní insecurity fi wà ní terrorism fi pọ̀ ṣé ẹ rí pé ó ń tọ́ka sí nǹkan kan àwọn àṣírí kan wà ń di ẹ̀ eléyìí ní agbára o. We urge a future-focused, constitutional-grounded approach that recognizes the tactical value of experience. Bóyá ọ̀rẹ́ rẹ̀ ni, bóyá jọ lọ school ni, bóyá ọ̀rẹ́ rẹ̀ ni. Globally, there are precedents where convicted individuals with valuable operational expertise have been reintegrated into national service through conditional frameworks under strict legal and ethical oversight. Túmọ̀ tó ń sọ náà ni wípé Ogbeni wọ́n ló good nínú ká mọ̀ mú àwọn nínú anti-terrorism wọ́n ló gùdù gan-an wọ́n ní ni o. ṣùgbọ́n ẹ̀sùn tán fi kàn án náà ní ẹ̀sùn ẹrántí Ogbeni hush puppy ẹrántí gbogbo àwọn ẹ̀sùn scam kankan connection with hush puppy ẹ̀sùn tán fi kàn ní ẹ̀ ń jẹ́jọ́ yẹn lọ́wọ́ o kò tí ì jẹ́ tán o hush puppy ti ń ṣẹ̀wọ̀n tiẹ̀ o tí wọ́n sì sọ wípé wọ́n rí ẹ̀rí òdodo pé wọ́n ń gba owó wọ́n ń ṣe gbogbo ẹ̀ síra wọn pé èèyàn bá wá gùdù lóòótọ́ nínú àǹtí sọ́mọ́ ṣe bẹ́ẹ̀ ni kámọ́ kúkú kámọ́ dá sí tí ó kàn wá ẹ gbọ́ béèyàn bá good ṣùgbọ́n tó ń jẹ́jọ́ mi lọ́wọ́ tó yàtọ̀ síbi tó ti good ẹgbẹ́ wọn máa dárí wọn so that ọ̀rọ̀ wọn yé wa tó rà lè sọ bóyá náà ti bóyá tó rà ń gbọ́ tán ni wọ́n mọ̀ fẹ́ ṣẹ́pa ni àwọn kan lè mọ ráàyè terrorize oríṣiríṣi àdàmọ̀dì ìròyìn ló ń kọlura wọn ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́jọ́ rẹ̀ bó bá come out clean tí wọ́n kàṣẹ ẹbí mọ́ lọ́wọ́ reinstate ẹ̀ kẹ́ẹ̀sì tún fún lóyè kẹ́ẹ̀ tún promote ẹ̀ kójú wá ti àwọn ẹni ibi tó yẹ kí human rights yìí sọ ni wípé kán tètè sí ẹjọ́ rẹ̀ pàápàá kán sì fòdodo ṣe so that ó lè wúlò fún wọn padà against the anti so nìkan ló gùdù lówó Nàìjíríà bóyá tó bá sì jẹ́ pé torí pé ó gùdù náà láti mú àwọn terrorist ni wọ́n ṣe wá ẹ̀sùn ilé ìsìlẹ̀ṣẹ̀ kọ́dọ̀ wọn yí wàhálà àwọn ọ̀nà ṣùgbọ́n àwọn èèyàn láwọn ò fọwọ́ sí ẹ̀bẹ̀ tán bẹ́ẹ̀ yóò àní rí jù báyìí lọ nínú ìròyìn tòní o nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè báyẹ̀ bá pé kó kálé kó kákó ẹ wọ́n bá kọ ìmọ̀ràn yín sí abẹ́ comment section bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá fẹ́ràn sáwọn olólùfẹ́ yín ẹ mọ̀ bá tẹ láìkì náà àfẹ́rẹ́ pàdé o láṣẹ Ọlọ́run Èdùmàrè I love you I see you tomorrow by God's grace nínú oṣù tuntun tá a wọ̀ oṣù kẹjọ àti gbé ẹsẹ̀ lé àkàsọ̀ kejì
yọ ìyá kò ní yẹ̀lẹ̀ àní ṣubú dànù ire lójú owó rire kábítì.